máa káàbọ̀ sínú ìròyìn tòní o. Ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ìròyìn tòní yóò gbà kẹ́ ẹ wá popcorn o. Ìròyìn tèmi gbáǹkọ́gbì ni o. Ẹ wo ó rẹ̀ jẹ́ àmú lẹ́sẹẹsẹ ibi tá a ti mú àti ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ ní inú abala lérèfé náà ni o. Ayọ̀jú látọjú fèrèsé náà ni látọjú bá kó ní agbébọn agbéfìlà ẹ wò á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ gan pàápàá jùlọ àwọn ẹgbẹ́ APC ẹ rí ibi tán ti jà tán fẹ́ para wọn. Lọ́rọ̀ kan ibi tá a ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Natasha ni àwọn federal government àtàwọn tó pè lẹ́jọ́ defamation tó ní criminal offence ni wọ́n ní àwọn fi ìwé ẹjọ́ ránṣẹ́ sí wọ́n ní ṣùgbọ́n kò yọjú sí court wọ́n ní kí adájọ́ gbà wọ́n láàyè kàn fọwọ́ òfin mú wọn fẹ́ arrest wọn fẹ́ dójú tì wọn fẹ́ yẹ̀yẹ́ wọn fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé àwọn lágbára jùlọ. Ládájọ́ bá wo gbogbo ìwé ìpẹ̀jọ́ tán gbé wá ládájọ́ bá ní rárá kò ṣeé ṣe kò possible ẹni ẹ ti sáàfù ẹ níwèé àbí ṣùgbọ́n kò yọjú àbí ẹni sùúrù àyọjú mọ́sọ̀ ẹ̀gbà wọ́n ní kánsẹ̀lì ẹ̀lẹ́ fún ìwé àwọn ọ̀nà míì wà tẹ́ fi lè sáàfù ẹ̀ ń wè tí ó fi yọjú ẹ wá ní ẹ sáfẹ́ arrest ẹ fẹ́ wọ́n pápá mọ́ra irọ́ kò possible a sún ìgbẹ́jọ́ ìdí on the 20th mo fún yín láàyè ọ̀nà tó kù tán fi mọ́ sáàfù èèyàn ìbá sórí ẹ̀rọ ayélujára ìbá sí orí ilé ìwé ìròyìn ni ẹ rè sáàfù ẹ̀ lẹ́yìn ìgbà náà bàbá di on the 30 káwo ń ta ṣe mo ní Natasha ó kàn mọ́ rẹ́rìn níbi tó wà ní wọ́n sáfẹ́ sóòpá wọn fẹ́ fìyà jẹ wọ́n fẹ́ oppress yẹ ṣùgbọ́n adájọ́ ní rárá kò possible eléyìí la ní àfi tẹ́lẹ̀ ètò lónìí ó yá ẹjẹ́ ara wọn sún díẹ̀díẹ̀ eléyìí tí ó mọ̀ tẹ̀lé báyìí nù abala lérèfé ó náà ní ti ìkànnú àwọn abániṣiṣẹ́pọ̀ ààrẹ Tinubu tó ṣe fi ṣẹlẹ̀ Audu ẹ ti rántí rẹ̀ Aliyu Audu ó ṣe fi ṣẹlẹ̀ ní póun òṣìṣẹ́ mọ́ Ọ̀gbẹ́ni onírùngbọ̀n tó dàbí bòròrò lọ́jọ́sí tó náà fi ṣẹlẹ̀ ó ní ẹni nígbà tó náà fi ṣẹlẹ̀ ó ní òun ló ṣokùnfà bóun ṣe dé ọ̀dọ̀ ààrẹ Tinubu tóun rè ṣiṣẹ́ lọ́dọ̀ wọn òun náà ti wá fi ṣẹlẹ̀ ṣùgbọ́n ó ti wá fohùn lẹ́ni ìsìn yóò ó ní òun mọ̀ọ́mọ́ fi ṣẹlẹ̀ láti ṣe lòdì sí ààrẹ Tinubu ni pé òun fẹ́ dojúkọ wọn òun fẹ́ ṣe lòdì sí wọn wípé torí ẹ̀ ló ń ṣe fi ṣẹlẹ̀ ọmọ ló ti ẹ̀dá abẹ́ aná ní rògbòdìyàn bẹ́lẹ̀ ní inú ẹgbẹ́ APC tán nara wọn Ọlọ́run ló yọ Gàǹdùjẹ́ ẹjẹ́ àti ẹ̀kọ́ kọ́ fi Gàǹdùjẹ́ hàn yín nítorí ìròyìn ń bọ̀ ń bẹ́ o lẹ́kùnrẹ́rẹ́ wọ́n ṣe atótónu tó fa ìdí ọ̀rọ̀ gan tí àwọn ẹgbẹ́ yòókù náà ṣe ń fi ẹgbẹ́ APC pa ní ìsìn. It strengthened my resolve, to not work for him in 2027. And I couldn't, in all honesty and all consciousness and with my conscience, be in his government knowing I am plotting against his removal in 2027, because I will. By God, we will remove him. By God, we will remove President Bola Tinubu in 2027. And collectively, Nigerians will install a leader that will be our chosen, not his chosen, not any local. It will be our local. 2027 is Bobowa local. Every Nigeria Loma in 2027. Advocating very strongly for President Bola Tinubu to become president. He became president. You were in his cabinet speaking for him as his public affairs spokesperson. And now you have not only resigned, you say you're going to the other end, to say you're going to work against him because he's overseeing the opposition in disarray. No, I'm not quite getting the why. Our progress will come from healthy competition. Wọ́n náà lẹ́tí lọ́lẹ́nu rẹ̀ yẹn o wípé kò ní ìdí kẹsì mọ́ ṣe personal vendetta kẹfẹ́ bá tèèyàn jẹ́ wípé progressive làwọn ṣùgbọ́n nígbà tóun ti rí pé wọ́n wà progressive wọn òun yá jù wọ́n lẹ̀ òun fi wọ́n lẹ̀ bóun wá ṣe fi wọ́n lẹ̀ yẹn àgbò tó fẹ́ ìrìn lọ lòun o agbára lòun rè mú wá wọn àti àwọn tí ò tí ì dárúkọ pé àwọn làwọn ó yọ ààrẹ Tinubu ó tún fagídí sọ Yorùbá ó ní kò sí tó ń jẹ́ èmi ló kàn mọ́ ó ní àwa ló kan àwọn wo àmọ́ wo ẹ já sáré fi eléyìí tọ́ yín lẹ́nu wo inú àkójọpọ̀ ròyìn lẹ́yìn tí bá full package ẹ̀ ń bẹ́ eléyìí àfisí ìtọ́wò lámọ́ dídùn ọbẹ̀ ní àìsí ìgbókèrè mọ́ dídùn ọbẹ̀ òun náà ló dífá fún bàbá wa Oriyomi Hamzat tí ọ̀rọ̀ kan fẹ́ sọ̀rọ̀ láàrin àwọn àti kọ́là kan tó pè sórí prógráàmù tí ó ń advice wọn lákọlákọ wọ́n sì sọ wípé pẹ̀lẹ́ lákọ ó labo ṣùgbọ́n kọ́là yẹn kò fi pẹ̀lẹ́ kùtù ṣe ó ń ṣe bí Ọlọ́run ó ń sọ̀rọ̀ fàtàfàtà bí ẹni wípé ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé nǹkan kan wà nú ọ̀rọ̀ wọn bí ẹni wípé yẹn bá nú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà ni sí àwọn olóṣèlú ló rán kọ́là yẹn ni tó fi ń fọwọ́ lálẹ̀ fún Alhaji Hamzat Oriyomi àbí bí ó ṣe yẹ kí àmọ̀ràn lọ́nu ṣé ara ti ń yẹ sáré ta àwọn kan tó jẹ́ olóṣèlú gangan tó wà nú ẹgbẹ́ tẹ́rù ti ń bà wọ́n tán náà ní ambition ṣùgbọ́n tán ní òkìkí Oriyomi tán ní ìwà rere Oriyomi ẹgbọ́n sí ara ti yá ń ta wọ́n nù
sáà ni wọ́n rán arákùnrin àbárákùnrin ló rán ààrẹ àbí ìtara tí Hamzat Oríyọmí fi dáhùn àbó ti pọ̀ jù àbí Hamzat Oríyọmí náà ní lọ́kàn tẹ́lẹ̀ ṣé lóòótọ́ ni Ọ̀yọ́ ń pè wọ́n. ǹjẹ́ àwọn náà ṣetán láti dá Ọ̀yọ́ lóhùn? ó dá gbogbo ẹ̀ àjọsọ nínú àkójọpọ̀ ìròyìn ẹ mọ̀ jẹ́ àti sísọ lójú eégún. ó dá o ẹja sáré dé kó ẹni tó bá dọ̀tí Èkó ẹ ṣe kí ni ẹ dọ̀tí ẹ̀ òun ló dífá fún LASTMA àti gbogbo environmental pátápátá lẹ́kọ̀ọ́ àti bọ̀dá Wahab tó jẹ́ commissioner environmental wọ́n ń ṣiṣẹ́ takuntakun every corner every time bó ṣòru ọ̀gànjọ́ bó ṣe ọ̀sán gangan bó ṣòwúrọ̀ ni wọ́n ń lọ kiri pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bè kó jẹ́ tẹ̀ ń dọ̀tí Èkó àwọn adọ̀tí ojú yín àwọn afójú yín àwọn afigbolẹ̀ ọwọ́ bàyá yìí wọ́n bí wọ́n ní ẹrù kí ló gbélẹ̀ ó yá tẹ́rí gbé ẹrù rẹ ẹlẹ́rù gbẹ́rù rẹ o náyọ lóòdù wá gbé ẹlẹ́rù gbẹ́rù rẹ o káríyọ lóòdù o bọ́ ṣe ń bè kó jẹ́rè kí náà wá fẹ́ fi ṣe kí náà fojú rú wọn rí wọ́n bá bẹ̀bẹ̀ ẹ̀ ń bá bá bẹ̀bẹ̀ gan kan mò náà mọ̀ ẹ já gbọ́ díẹ̀ ń bẹ̀. káwo bó ṣe lọ́kẹ́sì bá wá pín fún gbogbo àwọn ará Èkó gba àwọn tí ń yọ́lẹ̀ dà tọ́ndà ìdọ̀tí sójú títì wọ́n ní ẹ̀ ń bá ń yọ́lẹ̀ dà tẹ́yìn yọ ìdọ̀tí dà ohun burúkú yóò mọ̀ yọ́rú ẹni bẹ́ẹ̀ ṣe lẹ́kọ̀ọ́ Èkó gbàgbẹ̀rẹ̀ mọ́ kò gbàgbàkúgbà mọ́ o. Madam, go inside. Please, go inside. Oh, yeah, carry it out. Just carry it. I don't know. Carry it, don't worry. Oh, yeah, go this way. I said go this way. Watch your way. Oh, yeah. I don't know. Oh, yeah, just go from there, go from. Madam, carry your bag. Carry your bag. Oh yeah, just go inside. When you get there. Madam, please. Please, just. Ẹ bọ́ síwájú náà, ẹ sún síwájú. Oh yeah, go this way. Please wait one by one. Oh, carry your load like that. Mama wam, mba gweva na de yele wata putu na de ko yon wa tama mama wam putu trata. ọmọ sí arábìnrin tẹ́ ń wò yìí ọmọ márùn-ún náà pa mọ́ lọ́wọ́ ní Benue ó dá o ẹ wo ìròyìn ti Benue àmúbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ ni àgbà táìmù bẹ́ẹ̀ nú àkójọpọ̀ ìròyìn tẹ́ ẹ bá gbọ́ ohun tí gómìnà wọn ń sọ ṣé ààrẹ Tinubu náà tún wá lọ kan tí ó múnú bí àwọn èèyàn ẹ sọ̀rọ̀ láti jọ yìí ó dídí póòpù tí ì ṣe ọmọ orílẹ̀-èdè yín òun ló kọ́kọ́ sọ̀rọ̀ ṣáájú yín àwọn èèyàn fún wọn gbòs gan ibi tẹ́ ń wò yìí ara àwọn Benue náà ni wọ́n ti ń fọwọ́ ara wọn gbèjà ara wọn báyìí àti ẹni Fulani tán bá rí àti ẹni màálù ẹ wá mọ̀ nǹkan kan àwọn gangan wá ní àwọn ọlọ́pàá tán lọ́bẹ̀ ní ìsìn tán nìkan àwọn fẹ́ rè gbìjà wọn àwọn náà tún wá mú wọ́n ti arrest 14 nú wọn náà jó mọ́tò wọ́n ní wọ́n ti bínú jù wọ́n ní bínú lẹ́ kéèyàn odidi ọmọ márùn-ún ìdí ń ro adìyẹ tó ń yẹ̀yìn ìdí ń ro adìyẹ kó tiẹ̀ lóun máa fi ọkọ mi ìró arábìnrin tẹ̀ rí yẹn ẹ̀wá ni kọ́ mọ́ lè mọ́ lù pa táwọn yẹn dẹ̀ sì ń fọwọ́ halẹ̀ fún wọn tán ń fọwọ́ lálẹ̀ tẹ́ ẹ̀ sì rí nǹkan kan ṣe tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí kan nú àwọn sínítọ̀ sọ sí ààrẹ Tinubu fast the bad guy ọmọ bàbá Fálànà òun náà sọ jágbajàgba ọ̀rọ̀ sí ààrẹ Tinubu jáde ìkànnú àwọn asọ̀mọ̀gbé wọn náà wọ́n kọ̀rọ̀ sí orí kíní normal thing tán wọ́n kọ yẹn wípé ìsìnkíní bò ní ẹ̀ ẹ bá ń wá jáde. ó ní Bọ́lá Ahmed Tinubu ní I have been briefed on the senseless kìnìkan in Benue State. Enough is enough. I have directed the security. Àwọn èèyàn ní enough of your direction. Indirect wọ́n sì ń pa àwọn èèyàn. Kò yẹ kẹ́ wá nǹkan mi ṣe talent direct. Mo lọ́rọ̀ kan náà ti gbọ́ràn wọ́n ti láwọn yọjú síbẹ̀ o. Fast bad guy ó dán lóhùn gidi ni. Pípẹ́ ẹ̀yin gan-an ìdáhùn yín o kò mọ̀gbọ́n dání. Ó dán lóhùn gidigidi ni. Àṣà ti gbọ́ pé ọ̀gá ọlọ́pàá náà ti wà ń bẹ̀. Àwọn ológun náà ti wà ń bẹ̀ bóyá wọ́n wà ara wọn yẹn mú kó má jẹ́ pé àwọn innocent náà tún kó
ó mà ní agbára o reactive náà mọ̀ wọ́n mọ̀ proactive wọ́n pa àwọn èèyàn lọ kò wá ká yín lára gómìnà wọn náà ń sọ̀rọ̀ bí apọ̀dà báyìí ẹ wo ẹja sọ owó ẹ̀ nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ká mọ́ torí ara ń kan mi ara ń ta mi láti gbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ lánàá 59 ni wọ́n tún fẹ́ẹ́ dàrí yẹn àwọn ọ̀gá ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá gbogbo àwọn security chiefs ní ìpínlẹ̀ ọ̀hún wọ́n sọ fún òun wípé 59 people ló kú àwọn tí nǹkan sì ṣe wọ́n ló ti kọjá 100 ó dáa o ẹja kò ń bí inú ń bí mi. Makodi. Sister, look at how was in Makodi. Look at how was in Makodi. Benue state government is escorting the Makodi capital. Sister Lou. Oh my God! Can you imagine this? ṣùgbọ́n mo lérò wípé gbogbo àwọn tí wọ́n ń parọ́ fún ààrẹ náà ti wá ráwọn fídíò kan sí wọ́n ti láwọn ó wá ààyè lọ lílọ wọn náà ń kọ́ ṣé ó lè jọ irú lílọ tí VDM lọ tí fídíò àná tá a fi hàn yín tán tí VDM lọ ṣe tó ní bring the camera tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tá a rí nínú fídíò ẹ̀ tó ti kú tán sun síbẹ̀ tán sun síbẹ̀ ìkà làwọn olórí yín Nàìjíríà o ẹ̀yin tẹ́ bá sì ń retí pàdúrà ó gbà ń lu yẹn àwọn aláìṣẹ̀ tẹ́ ẹ tán ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ irú àwọn ọmọ ìtàn sun lóòyẹ̀ kò lè jẹ́ kí àdúrà gbà Nàìjíríà òrùlé Nàìjíríà ti di ẹ ń bá lójú nínú ẹ̀mí kórè yẹ̀wò dáadáa ẹ̀ ń gbà náà ẹ bú mi ẹ bá bú mi lónìí o torí àánú àwọn ọmọ ìṣe mi ara mi kó ká má sọ òrùlé Nàìjíríà ti di ẹ ń bá ní ojú nínú ẹ̀mí yóò rí Ọlọ́run ò burú ẹ̀yin aláìṣẹ̀ lọ́lọ́run wà bẹ́ẹ̀ bá wá ń ṣe bẹ́ẹ̀ pa aláìṣẹ̀ Nàìjíríà tẹ́ ń fojoojúmọ́ tẹ̀jẹ̀ wọn lẹ̀ tẹ́ tún wá ń ṣe yànga pé kò sẹ́ni tí ò mú yín àfìgbà táwọn ará àtàṣà sọ̀rọ̀ tó jẹ́ èèyàn ńlá àtìgbà tí Pope ti sọ̀rọ̀ báyìí ní ààrẹ tó ráàyè àwọn wà gbogbo ọwọ́ àwọn kún ṣùgbọ́n àwọn pa àwọn iṣẹ́ kan tí àwọn èèyàn yín ń kú that's the first thing security of lives kí ló kún yín lọ́wọ́ tẹ́ ń pa á tì. Of our diversity for prosperity. We should be able to manage our anger and frustrations. I sympathize those who have lost their life. I will adjust my program and go see Benue people on Wednesday. Gbogbo ẹ̀yin alátẹ̀wọ́ ìsọnù yẹn náà wọ́n á wá parọ́ àtẹ̀wọ́ ìfún yín ẹ̀yin olórí burúkú forgive me. Ibo la wá lọ nísìnyí o ẹja dé inú fọ́nrán tí gbogbo ayé ń pín káàkiri báyìí o èmi ò mọ déètì o mo sámọ̀ wípé newly wọ́n sẹ́ ń pín káàkiri nìní bóyá àwọn ọmọléeṣẹ́ ológun àtàwọn ọ̀gá wọn bóyá wọ́n máa ràn wá lọ́wọ́ lórí fọ́nrán yìí a mọ̀ retí kán sọ déètì fún wa àwọn ò sọ déètì àsọpọ̀sẹ̀ ìṣẹ̀lẹ̀ oṣù gbóyà wá lẹ́nu àwọn tá a wá rí torí àwọn àmì larùpá rì láyìíká àwọn mọ́tò àmì lárí ṣùgbọ́n àwọn tá a rí àwọn eléyìí jọ ẹ rí pé ẹ rí àkẹtẹ̀ tán fi ń da ẹran bẹ́ẹ̀ náà ni aṣọ ara náà wọ̀ múrí kan tó wọṣọ àmì bóyá aṣọ àmì kan ló wọ̀ o aṣọ àmì kan ló wọ̀ o láwọn èèyàn wá ń bi mí wípé kí tún leléyìí tẹ́ ẹ bá mọ iye àwọn tó ti. mo ní ṣe ní tí Nàìjíríà wá dà leléyìí at least ọwọ́ ọmọọṣẹ́ ológun náà ti gba eléyìí báyìí ọwọ́ ọmọ ẹ sì gbọ́ tí ọ̀gá wọn kan sọ̀rọ̀ lánàá wípé àwọn kan tán kó wá tí wọ́n ti mọ̀ ń pa ogun dáadáa wọ́n nírú ọwọ́ àwọn yẹn náà ti máa ń gba nǹkan ogun ó mà ṣe o Nàìjíríà. Good morning, gentlemen. One of these problems we are having in the armed forces today is because we give the enemies chance to outsmart us. The 48 Laws of Power, number 22, page 163, says, use the surrender tactics to transform weakness into power. Now, you send our soldiers to battlefield, and along the line of the battle, the soldiers overpowered the bandits or the Boko Haram. Because they have been overpowered, they now applied the 48 Laws of Power by surrendering. Now, the soldiers now applied the military rules of engagement and decided not to fire them because they have surrendered. At this stage, they got them arrested in order to investigate them and get more of their secrets. Now, instead of focusing on getting their secrets, the government now retained them and said they are repented
Boko Haram. You enroll them into the army, you are paying them salary and train them, giving them more secrets of the soldiers. And by the time they got the power, they will reinforce more and come back for you because of what? They already know your money, gentlemen. One of these problems we are having in the armed forces today is because we give the enemies chance to outsmart us. The 48 laws of power, number 22 wọ́n ti gbàbọ̀dé gan o, wọ́n ti gbàbọ̀dé gan. use the ọjọ́ surrender kan bá tactics dáná ya ògbó yín to transform Nàìjíríà n tó weakness into ríbi tí power. wọ́n ti escort àwọn Now, màálù ni you send our odidi soldiers ìjọba to escort battlefield. àwọn màálù And along the line of the Makurdi yẹn battle, Benue ló the wà o. soldiers overpowered the bandits. ẹ wo ẹjẹ wá sáré dé Òṣogbo jàre níbi tí mega rally ti ń lọ lọ́wọ́ ní Òṣogbo torí àyà ti bẹ́lẹ̀ ó ti bẹ́ ṣeré báyìí o. mo gbádùn yín mo kì yín mo gẹ̀ yín yóò dáa fún yín yóò yẹ yín kò ní yẹ ẹlẹ bá mi ológun lolúwa kọ́ ni mò ń wò yín ni gbogbo ẹni tí ìbá jẹ́ gbogbo yín la gbé òṣùbà káre òṣùbà sàdánkátà fún nítorí ẹ̀yin gángan lẹ́mọ̀nà òtítọ́ ẹ̀yin lẹ́mọ̀nà òdodo àwa la mọ̀nà òtítọ́ àwa la mọ̀ ọ̀nà òdodo àwọn wáyé orílẹ̀-èdè níbi tí a ti fìmọ̀ ṣọ̀kan tá a ti mọ̀ sọ language kan náà téèyàn kan bá ṣe wèrè ó ṣe á ti tètè mọ̀ wípé lè kí ìsara wa ẹranko ni kì í ṣe orílẹ̀-èdè tán da ẹranko pọ̀ mọ́ èèyàn kì í ṣe orílẹ̀-èdè tí àwọn olórí àti àwọn tó yẹ kó dáàbò bo èèyàn tán ti ń fọwọ́ kún àwọn tí ń pààyàn kì í ṣe orílẹ̀-èdè tán ti mọ́ bá èèyàn kẹ́dùn tán sì ní gbégbèsè láti dẹ́kun iṣẹ́ ibi àti iṣẹ́ ìpànìyàn kì í ṣe orílẹ̀-èdè tán ti ń tàjẹ̀ èèyàn lẹ̀ kì í ṣe orílẹ̀-èdè tán tí màálù ti níyì ju ẹ̀mí èèyàn lọ ìyẹn kọ́ là ń wá orílẹ̀-èdè ájà láàní ìjà á parí ẹ̀ bó bá ṣe parí ṣùgbọ́n orílẹ̀-èdè tá ti máa sọ ọ̀rọ̀ tá tètè etí gbogbo ó máa là sí tá máa sọ láńgbèjì kan náà tí gbogbo wa jọ mọ̀ láńgbèjì kan náà la fi bára wa jà láńgbèjì kan náà la fi parí ẹ̀ orílẹ̀-èdè tó jẹ́ wípé á ti gbogbo èmi ewúro sí ara wa lójú tá a bá ti bára wa wí tán gẹ́gẹ́ bí ọmọ ìyá méjì tó bá wọn sòótọ́ ara wọn sòótọ́ ọ̀rọ̀ á tún rẹ́rìn á tún parí irú orílẹ̀-èdè táwọn wá nìyẹn kì í ṣe orílẹ̀-èdè àyàfo mọ́lẹ̀ sùn wọ́n ń pa àwọn èèyàn tíjọba ò sì rí nǹkan kan sọ tẹ́rù ń bá wọn láti sọ wípé ìran yìí ìran báyìí tó yẹ kán ti prescribe wọn Congratulations to all Yorubas. Kí ló tó ta ló ń pariwo ti tó ṣùgbọ́n ká tó wá lọ́wọ́ náà àkójọpọ̀ ìròyìn ẹjọ́ mo ní question kan fún yín mo kàn ṣàdédé rí fọ́nrán yìí ni mo bá rí èèyàn kan tó ń ṣe freedom mo rí ìtọ́jú gbé sàbùkí dání mo wá wò pé ta lọ gàá ta lọ mọṣẹ́ ẹjọ́ ẹ bá mi wo fọ́nrán yìí dáadáa torí mo mọ̀ pé ọmọọṣẹ́ ní mọ́ kúnlẹ̀ ṣùgbọ́n mo rí bọ̀dá kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ̀gbọ́n ṣé bọ̀dá yìí lọ́gàá. My people, yawa don gas, wahala don happen again. Our FCT minister is about to use billions to construct new INEC office. This same INEC office, we have one in Wuse too, very massive, very big. This same INEC that got 359 billion, over $500 million to conduct a shabby election in 2023. They are about to get new office in Abuja. When our hospitals in Abuja they don't have enough MRI machine. They don't have enough equipment. Our nurses are crying every day, say this salary is too small, $50, $100 per month. They are about to carry billions now to go and construct INEC office. Is that for people or for some people to make money? Making how they think, making how they think. How does that affect common man on the street? The one where INEC they use now, have they been conducting free, fair and credible election? Instead of us to clean up INEC, they are cleaning up the building. Instead of us to probe INEC, that what did you do with 359 billion? They are building new property for them. I'm asking Minister Wike, how does building houses for judges touch
common man on the streets? How does renovating ICC with 39 billion affecting common man on the streets? Now you are about to embark on a new project to spend billions to build new INEC office. I'm not saying Wike is not working. Flyovers is trying, road is trying, street light is trying. Those are the ones touching common man directly. Building a new building for INEC is not for the people. It's for some people to... What a country. Very dark man that's supposed to get MON or GCFR if EFCC is still seizing his phone. Oya ja elo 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 ja elo elo ja elo oya ja elo elo ya àtẹ́wọ́ kó mi àrò kó mi àtẹ́wọ́ kó mi àrò kó mi àrò eré mi ya mo fẹ́ lọ bá wọn ṣe eré mi ya mo fẹ́ lọ bá wọn ebere bá ti ya ẹ ní sẹ́nu ìròyìn láwà ṣé ẹ ti gbàgbé ni pé èmi ni fasting and prayer na ti Ministry of Agric tẹ́lẹ̀ kí gbogbo wa ká tẹ̀ láwọn ká darapọ̀ máwọn ká báwọn ṣe fasting and prayer torí security of food ní Nàìjíríà ṣé ti gbàgbé ni asọ́nù òrìn lánàá náà nítorí pé mo sọ pé wọ́n ń dọ́gbọ́n ni ẹja ṣe owó ẹja káyé lo ìyàwó ẹsẹ̀ òdèlè káyé lo ìyá mo ró wọn débọ̀ wọ́n ti yóò padà wọ́n ti láwọn ò ṣe mọ́ ẹ rántí pé Sunday mẹ́ta ẹ rántí pé ọjọ́ Ajé mẹ́ta náà mú àmọ́ mẹ́ẹ̀ kí náà tó wá ń sọ ní ìsinyìí o àwọn èèyàn ti fún wọn gbà gbòòsù wípé ṣé tó bá tiẹ̀ wá máa yàn án só yẹ kán fi mẹ́mò ó yẹ kán fi sínú mẹ́mò àbọ̀n ọmọ tí ń jẹ́ mẹ́mò ni as far as ẹ̀ka ìjọba is concerned wọ́n ní tọ́rọ̀ bá ti wọnú mẹ́mò ó ti di official pé ṣé wọ́n wà nínú pọ́lísì ìṣèjọba pé ṣé prayer wà nínú pọ́lísì ìṣèjọba Nàìjíríà ṣe ga jù Ọlọ́run ló láwọn èèyàn kélé hàn lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń jiyàn lé lórí o kò sí tó bá dì ń bẹ̀ kó sẹ́ni tó ní kán mọ́ pray ṣùgbọ́n tó bá ti fìdí rẹmi à ń bọ̀ ń bẹ̀ á sọ nínú ìròyìn Sanáwọlé ẹjẹ́ ń kọ́kọ́ kí ó rẹ̀ jẹ́ kọ́kọ́ kí káàbọ̀ sórí ètò lónìí o ibà àròyìn náà ní kí o ibà gbọ́n débẹ̀ bá yẹn nàná mo ní ẹ káàbọ̀ sí dáadáa lẹ́dẹ̀ mo ti ń retí yín o àyà náà ti ń retí yín o ibà rìn gínigíní náà rè o tí kú mi àti kú yòrìn gínigíní gbogbo ń tẹ́ mọ̀ jẹ́ mo ti kó dé o wọ́n mọ̀ bí rìn gínigíní èmi náà gbàrà lẹ̀ nú abala yín olólùfẹ́ wa abala kọ́mẹ́sẹ̀sán lẹ́yìn náà ra ayé rìn mí gínigíní dọ́ba èmi náà ní ibà kanjú abẹ́ǹkù ibà gbé wọn débẹ̀ ibà Sanáwọlé èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ní mo ní pẹ̀kọ̀rọ̀ ẹ tó lè pè mí ní ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ èmi náà ní ibà rìpọ̀tẹ́lì ibà àlẹ́jẹ́lì àwa ò gbé ìròyìn kalẹ̀ àgbétò ìkalẹ̀ Ọlọ́run ló gbé tó ìkalẹ̀ Ọlọ́run ò gbé kalẹ̀ láti fi ba tèèyàn jẹ́ o Ọlọ́run ò gbé kalẹ̀ kò sì sọ fún wa wípé ká mọ́ fi bàyàn lórúkọ jẹ́ àbí ká mọ́ fi sọ ìròyìn tá a mọ̀ díẹ̀ rárá ó ní ká fi òótọ́ kún ìròyìn wa nítorí orí àpáta ayérayé nítorí orí ìpìlẹ̀ orí foundation òtítọ́ àtòdodo ló gbé ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ìsí àwa tá àti káràmọ́ òtítọ́ tẹ́lẹ̀ nígbà tá a dénú ìpàdé ọlọ́mọlé ní ìsìn a mọ ìtumọ̀ òtítọ́ àtòdodo torí òtítọ́ àtòdodo ló ń gbé orílẹ̀-èdè lékè nítorí pé a fẹ́ tú àwọn olórí láṣìírí ká mọ̀ fi irọ́ ká mọ̀ fi tú irọ́ kò ṣeé ṣe òótọ́ ló mú dání ló fi tú irọ́ òótọ́ ni mọ̀ yẹ̀yẹ́ irọ́ tí wọn náà bá wá ń fi irọ́ kún torí pé o fẹ́ kẹ́nu rẹ dùn for example o fẹ́ sọ̀rọ̀ sáàrẹ Tinubu àbò fẹ́ sọ̀rọ̀ sí Akpabio gbogbo alamọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń tán ṣe ó mẹ́hẹ̀ kò sígbà tán Nàìjíríà ó sọ̀rọ̀ pàápàá jùlọ àtàwọn diaspora kí ni ìṣòro Nàìjíríà olórí ni ṣùgbọ́n kì í ṣe olórí nìkan báyìí ọmọ ẹ̀yìn náà ti join ẹ̀ o torí ẹ̀ làwọn ò ṣe fẹ́ join wọn wípé tọmọ ẹ̀yìn náà bá ń pariwo wípé olórí ní lọ́wọ́ ọmọ ẹ̀yìn náà mọ́ díẹ̀ rú o torí gbogbo tí olórí ń fojú wọn rí lókè ọmọ ẹ̀yìn náà ti kọ́ṣẹ́ ẹ̀hán náà ti ń ṣe wọ́n ti ń dá padà ẹ̀rí àwọn arákùnrin kan tá a rí tá a mú alánà tán jí irin ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣe kinní yẹn wọ́n máa ń wò wípé àwọn tó ṣe títì náà àwọn olórí táwọn à ń di àwọn náà kúkú ti kó jẹ́ káwọn náà yọ tàwọn ń bẹ ń tọ́ ìrònú ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn nítorí ẹ̀ olórí ní lọ́wọ́ ẹ̀yìn díẹ̀ ru awó wa ní fi rọ́kùn láyéláyé Ọlọ́run ò ní jẹ́ torí Ọlọ́run tó gbé ètò ìkalẹ̀ kì í so nírọ́
olóòótọ́ ni tó bá sì sọ fún alátẹ̀lé o bàbá wa mẹ́ẹ̀ àmọ́ padà wá àmọ́ ṣe justice sí o pé a ṣe mistake o a ṣe mistake o bí ọ̀rọ̀ tiwa ṣe rí nu àwa ìfojú fo mistake kì í sọ pé ẹ bá nà ni ìyẹn ti lọ nìyẹn kì í lọ o tó rọ́jọ́ tó bá padà wá yóò dirú digba àṣìṣe máa dirú digba ni yóò dirú digba bí ó dàbí ọ̀rọ̀ nu bíbélì ni tí wọ́n lé ẹ̀mí èṣù kan jáde tí ẹni tó tán lé ẹ̀mí èṣù jáde nínú rẹ̀ tí ò wá palẹ̀ ọkàn rẹ̀ mọ́ nígbà tí ẹ̀mí èṣù yóò bá fi padà tó bá tún wá yọjú wo ibi tó ń ti kúrò torí pé ó sì ṣòfò ó ti gba ẹ̀mí mọ́ láàyè wọ́n lé ẹ̀mí èṣù kúrò ó wá vacancy ẹ̀ ó tilẹ̀kùn pa ó gba ẹ̀mí mọ́ láàyè ẹ̀mí èṣù ń padà bọ̀ bí ó bá sì padà wá kò ní jó nìkan ẹgbàágbèje wọn ni ó yóò wá burú ju tàtẹ̀yìnwá lọ ẹ̀ ń bá ti jẹ́ mi deliverance minister tó jẹ́ Christian yóò ti mọ̀ tó mọ̀ tá à ń sọ nídìí èyí bọ́rọ̀ àṣìṣe náà ṣe rí nìyẹn pé o kàn ṣe mistake gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tó o bá acknowledge mistake ẹ n tó ń sọ fáwọn èèyàn náà ni pé Ọlọ́run ni ọ́ tó rọrọ̀ nìkan ní ṣe mistake àwọn èèyàn ẹlẹ́ran ara á lè mọ̀ rìn kò sí bá ṣe lè mọ̀ rìn tó orí mọ́ mi and the best of man is always a man ọ̀rọ̀ yanjú tí mo ní kọ́kọ́ fi dami tútù síwájú ni ká tó mọ̀ wọnú àkórí ìròyìn níbi láti mọ̀ dami tútù wájú gangan torí ìjábọ̀ lọ́dọ̀ tiwa lára torí ẹ̀ náà ni mo ti fẹ́ dami tútù wájú lẹ́kùnrẹ́rẹ́ báyìí ṣùgbọ́n lónìí àìsí ládà wájú torí àìsí jábọ̀ lọ́dọ̀ wà lánàá àwọn àìsí kòǹgbàkòǹgbà àti ẹ̀dùpẹ́ ọ̀pọ̀lọpọ̀ páàkì mọ́tò tà dé pé yóò fọ́ gíláàsì kì í ṣe snow àwọn àìsí kòǹgbàkòǹgbà hàn ó jábọ́ ní city wà lánàá à ń wò lọ́ọ̀kan báyìí ni torí ooru yẹn ní agbára níjẹta ó ti mú jù àwọn òpin nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ òjò díẹ̀ rọ̀ nígbà tí a fi gbọ́ ní àdúgbò kan lẹ́gbẹ̀ẹ́ wa ń bì yìnyín ńláńlá kó wọ́n ń sábà yìí ni mo ló dáa bẹ́ẹ̀ yìnyín ládàá wájú lónìí ẹ mọ́ ṣùgbọ́n ẹ̀rọ atẹ́lẹ̀ o rọra mi àgbẹ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan ó dá orin ẹ̀mí la fi wọlé lónìí o owó ilé ìtẹ́ rínú lérèfé ayọjú lójú fèrèsé ní lójú wíńdò ibi táwọn gba àwọn kan jókòó sí ojú mọ̀mọ́ wa Dorcas orí bákónì náà mọ́ jókòó sí mọ̀mọ́ wọn kan wọ́n dúró lórí bákónì á fi àwọn olórin yín pa wẹ̀dẹ́ ó sì ti bẹ̀rẹ̀ náà nù nítorí pé ẹ̀rí ìjà lánàá wọ́n lè mú jà tán ju àpótí ju sí àlùra wọn nínú ẹgbẹ́ APC ààrẹ Tinubu rò wípé sórí téèyàn bá rò pé òun lè fi téèyàn bá nà kankan sọmọlà kejì ṣé ẹrí mẹ́rin yòókù ọ̀dọ́ rẹ̀ ló padà sí nígbà téèyàn bá sọ bí ìbọn ni ẹ ń bá fẹ́ yìnbọn gan yóò kàwọ́ báyìí kó tó lè fa okó ìbọn mẹ́rin yòókù ìwọ tó yìnbọn lu yàn yòókù ọ̀dọ̀ rẹ̀ ní ń bọ̀ ṣé rere àwọn inú àwọn ń dùn bẹ́gbẹ́ PDP ṣe bàjẹ́ bẹ́gbẹ́ kínní ń sìn tẹ́gbẹ́ tiwọn náà ti wá ń dàrú ẹ̀ẹ́dọ́n tó fa kúlẹ̀kúlẹ̀ à ń bọ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí o náà Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí wọn àdúrà tiwa wá di wípé àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn gbogbo àwọn olóṣèlú yẹn kí Ọlọ́run bá wa dà wọ́n rú pátápátá káwa náà lè jáde ká sọ wípé dìsàrè mọ́ gẹ́gẹ́ bí ààrẹ Tinubu ṣe sọ pé dìsàrè PDP àtàwọn opposition inú ayọ̀ àwọn nù tọmọ Nàìjíríà òfin wa sọ wípé yes gbogbo ẹ̀yin tẹ̀ ń fìyà jẹmọ ìkùnú dìsàrè gbogbo yín torí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pa ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa dé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pàdé táwọn ọmọ Nàìjíríà tẹ̀ ń fìyà jẹ òní sí mbẹ̀ ṣùgbọ́n Ọlọ́run tó mọ bí tẹ́ ti ń pàdé yẹn yóò wá fi bí ìpàdé yín yóò fi dàgbòrú yóò jẹ́ kí ilẹ̀ yẹn gbóná mọ́ yín tí gbogbo yín tẹ́ jà tẹ́ pẹ́ ta tọmọ Nàìjíríà táwọn ọmọ Yorùbá nation tá a fi rọ́nà lọ àmọ́ bẹ́ẹ̀ lónìí àkórí ìròyìn tá àkọ́kọ́ mú wá nù ìròyìn tòní àdé Ìbàdàn lọ́dọ̀ bàbá wa Oríyọmí Hamzat àwọn ti bínú tán wọ́n náà sì wà fẹ́ gbégbá ààbò àwọn sì wọlé èèyàn kan ló pèsè orí program wọn láti ìlú òkè èèyàn kan ló pèsè orí program wọn láti diaspora ń bì tí lọ ń tutukutu advice náà ní òun fẹ́ advice èèyàn gẹ́gẹ́ bá a sì gbọ́ wọn ló fẹ́ advice ni advice wá di báyìí ni ó sí sọmọ kékeré ní Hamzat Oríyọmí ni akọ̀lẹ̀ advice wọn ni ṣùgbọ́n advice gan ò dìfà bọ́lọ̀ ń bá ní yóò di gómìnà yóò di ìdáhùn tá Oríyọmí fi dán lóhùn ìbọn bá máa ẹ̀yin gan lẹ́fẹ́ tí òun ò ní lọ́kàn tẹ́lẹ̀ ṣùgbọ́n òun wà ṣe báyìí àwọn bọ́ọ̀ mẹ́ra fún kúlẹ̀kúlẹ̀ rẹ̀ kí ló fa mokóhoro tá a bá kó ń bẹ̀ tán á padà sí ibi tá a ti ń bọ̀ lánàá o lórí ọ̀rọ̀ Benue ó kù nìbọn rú ń bẹ́ o ààrẹ Tinubu ti dọ́dún sọ̀rọ̀ Àtíkù náà ganu sí máìkì ẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ wọn kò lè jẹ́ direction kan náà lóòótọ́ wọn bá wọn kẹ́dùn kì í sáàsùn nìkan náà lọ sọ̀rọ̀ o nígbà tó ti rí gbogbo ayé fún wọn gbà gbòòs pé àdúgbò yẹn báyìí kú lábẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe lọ ń kí olórí orílẹ̀-èdè India pé 200 kú
nínú pléènì ṣùgbọ́n àwọn tó ń kú lábẹ́rẹ́ tiẹ̀ àwọn èèyàn ò kí ọ nígbà ò jẹ́ wípé o ò sọ̀rọ̀ ọ̀ta bí pé èèyàn bá dákẹ́ tara ìwó bá dákẹ́ wọ́n sàti rọ́gbọ́n sọ̀rọ̀ lónìí bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ̀rọ̀ náà àmọ̀rọ̀ wọn wá bẹ́ẹ̀ náà la gbọ́ wípé wọ́n mú àwọn yúùtù kan níbi tí àwọn yẹn náà ti dẹ́rùrú mọ́tò àwọn haúsá àwọn tírọ̀kì yẹn wọ́n lọ àti dẹ́rẹ́bà àti mọ́tò wọn dó wọn ná wípé àwọn náà fẹ́ gbẹ̀san náà ọlọ́pàá àwọn agbófinró bá rọ́ lọ́bẹ̀ wọ́n bá rí arrest wọn láwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pariwo mọ́ wípé kí ló dé inú ló bí wọn lè arrest wọn ọjọ́ tẹ́ ti ń arrest àwọn èèyàn ṣe arrest àwọn Fulani expenditure ń pààyàn kiri tán sun wọn mọ́lé àwọn èèyàn wọn náà sun inú ló bí wọn jáde àti ń kìlọ̀ fún yín pé bẹ́ẹ̀ bá lé kinní dógiri bẹ́ẹ̀ bá lé àgùntàn dógiri yóò padà láì níwo yóò padà kàn yín ìyẹn àgùntàn tí ìságbo ẹlẹ́ kan giri bí ò bá ní kọ̀yìn padà sí pé n tó fa nìyẹn reaction nìkan lẹ́mọ̀ ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ nìkan náà tọ̀ wọn náà tó wá láti bẹ̀ ló ti ganu sí máìkì ó ní òun wà disappointed ó ní presidential directive ààrẹ Tinubu ti direct pé káwọn ológun lọ bẹ̀ ó ní directive làwọn ń gbọ́ tẹ́ fi ń pa àwọn èèyàn àwọn directive ò ṣe nǹkan kan ó ní ẹ̀wà proactive ó ní ààrẹ Tinubu àtàwọn asọmọgbé wọn ìṣèjọba wọn ó ní wọn kàn wà reactive mo ní kí ni ìtumọ̀ proactive kí ni ìtumọ̀ reactive àyà lóhun ó jẹ àmọ́ yóò gbé sí wa létí yóò ṣàlàyé ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ nú àkójọpọ̀ ròyìn lèmi náà mọ̀ àyà jìnnì àjọ kàwé ni ṣùgbọ́n àjọ ganu sí máìkì àjọ ṣe àtótónu lórí rẹ̀ á sì kógojá lórí rẹ̀ ṣùgbọ́n ẹ má gbàgbé lẹ́yìn ìgbà tí VDM ti sọ̀rọ̀ sókè lánàá táwọn èèyàn ti rí ipa takuntakun tó kó bẹ́ẹ̀ náà làwọn celebrity kọ̀ọ̀kan wá ń jáde pàápàá jùlọ àwọn tó tibẹ̀ wà tán ló kọ́ gan jù lọ tẹ́lẹ̀ ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé VDM nìkan làwọn èèyàn wá rí gẹ́gẹ́ bí celebrity àwọn yòókù wọ́n ní yẹ̀yẹ̀ Britain ni àwọn náà ti wá ń sá kíjokíjo wọ́n ti ń fẹnu sí wọ́n ti ń sọ̀rọ̀ sókè à ń bọ̀ ń bẹ̀ lónìí ẹ mọ́ sí gbàgbé bàbá ìkan náà àwọn òṣèré tán sọ̀rọ̀ sọ́yẹ́ ọmọ ààrẹ Tinubu lánàá àtàrẹ tán ní èpè ló kán báyìí táwọn ọmọ fún àwọn èèyàn tí fáwọn náà ń gbàgbọ́ pé etí yín di ojú yín fọ́ nígbà tẹ́yìn náà rè ń dìbò ẹ mọ̀ ṣe múfì ẹ mọ̀ fi kọ́ wa lọ́gbọ́n ẹ̀yin náà ẹ̀ sì jókòó kẹ́ wo múfì yẹn kẹ́ fi kọ́ wọn kẹ́ gbàdúrà pẹ́yìn lè ṣe pé ọgbọ́n tẹ́ ẹ fi ń kọ́ wa inú script ló ti wá kì í ṣe lórí yín ọ̀pọ̀lọpọ̀ yín gan lábá rántí ẹsẹ̀ yìí lè ṣe múfì ọ̀pọ̀lọpọ̀ rántí múfì tó ṣe débi pé yóò rántí ọgbọ́n inú ẹ̀ pé kí ni ṣe yín náà ẹ̀ ń retí káàrẹ́ Tinubu kó kàn dá section ká náà fún yín ní nǹkan kan ní ìsìn tẹ́yìn náà jẹ́ńbẹ́ àbọ̀ fún yín contract ẹ̀ ní sọ nǹkan kan ànígbọ́n kankan ẹ burú o ẹ lé o kìí sí ìsọmọ Yorùbá nìkan wọ́n pọ̀ ń bẹ̀ tán burú bá wọn bẹ́ẹ̀ náà ní tàbá kó ń bẹ̀ tàn àdọ̀dọ̀ bàbá wa Wọlé Ṣóyínká ní tàn náà ti ganu sí máìkì wí pé kú díẹ̀ ló kù káwọn take decision gbà náà nígbà tí wọ́n wọ́gilé June 12 pé àwọn náà fẹ́ gbé gbáàbò àwọn fẹ́ jáde àwọn fẹ́ join presidential race mo ní àwọn èèyàn sì dìbò fún yóò rẹ̀ pé èèbò yín pọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ ṣe manifesto ó lè má yé àwọn èèyàn èèbò ti pọ̀ jù bàbá ní àwọn sì bá Babangida sọ̀rọ̀ nígbà náà lẹ́yìn ìgbà tó wọ́gilé June 12 kí lẹ bá Babangida sọ kí gangan lẹ bá sọ à ń bọ̀ ń bẹ̀ lónìí wọ́n sọ tán bá sọ fúnra ara wọn bẹ́ẹ̀ náà ni Sowore náà ganu sí máìkì Sowore ní wọ́n bá ń pè national honour pé òun ò ní kọ́ mọ̀ pé kan òun o pé tó bá ń pè national honour ọkàn òun ò sí ní ìdí national honour gbogbo ẹni tó bá ń fẹ́ national honour kórè ìbá Tinubu kórè ìgbà pé ó ti pẹ́ tí wọ́n ti ń terrorize òun tóun dà tóun ti wà ní yunifásitì náà ti bẹ̀rẹ̀ struggle kí June 12 tó dé gan náà ti bẹ̀rẹ̀ struggle wípé bóun sì ṣe wà yìí n tó mú òun máa ṣe struggle láti jẹ́ kí Nàìjíríà dáa kí June 12 tó dé June 12 bóun bẹ̀ ni ó kàn yẹ pé June 12 lámìláka lẹ́yìn ìgbà tó ṣẹlẹ̀ gangan làwọn èèyàn mọ̀ tó mọ̀ democracy pé bá a ṣiṣẹ́ wá wà Nàìjíríà yìí pé transitional ni pé wọ́n ti wọ democracy rárá wọ́n ti ẹ̀ tí gbóòórùn ẹ̀ mo ní kí wá náà kí náà ń ṣe Nàìjíríà olóhùn ó sọ bẹ́ẹ̀ náà ló sọ ó ní bóun wá ṣe wà yìí o kẹ́nìbọ̀dì mọ́ rò wípé òun lè dàbí aya lọ́ọ̀tì tó bójú ẹ̀yìn tó diyọ̀ ó lóun ò fẹ́ diyọ̀ ó lóun tẹ̀síwájú ni máa tẹ̀síwájú Christian ológun orin tó gba ẹnu Sowore rè kí ló dé tó fi ń kọrin ní kíkankíkan à ń bọ̀ ń bẹ̀ lónìí ẹ lè mọ̀ bọ̀ orin lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ la fi ń ṣàpèjúwe o torí ìsìn láàdínú àkójọpọ̀ ròyìn ní ìsìn lẹ́mọ̀ bí àyà àbí àtọ̀gá rẹ̀ pé ibo ní Sowore ti kọrin àyálò èdè ni o kì í ṣe pé bóyá o kọrin mo sì mọ̀ pé yín torí àwọn tí ó ṣe é ṣe kó jẹ́ pé wọ́n ṣe darapọ̀ mọ́ wa ní mo ṣe yànnà náà báwọn. bàbá kó ń bẹ̀ tán àwa dé ẹja dé Kwara níbi tá a ti gbọ́ tán sọ wípé gómìnà wọn ń bẹ̀ pé wọ́n mọ̀ ṣe bẹ́bẹ́ o pé gbogbo àwọn tí wọ́n lọ sí Mẹ́kà ilẹ̀ mímọ́
láti nkẹ́ àwọn láti state wọn ni wọ́n ní gbogbo wọn pátápátá náà ti ń fún ní $500 mo lówó kí tún ni tí state jẹ gbèsè lọ́rẹ́rẹ́rẹ́ ní tẹ̀mọ́ yìí tí Kwara jẹ́ ti àbọ̀ ti san gbogbo owó wọn tán tẹ́bi ń pa àwọn èèyàn lọ́rẹ́rẹ́rẹ́ ilẹ̀ tún ń pín owó wọn ni wọ́n gbá àwọn èèyàn yìí ni wọ́n ní tán pè ní allowance travel allowance wọn ni wọ́n náà ti fún wọn $500 yẹn tẹ́lẹ̀ $500 èèyàn mélòó lẹ wá fún èèyàn mélòó ló lọ láti Kwara àwọn ìjà mọ́ o àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n wá ní àwọn rí fọ́nrán kan àwa náà sì ti mú fọ́nrán yẹn wá níbi tárakùnrin kan ti ń pe àkíyèsí wípé wọ́n ń gbá àwọn àgbàlagbà wọ́n ní kan lọ ṣẹ́ owó nínú káàdì tán fún wọn wípé $500 ló wà ń bẹ̀ ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ Saudi máa fi ṣẹ́ fún wọn wọ́n ní $1 náà fún wọn dípò $100 àṣẹyìnwá àṣẹyìnbọ̀ $5 péré náà bá ṣẹ́ fún wọn àwọn èèyàn sì máa wò wípé $500 làwọn kó débì ẹ wà kó $5 lé wọn lọ́wọ́ àyà wa ń bí pé sọmọ gbàyàn ńlẹ̀ mímọ́ náà ni mo ní ilẹ̀ lè mọ́ kọ́kàn àwọn tí ń rin ilẹ̀ mímọ́ kí àyà wọn àtọkàn wọn mọ̀ kò síbi táwọn ti gbàyàn bó o dé Jerusalem náà bó o bá dúró wọn gbọ́ bó o dé Europe ń bí ní Róòmù tí kátólíìkì ti gbilẹ̀ ọmọ tí ẹgbọ́n tọmọ pàkíyèsí rẹ sí ni pé wọ́n fẹ́ jí ọ ní nǹkan o wọ́n fẹ́ mú ọ ní nǹkan àwọn olè wà ń bí àwọn tí wọ́n já báàgì tí wọ́n já àpò àpò tó bá gbére tó lákìyèsí lókù bẹ́ẹ̀ náà ni àgbẹ̀yìn débẹ̀ gbogbo bí iṣu ṣe kú tí ọ̀bẹ là gbogbo wọn ṣe wá ń dá owó padà fún wọn tán jẹ́ amọ̀yẹ àwọn tí wọ́n gbá àwọn èèyàn wá ń pariwo lé wọn lórí pé ẹ ṣe eléyìí dáadáa lóòótọ́ bí ìgbà tó jẹ́ pé ẹ lùsì ọ̀nà méjì náà ni o ẹ ti kọ́kọ́ fún wọn wọ́n gbá wọ́n tún padà wà lẹ́sìn ẹ tún reimburse wọn padà tẹsán nìkan ló wà láyé ni wọ́n ti lọ wọ́n ti dènà kí ló dé tún reimburse wọn àti wípé èèyàn mélòó arúgbó mélòó sọmọ Kwara nìkan ṣé ìpínlẹ̀ Kwara nìkan làwọn tán gbá ti wá ni àgbọ̀ ìpínlẹ̀ míì kan reimburse láǹbọ̀ ń bẹ́ẹ̀ lónìí ó interest àwa náà àwọn ọmọ Kwara pọ̀ ń bí wọ́n bá wa ṣèwádìí bàbá wa Rahim Yusuf Abọ́rúbọyé wọ́n ti dáhùn báwọn pé àbọ̀ ìbọn ṣiṣẹ́ ẹ bá wa wádìí kí ló dé tí gómìnà yín nìkan lójú òun nìkan ní reimburse sí àwọn orí àwọn ìpínlẹ̀ míì wá táwọn náà reimburse mélòó làwọn tán reimburse àfẹ́mọ́ àti pé nígbà tán ti lọ tán ti dé só tún ní ìdìkan reimburse mọ̀ nú owó òlù gbogbo owó tí ààrẹ Tinubu fi ń pidán tán fi ń sọ wípé àwọn ṣe gudugudu méje yọ̀yọ̀ mẹ́fà rèé o pé iye owó tí àwọn gómìnà gbà ní allocation ní ìsìn wọn ló ti double wọn ní mi triple ṣe ń tẹ̀ ń fowó allocation sí rẹ̀ àfẹ́mọ́ ẹni àìsàn ọmọ Kwara kàmọ́dà sí ó dáa o àṣà sọ̀rọ̀ yìí lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ́ tán àṣàrè dé ọ̀dọ̀ Dalong òun náà ti gbà kan jẹ́ mínísítà rí mo ti ẹ̀ mọ̀ bóyá abẹ́ ìṣèjọba Buhari ló ti sí àbí Jonathan ó ṣàti jẹ́ mínísítà rí òun náà wà lára àwọn ọ̀lẹ́ńtẹ̀ láàfà àlọ́jọ́ sí tán garin sí máìkì tán sọ wípé ààrẹ Tinubu ṣe dáadáa àwọn arẹwà òun náà ti wá sọ̀rọ̀ nísìnyí ó ní Nàìjíríà ó ní ọpẹ́ táwọn èèyàn ń dá Nàìjíríà ní ìsìn ó ní wọn dá ọpẹ́ wípé wọ́n jẹun wọ́n yó ó ní wọn dá ọpẹ́ wípé wọ́n lówó lọ́wọ́ ó ní wọn dá ọpẹ́ wípé àwọn rásọwọ̀ ó ní wọn dá ọpẹ́ wípé àwọn rí nǹkan mu ó ní wọn dá ọpẹ́ wípé nǹkan yọ̀tọ̀ mi fáwọn ó ní ọpẹ́ kan ṣoṣo tí gbogbo ọmọ Nàìjíríà ń dá ní ìsìn ó lóun náà ní wípé àwọn sáwà láyé àwọn sì mí mo ní kí ló dé àròkàn lójú ó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ó ní ọdún méjì ìṣèjọba Tinubu ló burú jù nínú gbogbo ìtàn ìjọba àwa ara wa ní Nàìjíríà mo ní ara àwọn opposition ni wọ́n kú ti sọ pé ẹ̀yin PDP wọ́n lẹ́yìn lẹ́ ń ọ̀pọ̀sì ìjọba mo wá wò pé gómìnà kan ló sọ bẹ́ẹ̀ mo ní sí orí gómìnà yìí sì pèsè àwọn òní dárúkọ rẹ̀ torí mo ti bú mo ní sí orí gómìnà yìí sì pèsè bóun ló ṣe mọ́ sọ pé ẹgbẹ́ PDP ti kúrò nú ẹgbẹ́ PDP àwọn náà wá ń ọ̀pọ̀sì ìjọba ó mọ̀ tún mọ̀ pé opposition party náà ni wọ́n ọ̀pọ̀sì náà ní iṣẹ́ wọn nìyẹn oyé àwọn tẹ́ fi so lórí yín o wọ́n ṣé káwọn PDP wà wọ́n wòye ràn àwọn náà máa criticize yín jù lọ UK kó lọ wò bí Kẹ́mi Badenoch bó ṣe ń ṣe wọ́n mbẹ̀ àwọn olórí yín wọ́n mọ nǹkan kan rárá oyé wọn nípa ìjọba àwarawa agbẹ̀yìn débẹ̀ ń tààràtàrà. nínú àkọ́rí ìròyìn míì táwọn fi kún un náà ni ti sẹ́nẹ́tọ̀ Oshiomhole ó ti wá ráàyè tàwọn APC báyìí wọ́n ní àgbò tó fẹ́ ìrìn lọ agbára lórí ìmúwá ó ti lọ kọ script ẹ̀ dáadáa ó ti lọ ṣe homework ẹ̀ dáadáa ó lóun wá ráyè tí wọ́n bá òun fẹ́ garun sí máìkì òun fẹ́ sọ experience òun lọ́wọ́ wọn ní tó fa òwò òwú lọ́jọ́ sí gbogbo ayé ń gbé kiri wípé òun ti ya tọ́ọ̀gì pé òun rèé da airport rú pé òun ò da airport rú ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gan-an pé ojú tó bá farabalẹ̀ yóò rí mú àgbọ̀n náà àkójọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ mọ́kànjú. ilé ìta àmọ́ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí àṣàrè dé ilé ẹjọ́ kò ti sẹ́mi lọ́rùn
níbi tí wọ́n ti yí ẹjọ́ padà gbogbo ilé tí wọ́n sì lọ́wọ́ tíjọba sì lọ́wọ́ Emefiele tí FCC tán hand over fúnjọba wọ́n ní ẹ̀rẹ́ gbà palẹ̀ wọ́n ti hand over nǹkan kan wọ́n ti ṣe final forfeiture wọ́n náà ti yí ẹjọ́ tó sọ wípé ẹgbà final forfeiture àwọn ti yí dànù mo ní ta ló pe ẹjọ́ àyà níṣẹ́ ìrántí ni ọ̀gá àná iná lẹ́múrò yẹn wà wípé Emefiele tún ẹjọ́ pé wípé wọ́n jẹ́ kó mọ̀ wọ́n kàn déédéé lọ gbà pé òun nìkan kọ́ lòun nílé yẹn òun náà kàn invest ńbẹ̀ ni pé òun lẹ́sẹ̀ máa kàn da ilé onílé ṣé òun ní kò ń jẹ gbèsè ọ̀dọ̀ òun ní gbogbo àwọn tí ọjọ́ invest ńbẹ̀ tán náà lówó ńbẹ̀ ọ̀dọ̀ òun náà wà sóun wọ́n tún jẹ gbèsè mọ́ gbèsè ní irọ́ o bẹ́ẹ̀ bá gba ilé tóun ẹ mọye value ilé òun nìkan kọ́ lòun nílé yẹn ilé ẹjọ́ kòtẹ́lọ́rùn appellant court wọ́n ti set aside ẹjọ́ yẹn ìtumọ̀ ẹ̀ náà ni wípé gbogbo kí tẹ̀rì deliver gbogbo survey tẹ̀rì deliver fún ìjọba ọ̀gá EFCC wọ́n ní ẹ̀rí ìgbà padà ẹjọ́ sì ń lọ wọ́n ní wọ́n tún trial bẹ̀rẹ̀ àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ́là àní ní ìjọba ìlọ́nà abala àkórí ìròyìn pápápá ẹja ya fọ́tò wa ẹ̀ga ojú sí kámẹ́rà èmi ti tan flash tèmi o èyí mò ń dúró dé o ẹ̀yin ìyá mi ẹ ṣeun àná o gbogbo bẹ́ẹ̀ ṣe kí wa àwọn ọkùnrin tó rẹ̀ tó wà responsible ìyá wa kan ló sọ bẹ́ẹ̀ pé ọkùnrin tó wà responsible nìkan làwọn kí ń tà wọ́n lórí iṣẹ́ owó ọkùnrin ní breadwinner wọn ni bẹ́ẹ̀ náà bàbá mi kan náà sọ wípé lọ́dún ìyá àti ẹ̀rá àwọn obìnrin tán jáde kan láwọn ni ọkùnrin sẹ́wọ̀n pa àwọn kan wà single mother àròkàn náà ni ìbéèyàn bá ti ṣe àròkàn jù tó gbé tó òun náà ní gbọ́ bùkátà òun ní sanwó skul òun ní sanwó oúnjẹ ọkọ̀ ògbọ́n nǹkan kan ó ti rìn lọ ó ti san lọ bí orí tán sangi bó bá tún padà wálé yóò tún jẹun nínú owó ti iṣẹ́ tí ó ṣe yóò tún rìn lọ ó sì lọ ń ba agadó ń kápò níyàwó ńlọmọ yàtọ̀ sí àwọn tí bóyá ní problem o torí ìgbà ò lọ bí òrèrè o àwọn ọkùnrin kan wà wọ́n ti ní lọ́wọ́ tẹ́lẹ̀ ìyàwó wọn sì ń ṣe fún wọn torí ó mọ̀ wípé nígbà tán ní lọ́wọ́ wọn ṣe fóònù náà ọlọ́run wá taari dáadáa sí ọ̀dọ̀ ìyàwó wá ṣẹ́kù lẹ̀ díẹ̀ fọkọ ìyàwó wá ń gbé ọkọ kò jẹ́ káṣírí ọkọ tú ṣùgbọ́n ọkọ náà gbọ́dọ̀ ṣe dáadáa kò sì gbọ́dọ̀ mọ ní wọ́n rí òǹfin torí pé ẹ̀hún olówó lọ́wọ́ ìrọ́ mọ̀ sí bẹ́ẹ̀ kí gbogbo ò lè dùn gbangba kí ìgbà lè padà bọ̀ sípò fún ọkùnrin náà ṣùgbọ́n wọ́n ní gbogbo àwọn tó mọ̀ san lọ bí orí tán sangi tán rè ní àlè ta tán rè náwó tó yẹ kán ná sílé tán rè ná ta wọ́n ní àwọn òkì wọn ò bẹ́ẹ̀ náà ni wọ́n ní àárí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà kán claim pé ọkùnrin làwọn ọmọ ní wọ́n pọ̀ wọn kàn fẹ́ sọ ni àìmọye tó yẹ pé àwọn nìkan náà ń ro ẹrù torí ń ta ó dá ọjà ya picture wa picture làwọn ayá èmi náà ló ti rojọ́ ó yẹ wo kámẹ́rà ẹsẹ̀ pọ̀ ẹsẹ̀ musin ẹsẹ̀ ọlọ́ọ̀sàsínú pàkà ó kẹ́ fẹ́ ṣe cheese ìyẹn náà dáa ẹ má jẹ́ àṣà sí ibi lórí rẹ̀ ó dá o nínú arasánà wọlé ètò ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mú afúnyẹ jáde India ibẹ̀ látún ti gbọ́ o tán ní ọkọ̀ bàálù ti helicopter lílé kì í ṣe bàálù ńlá wọ́n ní míì tún ti já mọ́ ní tí kan ṣe ẹ̀ já táwọn èèyàn bíi 240 something kú lọ èèyàn kan ṣoṣo ló mórí yè bọ́ ìmíì tún ti já ní India kí ló ṣe yín kí ló ṣe òfurufú yín kí ló ṣẹlẹ̀ gangan wọ́n ní èèyàn 7 ló tún ti jáde láyé lẹ́yìn tí ọkọ̀ òfurufú helicopter kan tó já lulẹ̀ lágbègbè Uttarakhand lórílẹ̀‐èdè India mọ̀ ní àmọ̀sí nǹkan ẹ̀gbọ́n rẹ̀ ló já ní ọ̀sẹ̀ tó kọjá ìsìnkú ọ̀sẹ̀ tó kọjá báyìí àbúrò já báyìí wọ Ọlọ́run ṣàánú wa àwọn aláṣẹ orílẹ̀‐èdè náà ló fi ìròyìn léde o àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé jábọ̀ pé ìlú Dehradun ní helicopter náà ti ń lọ sí agbègbè Himalaya níbi tí ọ̀pọ̀ orí òkè wà tí àwọn olùjọ́sìn ti máa ń pàdé fún ìjọsìn a gbọ́ pé ní kété lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ni àwọn tó ń dòlẹ̀ ẹ̀mí kórajọpọ̀ síbẹ̀ láti gba àwọn tí ọ̀rọ̀ náà kàn là ṣùgbọ́n ẹ̀pà ògbòrò mọ́ wọn láwọn 7 mélòó sì ní helicopter ń gbé lára àwọn tó kú ní awakọ̀ ọkọ̀ òfurufú náà àti ọmọdé ọdún 9 kan náà wà nú àwọn tó kú o. iléeṣẹ́ tó wá ń rí sí ọ̀rọ̀ ọkọ̀ òfurufú nílẹ̀ náà ti sọ pé àjọ aircraft accident investigation bureau AAIB ti ń ṣe ìwádìí ìjàmbá náà lọ́wọ́lọ́wọ́ wọn ní àwọn ọmọ ẹ̀jẹ̀ àmọ́ bó bá ṣe lọ ẹni tó ti kú ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ẹni kan jọ̀bẹ ẹnu bẹ́ẹ̀ má ṣe o. ẹjá wá sáré dé UCH níbi tí arábìnrin kan tó ti garun sí máìkì tó ti ń kábàámọ̀ wípé bóun ṣe lọ ṣe iṣẹ́ abẹ ní UCH pé torchlight ni wọ́n fi ṣe iṣẹ́ abẹ fóun pé wọ́n rán ojú ara òun tó ya lásìkò ìbímọ ó ní wọ́n rán dáadáa. ní torchlight ló lò tó fi ṣiṣẹ́ abẹ fóun tó fi rán ojú ara òun nígbà tí òun fẹ́ bímọ. ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn UCH jẹ́ ilé ìwòsàn ńlá nílẹ̀ Nàìjíríà àti níwọ̀ oòrùn Áfíríkà ṣùgbọ́n arábìnrin kan ló ti wá garun sí máìkì báyìí ó ní ẹ̀ẹ̀mejì nítorí àìsíná ní
àìsí iná ọba ṣe àkóbá fún ìlera òun, kódà òun kò lè ṣe iṣẹ́ abẹ lásìkò tó yẹ. Àjọ BBC ló fi ọ̀rọ̀ wá arábìnrin lẹ́nu wò nígbà tí wọ́n bá sọ̀rọ̀. Omidan Fatima Jinadu ṣàlàyé pé ẹ̀ẹ̀mejì ní ìṣẹ̀lẹ̀ àìsí iná ọba nílé ìwòsàn UCH ṣe àkóbá fún òun. Oṣù kẹfà ọdún 2024 ní ìṣẹ̀lẹ̀ àìsí iná ọba nílé ìwòsàn UCH kọ́kọ́ ṣe àkóbá fún òun tí òun kò sì lè ṣe iṣẹ́ abẹ náà títí di oṣù kẹwàá láti oṣù kẹfà. Ìgbà kejì tí àìsí iná ọba yìí tún ṣe àkóbá fún òun ní oṣù kejìlá ọdún 2024 tí òun ní ìpèníjà ìlera. Kò sí iná ọba nílé ìwòsàn fún ètò ìlera. Ẹnì kejì tó tún bá iléèwé ìròyìn BBC sọ̀rọ̀, Adétutù Ògúnsanwó ní òun lọ bímọ sílé ìwòsàn UCH lásìkò tí kò sí iná ọba tí ojú òun sì rí mọ̀bo. Iná oníbátìrì alágbèéká àti iná orí ẹ̀rọ ìléwọ́ fóònù ni wọ́n fi gbẹ̀bí fóònù. Ojú ara òun ya púpọ̀ tí òun sì ń jáyà pé ṣé iná ìléwọ́ oníbátìrì àti fóònù sí òun náà máa fi rán ojú ara òun. Ó ní sọ ní dókítà kan rán ojú ara òun lọ pẹ̀lú fóònù. Ó ní ó jọ bí ẹni pé wọ́n ti mọ ibi tán máa rán gangan. Ó ga ọ̀ Nàìjíríà nu iná ọba, àìmọye àwọn tó ti kú nípasẹ̀ kìnìyàn, àìmọye. Ó dáa ní báyẹn já sáré dé ọ̀dọ̀ tú bàbá àwọn náà dáhùn sí máìkì Two Face ló ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà táwọn èèyàn ti sọ̀rọ̀ sí gbàgbó sọ pariwo lé lórí pé ṣé bí Benue ló ti wá, kí ló dé tó sọ nǹkan kan. Àwọn èèyàn ń pariwo pàlẹ́ ààrẹ Tinubu wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá láti ibẹ̀ gan sẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ara yín ni. Ó dìdí bó ṣe lórúkọ tó káti ẹ̀ sọ pé kò ló ti wá lálùyọ tó ti make ẹ̀ tó ti blow. Mọ́ gbàgbé orísun rẹ̀. Ẹ bọ́ èèyàn ni very dark man yìí, ṣé bóun ló lọ ọbẹ̀ yẹn? Ṣùgbọ́n àṣẹ̀yìnwáṣẹ̀yìnbọ̀ náà sáàfìtìjú kárùn ló náà bá ga kámẹ́rà sójú ló náà bá ṣe voice kan. Àwọn èèyàn sì ń fún gbàgbós lọ, wọ́n ní lọ́ọ̀bẹ̀ kó lè sorele táìsì, lọ́ọ̀bẹ̀ kó lè ṣe solidarity pẹ̀lú wọn. Ẹ mọ́kàn mọ́ fi àwọn èèyàn pa àwọn èèyàn tó tọ́lọ̀ ń lò fún yín láti gòkè àgbà yìí náà lẹ́mọ́ ń wò bí ẹni pé kò sí tó kàn yín. Àwọn celebrity ìsọnù, ẹ ti di celebrity náà ní ìsìn. Ṣé ẹ lè di celebrity láì rí èèyàn ni? Ó wá tiẹ̀ di pé kẹ́ ẹ fẹnu sí nǹkan ẹ ní fẹnu sí. Ẹ̀yin ti lówó, ẹ ti lọ́lá, ẹ ti léèkàn, ẹ ti soríire, ẹ ti làlùyọ. Ẹ rò pé ẹ ní ìdí àwọn èèyàn ìmọ̀ àbí? Ẹ jẹ́ agbóhun tó sọ jàre. Àwọn èèyàn tí ẹ fẹ́ rí wọn fẹ́ ń lò, ṣùgbọ́n ẹ jẹ́ agbóhun tó sọ. It has to involve every stakeholder in this country, every stakeholder in Benue State. You know, it's not child's play. It's becoming ridiculous. It's annoying. How about? Come on, man. I don't even know where to start expressing my sadness, my grief, my anger, my frustration for these things that keep happening over and over again. You know, every time we call on the governor, we call on the president, we call on it's how about, oh man, this thing is not funny anymore. Ẹgbẹ́ bí wọ́n ṣe ń àdírẹ́sì yíṣù rèé. Ó fẹ́ sọ̀rọ̀ nípa ìpànìyàn tó ń pa àwọn èèyàn rẹ̀. Ó sọ̀rọ̀ nípa àwọn tí ń pa àwọn èèyàn rẹ̀. Kò dárúkọ àwọn tí àwọn èèyàn rẹ̀ ń dárúkọ pé àwọn náà ń pa àwọn. Ó kàn ní this thing is agídí ló fi sọ̀rọ̀. Wọ́n ní kó wọ́n fagídí tì jáde ní wí kò ní dá tí wọn náà bá sọ̀rọ̀ ibẹ̀ ló ti wá o. Àwọn èèyàn rẹ̀ náà ń pẹ́ kó o sọ ohun tó ṣẹlẹ̀ gangan, kó o sọ fún ìjọba kí ló fẹ́ kí lẹ fẹ́, kó o sọ pé ìjọba mẹ́ẹ̀, kó o sọ gbogbo yẹn o. Bóyá ìjọba wà gbélé ìwọ̀n torí ẹ̀ wọ́n rè ṣe àmúyẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ complain fún yẹn ṣé bọ́ ṣe ń complain rè lórí pé wọ́n ń pa yín, wọ́n ń pa àwọn èèyàn rẹ̀, ṣé bọ́ ṣe ń complain rè. Ṣùgbọ́n àwọn kan ní kan fi Two Face sílẹ̀ o wípé ogun tó ń ja Two Face fúnra rẹ̀ gan pẹ̀lú ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ẹbí ẹ̀ pé ìyún tó pé kó fi ogun Benue lẹ̀ páwọn understand ẹ̀ torí ọ̀rọ̀ rẹ̀ gan kò fi gbogbo ara yé àwọn. Ó kàn ń jáwọ́ sókè jáwọ́ sílẹ̀ náà ni pé báwọn gọ́ọ̀mẹ̀ntì gbọ́ gan wọn ní gbégbèsè wípé kó nǹkan wà òkè lórí ọwọ́ ẹ̀. Ó dá níbẹ̀ ìjà wa sáré dé Katsina níbi tá a ti gbọ́ wọn ní àwọn ọmọ Boko Haram, àwọn bandit, wọ́n ní wọ́n ti ronú pìwàdà, wọ́n ní wọ́n grant wọn ní amnesty. Wọ́n ti ẹ̀ ní wọ́n fẹ́ ṣe ilé ẹ̀kọ́ fún wọn níbi tó ti máa kéwú tán sì máa tún kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìgbàlódé. Ní Boko Haram ni wọ́n láwọn ní Boko Haram ní jẹ́bẹ́ o pé haram ni ọ̀làjú, wọ́n ní rárá, wọ́n ní àìlàjú náà ní jẹ́ kán pa ẹ̀ mọ́ ní ẹ tún ti fẹ́ fi ọ̀nà ìrú ẹ tún fi fẹ́ kó wọn wọ̀lú
Nnamdi Kanu wà ń bẹ̀ fáwọn ẹ̀ lámẹ́sì Sunday Igboho ẹ̀ tì mẹ́yìn odi fún lámẹ́sì ó mà ṣe o àwọn tó ń gbébọn pààyàn torí wọ́n gbàgbọ́ lọ́wọ́ àwọn eléyìí o wọ́n bẹ AK-47 rẹpẹtẹ àwọn nǹkan ogun tán jí lọ́dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun nígbà tán lọ àtáàkì wọn bá ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ wọn àwọn ọ̀gá Boko Haram sì ni wọ́n wá sọ wọ́n ní several notorious terrorist kingpins operating in Dan Musa local government area identified as Kamulu, Buzaru, Manore, Nwago, Laibi, Alhaji Sani, Dogo, Baidu, wọ́n ti ẹ̀mọ́rúkọ wọn dáadáa, Dogo Nahili àti Abubakar Black voluntarily surrender their arms and hand over kidnapped victims. Wọ́n ní gbogbo àwọn tán jí gbé wọ́n ní wọ́n ti hand over àwọn pé àwọn ò sí mọ́ ṣùgbọ́n ṣé kò yẹ kán mọ̀ sáwọn sẹ́ lè ronú pìwàdà tí wọ́n ń ṣe mí káyéfì rèé o sáwọn aráabí lè ronú pìwàdà sáà. Wọ́n ní the individual express their commitment to renounce banditry and embrace peaceful coexistence. Ọ̀rọ̀ rèé o wọ́n ń ṣe amnesty fún àwọn Boko Haram tó ti pààyàn àwọn míì àtún pààyàn lọ wọ́n á ní ṣe bí bọ́n bá ti láwọn ò ṣe mọ́ wọ́n máa fáwọn amnesty náà ló wá ṣòro láti fún Kánú ẹ tètè mọ́ fún àwọn ará abẹ̀yẹn amnesty ṣé nǹkan náà wà ní wa báyìí ẹgbọ́n ṣé nǹkan náà ní wa. Ó bu sósì ní lẹ́nu ó buyọ̀ sí o ìsòrè kò sí pọ́nlá iyọ̀ rẹ̀ kò sí tú dànù àwọn yẹn wá kó ìbọn kó gbogbo ẹlẹ́ tá ń sọ fún yín wípé kì í ṣe pé wọ́n wá sí alámí owó kan sì ti wà ńlẹ̀ tán fẹ́ẹ́ fi kó jẹnu o ẹ mọ́ tanra yín o wọ́n fẹ́ẹ́ lọ́ndà owó ni o torí ó níye owó tó máa ń nálé wọn lórí nìsín aláwọn fi ṣe rehabilitation wọn irọ́ ni o bàbá irọ́ ni o torí tó lè mú kí àwọn wèrè yìí kán tó lè wà láwọn òsèmọ́ sọ̀rẹ́ńdà ni wípé bóyá wọ́n ti rí pé wọ́n ti gbé náà kojú àwọn ní agbègbè yẹn pé àwọn ò rí ọ̀nà àbáyọ míì wọ́n máa pa àwọn ni ìyẹn nìkan ni o gbogbo ilé ẹ̀tàn ni o. ìròyìn tí wọ́n tẹ̀lé nínú abala sánáwọlé kátó káde gbogbo rẹ̀ lẹ́ẹ̀jẹ́ àdọ́dọ̀ bàbá Olúkóyèdé ti EFCC pásítọ̀ nìyẹn níbi tó ti kanu sí máìkì wípé ẹrù àwọn yahoo yìí ẹrù wọn sì ń bà wọ́n nítorí wípé ibi táwọn ti ń bá wọn ní ìsìn ó kọjá pé wọ́n kàn scam o wípé wọ́n lọ́ndà owó fáwọn politician pé wọ́n sì tún jíyàn gbé wọ́n ń ṣiṣẹ́ ajínigbé wọ́n ń gba ransom mo ní tí politician tẹ́tí ẹ̀ sọ yẹn mo ní tá ń kọ́ wọn sẹ́tẹ́lẹ̀ àwọn ọ̀gá wọn nù ẹ̀yin lẹ́ ń fojú politician wò wọ́n táwọn ọmọ Nàìjíríà fi ń sọ fún yín pé àwọn yahoo boys lẹ́ ń lé kiri àwọn politician gangan bàtà yahoo wà lẹ́sẹ̀ wọn sùn gbàǹgbà wọn gangan làgbà yahoo ẹ kọ́kọ́ kọjú mọ́ wọn náà kẹ́ ẹ kọ́kọ́ tún lù ṣe bí ẹ bá tiẹ̀ fẹ́ wá tẹ́ fẹ́ wá solution sí ṣòro kan ṣé bí origin ìṣòro yẹn lẹ máa wá ẹ fẹ́ mú àwọn yahoo torí wọ́n ń jalè àbí wọ́n ń bójú Nàìjíríà jẹ́ origin àwọn tó kọ́ wọn ń sẹ́ni kẹ́ ẹ lọ mú ibi tẹ́ ti kógojànù tẹ́ ẹ bá ti dí orísun wọn ṣé ẹni tí omi bá ń sun tẹ́ ẹ bá ti dí orísun rẹ̀ kò ní í sun mọ́ yóò gbẹ dànù ni ẹ jẹ́ kí àwọn orísun àwọn olè yìí kó gbẹ náà ẹ rí i pé àwọn ọmọ tí ń tán ránṣẹ́ wọ́n dínkù ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. To know this. These guys, some of them are into banditry. We have evidence. We have proofs to do that. Some of them are into kidnapping. Yes, because when they know they don't see people to scam on time, they go. It is there. It is in the news. People know. This is the work we do. People know. Some of them now they launder money for the politically exposed persons. So don't just see them as Yahoo boys anymore. The traditional way of stealing money is no longer applicable. When they steal government money in billions now, they give it to all these boys. They open crypto wallet, and they put the money there. From there, the money goes abroad. You can buy a house, you can buy vehicles, and buy anything with your Bitcoin. So most of these politically exposed persons now identify these boys. They put them in hotel, and they open accounts for them. They share this money among them. They change it to dollar, and they move it abroad. So Nigerians should not just look at us looking. No, it's much more than that. As a matter of fact, there was a 22-year-old boy that we arrested. Within 18 months, we saw a turnover of over 5 billion naira in his account. The young boy has never worked in his life. Who has no legitimate means of livelihood. 22 over 5 billion naira within 18 months, a turnover. So we brought him in, and we discovered that he laundered money for politically exposed people. The matter is under investigation. The guy is in detention in one of our facilities.
So ordinarily you will see him with maybe we has dreadlock. You say it's just a Yahoo boy. Let you leave them. It's just you both that they are scamming $10. No, sir. It's a major crisis. They use them to steal government money now. ṣùgbọ́n síbẹ̀ náà lẹ́yìn ìgbà tí bàbá Olúkọ̀yìndé sọ̀rọ̀ tán àwọn èèyàn ní àwọn gbọ́rọ̀ yín o àwọn gbà gbogbo ń tẹ́ sọ pátápátá ṣùgbọ́n àwọn politician yìí how many years lẹ́fẹ́ mọ́ fi investigate wọn. nígbà tó ti wá mọ àwọn bàbá àṣàlẹ̀ wọn pàápàá jùlọ Nàìjíríà tó jẹ́ wípé anybody ló lè jí láàárọ̀ ọjọ́ kejì kó sì dolówó lójijì pé kí ló dé tẹ̀yìn ṣe fi tracy kún trace tẹ́ fi ọ̀nà kún ọ̀nà ẹ fi ọ̀kan kún èjì tẹ́ sì mú wọn ẹ mú àwọn bàbá àṣàlẹ̀ wọn tó ń kówó fún wọn tẹ́ sì fìyà jẹ wọ́n ẹ wo gbọ́n tán náà ń dá nísìn cryptocurrency ẹ kàn déédéé ráwọn èèyàn kan wọ́n á bọ́ sójú orí agbágbé ẹni mọ̀ wípé yahoo tán ń ṣe ní ìsìn gan ìjọba ni wọ́n ń yahoo ìjọba náà ń kó ọmọ Nàìjíríà mélòó ló lówó tán fẹ́ jí owó rẹ̀ ìjọba náà ń yahoo gbogbo ń tẹ́ ń celebrate tán bá tiẹ̀ wà lóyìnbó gan náà ń gba owó rẹ̀ gan ṣé ọ̀rọ̀ gidi ni nǹkan ti ṣẹlẹ̀ Nàìjíríà abájọ táwọn ọmọ ò fẹ́ kọ́ṣẹ́ mọ́ àwọn ọmọ ò fẹ́ ṣiṣẹ́ wọn owó ni kò sì ṣẹ̀bi wọn àwọn olóṣèlú yìí ló kó bá wọn àwọn náà ń wò lókè wípé owó òjijì àwọn náà tó wá ń lò wọ́n láti lọ́ndà mọ́ni ẹ bá ń gbọ́ pé wọ́n ń ra lé ra gbogbo ẹ̀ lókè òkun tán lè trace ẹ̀ mo sọ lọ́jọ́ sí tán mú kan nù wọn tíyàwó ẹ̀ jẹ́ mayor ní UK mo ní kò fọ̀rọ̀ lọ àwọn akẹgbẹ́ rẹ̀ sẹ́nẹ̀tì akẹgbẹ́ rẹ̀ tán jọ máa jí owó kò fọ̀rọ̀ lọ wọn ni ká ló fọ̀rọ̀ lọ wọn ni wọ́n á sọ bọ́ ṣe ń jí owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ́ìsì pàápàá jùlọ àwọn yẹ̀yẹ̀ brity tẹ́ ń pè ní celebrity ọ̀pọ̀lọpọ̀ wọn ń tán ṣe rè pàápàá jùlọ àwọn obìnrin yẹn ń tán ṣe fún wọn rè fún àwọn kìnnì bàbá yìí wọ́n ti rí oríṣiríṣi ṣùgbọ́n sẹ́mi wọn gbé torí pásítọ̀ nìyẹn síbẹ̀ náà wọ́n wà láàrin ogun Fáráò àtògùn Òkun Pupa ni ṣé tán bá wẹ̀yìn ọ̀gá wọn náà wà ń bẹ̀ o ọ̀gá wọn ààrẹ Tinubu Ọlọ́run ṣàánú wa àárín òkun ni bàbá ìwà àárín òkun torí ṣé yóò ṣe Ọlọ́run ni àṣàlẹ̀ ni wọ́n fi pásítọ̀ bojú ṣé yóò wá ṣe Ọlọ́run ni àbí yóò lè dẹ́sẹ̀ rí kọ́lọ̀ mọ́ jẹ́ pé ọ̀sán kò orúkọ ni yóò sọ pé òun ò ṣe mọ́ tí ó tẹ̀ ń dà resignation paper Nàìjíríà wọ́n ń sọ olódodo di aláìlódodo mọ́ bẹ́ẹ̀ mi rẹ̀ ò bá gbé àníríjì báyìí lọ́nu abala ti sanu wọlé ní pápápá ẹgbẹ́ abọ́dì sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala comment section ó yà àyà pápápá wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ mo fà àkóso fún. mo máa tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section ìyá wa Josephine Fadirepo wọ́n ní I greet all the fathers on this platform happy Father's Day capital letter náà kíá ẹ ṣeun mọ̀mọ́ mi Ọgbẹ́ni Bobby tó gbé wa débẹ̀ wọ́n tẹ love sí ayọ̀ happy Father's Day àmọ́ rírì yín èmi náà mọ̀ mi rírì yín gbogbo àwọn ọkùnrin la mọ̀ rírì yín o ẹ wá wo nǹkan kan lónìí bá a bá fi gbogbo comment section ká gbogbo ìkíni tẹ́ kí àwọn ọkùnrin a ní kóńdì comment section lónìí o n ó kàn sá randomly ní o bí n bá dárúkọ yẹn mọ́ bínú o n ó kàn sá randomly a kàn mọ́ bíi 5-6 torí ìkíni the same thing ìkíni so àwọn tí ó represent yín là á mú báyìí àti yá wa mo dúpẹ́ Okiria wọ́n ní well done for the good work Mr. Bobby Ọlọ́run ní kẹ́ bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kì í ṣe mi. Báàmí Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti happy Father's Days àwọn náà ń kíra wa thanks for all you do your special greetings on my birthday was highly appreciated. Omi inú ń kọ mí fún ìran mi kí Olúwa kí ó gbèjà ìran Yorùbá wa mi ò Yorùbá nation no going back. Ire o yín tẹ́ sọdún eléyìí tá a wà yìí ẹsẹ̀ mi láṣẹ Ọlọ́run àjọba yín ṣe náà ní àjọ péjú ṣe. Àti bàbá mi Abe ayélọ́jà ayé ní mákẹ́ẹ̀tì wọ́n ní wọ́n tẹ lọ́wọ́ sí àti nǹkan panu happy Father's Day to you chief lecturer Obi and the brothers and fathers single mothers on this platform we will all eat the fruit of our labor mashallah Obi you're doing a good job and I for one appreciate you Yoruba nation ain't going back Abe ayé ní market from Baltimore Maryland wọ́n tún tún lọ́wọ́ tẹ àti nǹkan panu kudos to you brother kudos to you too bami. At Sherifat ọ̀tún wọ́n ní that's true o wà láìtàláì bẹ́ẹ̀ ni o brother mi
ìyáàfin Fálàyémọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby kí Olúwa jọ̀wọ́ gba òmìnira yìí fún wa ní ilẹ̀ Yorùbá sí àwọn agbésùmọ̀mí yìí kọ́ ló máa pa àwọn Benue yìí tán ó sú wa omi ò mọye Benue tó kú gan báyìí. Yorùbá nation no going back wọ́n tẹ love sí aláti Canada. ìyá mi Stella Òdèlé wọn ní àdúrà ò lè dá dúró bẹ́ẹ̀ ni kò lè dá Boko Haram àtàwọn fẹ́rẹ̀ Fulani esmen yẹn dúró. Ìjọba ní kí wọ́n ṣe òfin pé darandaran ò gbọ́dọ̀ fi màálù jẹ ohun ọ̀gbìn mọ́ òfin ló lè dá wọn lẹ́kun. Òfin nìkan kọ́ kan àwọn agbófinró náà àìmọye ṣé báwọn stéètì tán ti ṣòfin náà ló ń dà láàmú yìí wípé ẹ̀yin ṣòfin lòdì sí wa ìjọba wọ́n mọ̀ sí wọ́n tẹ lọ́ọ̀fù sí ayé ọ̀dà fún yín. At mami wọ́n ní ibà go straight to the point. Àyà ọ̀gá rẹ̀ béèrè wípé is Nigeria a land of justice? The answer is not just no but capital no. Mo ti bú ẹ̀rìn. Ìyá mi Elizabeth oyè ní àwọn ènìyàn Ọ̀gbẹ́ni Bobby ire amú kí gbogbo àwọn bàbá fún ọjọ́ wọn lónìí ẹ̀mí yẹn á gùn sí àlàáfíà àti ẹ̀mí gígùn àmì o ọ̀tọ̀ ní kẹ́mi gùn ṣáìdá ọ̀tọ̀ mi kẹ́mi gùn sí àlàáfíà. Mo láìkí bẹ́ẹ̀ ṣe bá wa yànnà náà àdúrà yẹn. Ó máa ṣe o ìkànnì àwọn olórí Nàìjíríà yìí o wọ́n jó àwọn ènìyàn yìí mọ́ ilé láyé bẹ́ẹ̀ ni láàyè Olúwa gbà wá kẹ́ ṣe àánú fún wa o ẹ má jẹ́ kí a fi ojú di àdúrà o ajagun máa fi tìbọn ṣe ní Ọlọ́run ohun tí ó dára ń fẹ́ àdúrà èyí tí kò dára ń fẹ́ àdúrà bẹ́ẹ̀ ni mọ́ mi ẹ̀yin jẹ́ ń kọ́kọ́ fi lọ́ọ̀fù yín jíṣẹ́ láti Texas èmi náà sọ bẹ́ẹ̀ lánàá a lè fàdúrà ṣeré ṣùgbọ́n a ní gbà káwọn olórí yẹn kàn mọ́ ti bí àdúrà tán bá ti fẹ́ẹ̀lì náà mọ́ lọ sí di àdúrà náà mọ́ lo religion tán bá ti fẹ́ẹ̀lì àdúrà yàtọ̀ sí responsibility olórí n tá ń gbìyànjú àti sọnù. ìyá wa Ọlápéjú àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àlàáfíà Ọlọ́run ni o ọ̀rọ̀ Nàìjíríà ti ń dé ojú ẹ̀ tí gbogbo ayé yóò dá sí tó bá yá ebi Trump ti fẹ́ báànù wọn. n kò rò wípé apá ọmọ olódò rẹ́ka gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà mọ́ àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn Fúlàní àti àwọn agbésùnmọ̀mí orílẹ̀-èdè tiwa làwà fẹ́ o Yorùbá nation no going back wọ́n tẹ love sí àti nǹkan pàánù láti Chicago. Báàmí ọlá Arab money wọ́n ní well talk alápinni but still what una eyes is finding is she because they told all of una lo well done jare Mr. Bobby yóò dà fún bàbá mi a kú àjọyọ̀ àná o happy Father's Day to you. Yeah, our Grace Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà tinku mi àti tinku you happy blessed Father's Day Olúwa bá wa máa tọ́jú yín fún wa mi o ẹ ó ṣe bàbá àwọn ọmọ yín kalẹ̀ àmì gbogbo yín bàbá yẹn ní sàmì ni wọ́n fi nǹkan panu ránṣẹ́ wọ́n tún tẹ lọ́ọ̀fù sí ire o. ìyá wa Mọ̀dínà Solomon wọ́n ní so ẹ̀yin náà mọ̀ pé ẹjọ́ àbòkí àfìlà tí mo dé lánàá mo sá yọ ní second part ó ti dá àpò wàlékún salam wàràmọ́tòláì wàbàràkàtò. Mọ́ mi sọ ọlọ́ọ̀dún mọ́sù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìfìlà yìí jọ àwọn àbòkí o sẹ́mi ò sájà àbòkí ìfìlà ló jẹ́ àbòkí but I like the blue ẹ ṣe. Mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí happy Father's Day ẹ sì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ pẹ́pẹ́pẹ́ láyé àmì ò ẹ sì kú oríire náà. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan ìpanu wọn kó flower tì ẹ̀yin ọkùnrin tẹ like flower dà. Ìyá mi Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy Father's Day a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé wa mi ò mo gbọ́ ọ̀rọ̀ Benue ẹ̀rù bà mí o ṣé abánikẹ́dùn yìí náà ni a máa ṣe kí Ọlọ́run má jẹ́ kí eléyìí dé Nàìjíríà o inú Nàìjíríà náà ló ti ṣẹlẹ̀ ní kò mọ̀ dé Nàìjíríà bẹ́ẹ̀ náà ni ìyá mi ìyá Jésù Hope Alive with Evangelist Olúbùnmi mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy Father's Day to you and to all men in the house kí Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́ lórúkọ Jésù àmín. Ibi láfẹ́ ẹnu ọkọ̀ gúnlẹ̀ sí lórí gbogbo ìkíni ẹ jẹ́ ká ra mú bá ó pọ̀ ìkíni ti pọ̀ jù a ní kó lórí ẹ̀ bá mú kọ̀ọ̀kan ìjèjì káwá mọ̀ wọnú kọ́mẹ́ǹtì gangan lọ. At Jones Akínsẹ̀yẹ bá mi ní Ọ̀gbẹ́ni Bobby thank you very much èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé yín. ìyá wa Olive Odele wọ́n ní on behalf of myself and my family I appreciate God Almighty for my added age on the 6th let's say of June 2026. May the creator of the earth increase you more in good health, wealth, wisdom, knowledge, understanding, joy, and lots more for Christ's sake. Amen. Mi náà fa amen yẹn gùn. Congratulations o akínyìn abáyín yọ o àgẹ̀yìn akínyìn àtúntún yín kí o ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o àní wá yín ti láàrin wa o àwa náà bá yín yọ o. We celebrate the grace of God in your life. Àbáyín ṣẹ̀mí láṣẹ Ọlọ́run. Ó yá ẹ bá ń sá pẹ́pẹ́ ẹ bá ń sátẹ̀wọ́ fún ìyá wa ẹ bá ń kí wọn happy birthday. bá mi fọlọ́nsọ́ta nímọ̀lá kò sí èèyàn kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Balógun Yorùbá News mẹ́gàrálì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kí ni wọ́n ti rí Olúwa yóò dá wa láre níkẹyìn àmì o ohun gbogbo
àwa ọmọ Yorùbá a máa gbé bá ọpẹ́ Yorùbá nation no going back wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí bá mi ọ̀dà fún yín. Bá mi kẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní bàbá wa Kíngbàlà ìgbà ọdún kan o in Jesus name amen wọ́n kí bàbá wa fún happy birthday wọn. Mọ́mí my love Akin àbí Akínṣemọ́yìn wọ́n ní kò tilẹ̀ wá yé mi mọ́ o bí ilé ayé ṣe dà báyìí ẹ jẹ́ kí a kún fún àdúrà kí a sì tún ṣọ́ra wa o Olúwa yóò ṣe àánú wa àmì o ṣùgbọ́n àdúrà nìkan kọ́ ni ó ṣe lé Nàìjíríà ó ti kọjá àdúrà wọ́n ń fàdúrà gan sí yẹ̀yẹ́ ni àwọn olórí wọ́n á ti àwọn ọmọ ẹ̀yìn ṣàdúrà ṣùgbọ́n wọ́n ń bu nǹkan ńlá. Ìyá wa olórí Sadé Lótò wọ́n ní General Bobby ẹ kú iṣẹ́ takuntakun kí Olúwa máa ràn yín lọ́wọ́ àmì o àwọn Ìgbò àti Fúlàní ní àwọn àgbààgbà tí lẹ́yìn kò sí àwọn àgbà ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń sọ̀rọ̀ sókè fún àwa ọmọ Yorùbá ṣùgbọ́n Ọlọ́run á jà fún wa àmì. Free CSI is not a criminal Yorùbá nation going back àyà kú iṣẹ́ ìlú o ire o wọ́n tẹ love sí àti nǹkan panu wọ́n ṣe sáyìn Awólọ́wọ̀ sí a. Mọ́mí Jẹ́mílà Gbájé wọ́n ní ẹ kú iṣẹ́ o brother Bobby Ọlọ́run ní í ṣe iṣẹ́ rẹ o. Ìyá wa Fúnmilọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby dressing yín yìí ó mọ́mọ́ o sí àyà náà ní irú ẹ̀sà àyà náà ní àǹkó ní ẹgbẹ́jọdá. Àtìmáàmì wọ́n ní ìbá ọkọ gbogbo obìnrin ìdílé aláyọ̀ yìí bẹ́ẹ̀ ni o. Akínbàbá wa Báyọ̀ Akínbàlà fún ti ayẹyẹ ọjọ́ ìbí wọn ẹ̀mí wọn á ṣe púpọ̀ ọdún láyé ìwòye ọdún tó ń bọ̀ inú ilẹ̀ òmìnira tó jẹ́ tiwa Yorùbá nation láti máa péjú sí àjọyọ̀ yìí àṣẹ Ìdùmarè àyà congrats o. Àkàbọ̀ Caroline wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ga o ayélé o ìbò sí o wọ́n ní kí Ọlọ́run gba orílẹ̀-èdè Yorùbá fún wa ní kíákíá notorious ayé dorí kodò. Mọ́mí Yẹmí Ìgè wọ́n tẹ love sí a wọ́n ní ìlàjì ọdún àánú la rí gbà o wọ́n jó wọ́n yọ̀ wọ́n bú sẹ́rìn wọ́n ní Ọlọ́run ṣeun lórí gbogbo wa o bàbá olùtọ́jú ènìyàn. Adétọ́lá ìnáwó wọ́n ní ó Bobby ẹ̀ka alẹ́ ibà ìwà pẹ̀lẹ́ akú ètò ọlọ́mọ ìlú tòní Ọlọ́run á máa bá wa ṣe àmì o ìgbésẹ̀ Amẹ́ríkà lórí ọ̀rọ̀ Nàìjíríà ìdára gan-an ṣùgbọ́n kí wọ́n máa yọ ẹnìkan sílẹ̀ Yorùbá nation tètè dé o wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan panu sí àwọn ọmọ Nàìjíríà mọ̀ sí ń bínú látànà mo ní kán rè bínú sáwọn olórí wọn kì í ṣe Amẹ́ríkà ló ṣẹ̀wọ̀n. Bàbá wa Timi Titus mẹ́mbà ni wọ́n ní ní àgbààgbà ilẹ̀ Yorùbá sẹ́mọ̀ yìí o wọ́n ní ẹ̀san máa ké lórí àwọn ọ̀dàlẹ̀ Yorùbá kí ẹ má lè jí dé lọ bá Tinubu lórí ọ̀rọ̀ CSI what a pity ó máa ṣe o. Ìyá mi Mary Odùnúyì yọ̀ọ̀dà fún ìyá mi Mary tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ wá ìyá mi Mosúmọ́lá tèmi nìkan kọ́ Mosúmọ́lá Olíwo wọn ò gbúrò wọn wọn ò sì ní nọ́mbà wọn o. Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ kú ọdún àwọn bàbá lónìí o mo kí bàbá mi Kóìkí àti gbogbo àwọn atọ́kùn ìrìn àjò òmìnira Yorùbá ẹ kú iṣẹ́ Olúwa fi òkùnkùn fún yín àmì o ẹ ò ní kú sọ́nà bí èéfín o àmì aṣọ funfun lèmi ń wọ̀ títí di òní Sunday yìí o ojú òní tiwa Yorùbá nation aṣojú ẹ̀mí wa gbogbo wa àmì wọn tẹ love sí àwọn fi nǹkan panu sí Yorùbá nation no going back yóò sì dáa fún yín yóò dáa fún yín lẹ́ẹ̀kan sí yóò tún dáa fún yín kò ní bàjẹ́. Mọ́mí Dorcas Kazeem wọ́n ní ó Bobby ẹ kú iṣẹ́ ohun gbogbo wọn lójú wọn máa bó àwọn yẹ̀yẹ́ Brity wọn tí rí nǹkan kan Yorùbá nation làwọn fẹ́ ire wọn tẹ lọ́ọ̀ ṣe ó ń dàbí ẹni wípé VDM nìkan is the only celebrity hàn yòókù yẹ̀yẹ́ Brity ni hàn. At Philip Martins bàbá mi ni Trump versus Nigerians background checks abẹ́ẹ̀ rí ibi tó gbà yọ sí wọn wọ́n làágùn kó tó bá jẹ́ wípé ó fẹ́ tẹ̀sán mọ́ kìíní yẹn lóòótọ́ ó Nàìjíríà sì fẹ́ ṣe background check ó lé wọn léré nìyẹn kí Nàìjíríà mọ́ retí fáwọn lọ ìlú ìbò wọn títí Trump ó fi kó ń bẹ̀. At Bumi Crystal bọ́n sì mọ́ tẹ lọ́ọ̀fù sí àánú mẹ́sẹ̀gì tí wọn ò ju lọ́ọ̀fù lọ yóò dáa fún yín àwa náà nífẹ̀ẹ́ yín. Ìyá mi Grace Olùṣòótọ́ wọ́n ní èmi náà ṣe gẹ́gẹ́ bí àwọn olórí wa ṣe pa láṣẹ fún wa ẹ má jẹ́ kí a mú oore súnni ṣe tàbí àfibisú olóore Yorùbá nation gómìnà àwọn tẹ lọ́ọ̀fù sí òótọ́ ni wọ́n bá pàṣẹ nǹkan fún yàn ó yẹ kéèyàn ṣe ni irrespective of bóyá owó jáde àbò wọ̀ nulẹ̀ ẹ sáwọ̀ white àbí ẹbọ kéékèèké ní gba ẹlẹ́sẹ̀ là àbí bọ́ọ̀ náà ṣe máa ń sọ náà àbí ní gba ó ṣàtìyẹ yẹn bẹ́ẹ̀ náà ni mọ́mí Mọ̀dínà Solomon wọ́n ní ọba àjíkì ọba tó ju ọba lọ wọ́n ń kí ọba lọ ń ti hàn nù wọ́n ti wọnú ẹ̀mí. Bàbá Kẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní Tinubu ẹ bá wa fi Ìgbòho sílẹ̀ o kì í ṣe ọ̀daràn Moses ilẹ̀ Yorùbá ní Ìgbòho jẹ́ fún wa bẹ́ẹ̀ ni that is our own Moses.
àtọmọtayọ akínúsí wọn ní Ọ̀gbẹ́ni Bobby à ń sọ fún wọn wípé Nàìjíríà kò ní ìjọba bí wọ́n ṣe ń pa kúkúrú tí wọ́n ń pa gíga kò kan Tinubu. Ṣé ẹ gbọ́ kí Tinubu sọ nǹkan kò sọ nǹkan kan? Ìkádí gbogbo àwọn aráabí eré 2027 ni àwọn aláìní làákàyè aláìní àánú ọ̀jẹ̀lú wọ̀nyí sá. Ó kù wọ́n ó kù Ọlọ́run ọba kọjọ mọ́ fi kán lọ fèsì Ọlọ́run ọba ojú wọn á bó. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ya Michael also known as Hallelujah láti Surulere àmọ́ ẹ̀ dáadáa àmọ́ lógo yín. Wọ́n ní ìbágbọ́n bí wọ́n ẹjọ́ kí wọ́n fi Sunday Igboho sílẹ̀ ọmọ onílù ni. Sunday gbèjà ìran Yorùbá ni gbogbo àwọn ọmọ ni àwọn Fúlàní ti já ìbàlẹ̀ wọn tán tipátipá ni o. Wọ́n tún dàdàkúdà sínú ara wọn wọ́n tún pa wọ́n nípakúpa sódà bẹ́ẹ̀ ìjọba dẹ̀ ń wò. Ìyá Stella wọ́n ní bàbá Tinubu ẹjọ́ ẹ bá wa tú Sunday Igboho ṣàsílẹ̀ kì í ṣe ọ̀daràn kì í ṣe apànìyàn ẹ̀sìn iwájú ni tẹ̀yìn wò ẹ̀yin náà ti fìgbà kan pè fún ìdádúró ilẹ̀ Yorùbá Sunday ò jẹ̀bi yín o ẹ̀yin ìjọba Nàìjíríà yóò dà fún yín. Mom Tina Parker wọ́n ní the actors that are complaining did Tinubu ask them to do it? One of them was bathing on the beach Olaiya for personal gain. It's not for Nigeria. After Tinubu won the election, they were expecting something in return. Bobby, interesting news. Wọ́n tẹ love alára embarrass mi. Bẹ́ẹ̀ náà ni flower wa ń bẹ wọ́n ju kiss mi náà jù sí wọn náà. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n sì máa ń ronú nìyẹn typical mentality wọn nìyẹn pé personal gain níjọba wọn kì í ro ti ran wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì fi ń ṣeré ìtàgé fún wa à ń kọ́ bẹ́ẹ̀ nú eré ìtàgé wọn ṣùgbọ́n àwọn fúnra wọn gan script ni wọ́n ń act àwọn gan kì í sọdún orí wọn náà fi ń ṣeré. Mọ́mí Mrs. Power gbogbo wọn kọ́ ohun òtẹnubá àbùkù bá wo wọn o ṣùgbọ́n larger percentage of them. Wọ́n ní wọ́n máa ṣe o may their soul rest in peace àwọn tó kú ní Benue. God save our innocent people's souls from these evil Fulani herdsmen and save all our innocent people from Nigerian government that's using our innocent people life to play politics. Báàmí Ọlámi Aramoni wọ́n ní USA should ban Nigeria dànù jọ̀ọ́ why they ain't ban it isn't ban already country that isn't working. Mo gbé kúndóòsì fún àyà òjèrè ó dáa gbogbo ibi tó bá yí sí ibi tó dáa náà ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àyà wa gbà tiẹ̀ ń bẹ̀. Ìyá mi Jẹ́mílà Àgbájé wọ́n ní àwọn tí wọ́n ń ṣe fíìmù Yorùbá tí wọn ò fẹ́ràn ìran wọn ẹ bá tiẹ̀ mọ̀ tán fi fíìmù yẹn gan dálẹ̀ oríṣiríṣi story tí ò true òun làwọn èèyàn fi ń bá náà fi ń ṣe ìrònú wọn ní ṣọ́ọ̀ṣì. Àtìmọ́rẹ́ Adéyẹmọ wọ́n ní àwọn eléré orí ìtàgé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pàápàá jùlọ Ọláìyá Igwe tó lọ ṣe ìhòòhò ọmọlúàbí fún odò Yemọja ẹ̀fẹ̀ Ọláìyá lẹ́wọ̀ òun náà ó ti kọ́gbọ́n o. Mọ́mí Grace Olùṣòtọ́ wọ́n ní mo kí bàbá mi ọ̀jọ̀gbọ́n ọmọwé Stephen Emeritus Adébánjí Akíntóyè olóyè Sunday Igboho Májàsọ́lá Àdìsá Adéyẹmọ also known as Igboho Ṣàǹkú Tébù Alápàjì 1 jẹ́kàn ọmọ Aládìgún wọ́n tẹ lọ́ọ̀bù wọn ju kí sì sì yàn ń wọ́n bá yín pákéjì ẹ̀ ń wọ́n fi ránṣẹ́. Atlamidi wọ́n ní àfi alálẹ̀ bẹ Tinubu kó fi Sunday Igboho sílẹ̀ o. Ìyá wa Christiana Ogunde àwọn ní from Dallas Texas làwọn tí ń kọ àtẹ̀jíṣẹ́ all these governors government ẹnu wọn ti dùn jù Ọlọ́run ni ó lè bá wa ṣe. At Akinlabi King bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run mọ̀ ni wọ́n ní máa bá iṣẹ́ rẹ lọ iṣẹ́ rẹ fún Yorùbá nation máa ń tẹ́ wa lọ́rùn òkè orin ilẹ̀ ń kọ iṣẹ́ rẹ fún Yorùbá nation máa ń tẹ́ wa lọ́rùn Ọ̀gbẹ́ni Bobby máa bá iṣẹ́ rẹ lọ Olúwa tì wá lẹ́yìn dé ilẹ̀ ayọ̀ náà àmì o Yorùbá nation àjọ jùmọ̀délé lágbára àti àṣẹ Ọlọ́run Èdùmàrè ire o wọn tẹ lọ́wọ́ sí a yóò sì dáa fún yín bá mi Akinlabi King. Mọ́mí Mọ́tọ́láni Martins wọ́n ní ojúgbà mi ti fún àwọn àgbààgbà òṣèré ilẹ̀ Yorùbá kò sí ọpọlọ kankan lórí wọn wọ́n ti bù kí ó mọ́ kì í mọ̀ sí gbogbo wọn ẹ̀yin wọ̀nyí gan ni ọ̀bà yìí jẹ́ tí ẹ̀ ń pe èrò sí ọkọ̀ nítorí owó àti àtẹnujẹ. Bó lọ́dọ̀ yín Mọ́mí Mọ́tọ́láni Martins. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní wàhálà Bobby àyà nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí alápinni òsà sọ inú bí mi ní gidigidi ṣùgbọ́n mo tún wò pé ó lè àpònú àti àpọ̀dà ni wọ́n fi eré orí ìtàgé kọ́ ènìyàn ṣùgbọ́n àwọn tìkára wọn kùnà ọgbọ́n ìmọ̀ àti ìjìnlẹ̀ òye ó ṣe fún gbogbo wọn pé wọ́n ti ta ọjọ́ ọ̀la wọn ògo àti ayọ̀ ayérayé wọ́n fún àwọn ọlọ́jẹ̀lú ìlú Nàìjíríà aláwọn náà ń fa Nàìjíríà sẹ́yìn wọ́n wà lákìí so lórí nìkan ó ń bú olórí ní ìsìn èyí tẹ́ ń dìbò fún wọn gbà náà ńkọ́
torí ń tẹ́ gbà lọ́wọ́ wọn. Yorùbá nation no going back. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Ọlábísí Adéjùmọ̀bí wọ́n ní ẹjọ́ ṣé Fúlàní wà nínú àwọn tí wọ́n so pọ̀ tí wọ́n gba Nàìjíríà ni kò yé èmi ni ò ṣe àwọn tí wọ́n ń ṣe ìjọba lórí Nàìjíríà kò mọ̀ ni gbogbo wọn jọ mọ̀ sí gbò jẹ́ pé wọ́n invite àwọn náà invite olè àwọn ni wọ́n polóko wọ́n polè kò wájà wọ́n tún wá kò wá sólóko tó fẹ́ mólè nsìn. Mọ́mí Mọ́tọ́láni Martins wọ́n ní ọ̀gá ológun tó sọ wípé ààrẹ kò ní ààyè ẹjọ́ wẹ́wẹ́ lórí àpò ẹgbẹ́ rẹ̀ tó kú lánàá kò tí ì mọ irú ikú tó máa pa òun náà. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká fẹ́ràn ara wa ó ti léètì ó ti léètì ìfẹ́ràn wọ́n fẹ́ràn ara wọn kọ́bọ̀. Ìyá mi Mọ́tilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní wọ́n ń pa gbogbo ènìyàn ní Benue TP sì dákẹ́ ìyẹn Tinubu àwọn senators àwọn house náà dákẹ́. Ìbò 2027 ni àwọn òṣèlú ń sọ nípa rẹ̀ ta ló kù tí ẹ fẹ́ ṣe ìjọba lé lórí ní 2027 ẹ bẹ̀rù Ọlọ́run o. Yorùbá nation no going back. At Prince Gabriel wọ́n ní do you blame Trump? No criminal records or other records whatsoever. Their brain is about religion only. Àtòṣèlú àti bọ́n ṣe kówó jẹ. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní kíkọ́lá aláìnítìjú lọ jókòó kò deserve honour kankan láti ọ̀dọ̀ Tinubu. Báwo ni ó ṣe burú báyìí tí kò bìkítà sí ìgbé ayé rere fún gbogbo mọ̀lẹ́bí tí bàbá rẹ̀ fi sílẹ̀ kí ó rántí wípé ayé la bá gbogbo rẹ̀. Ayé náà làwọn fi sílẹ̀ sí MKO tó pinlẹ̀ ogun pàápàá ó ti lọ àwọn kò sí ìfikọ́gbọ́n ni yóò kọ́gbọ́n kó mọ́ léètì fún mi. At Ọlábísí Adéjùmọ̀ wọ́n ní Kọ́lá yìí kò ní ayọ̀ ọkàn rárá ó ń ṣiṣẹ́ fún bàbá rẹ̀ ó fẹ́ kí ìlú san fún òun. Obìnrin fi orí rẹ̀ sábẹ́ ó rò wípé ẹni tó fagilé ìbò bàbá rẹ̀ máa bá òun ṣe pọ̀ ni ojú rẹ̀ ti já báyìí. Abẹ́ẹ̀ rí i pé nígbà tí mo máa láìkì arákùnrin tó ṣe interview fún lánàá ó sọ tààràtààrà pé ìwọ tó ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọ̀tá bàbá rẹ̀. At Mami wọ́n ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà lọ tààràtààrà yá sí ìtorí second term ní ọ́fíìsì ní Olódòdẹ kò sí fẹ́ gbéná wojú àwọn Fúlàní darandaran wọ̀nyí. Enough is enough. Olódòdẹ gbogbo àgbáyé ló ń wo ìjọba rẹ̀ o. Àyàkú iṣẹ́ takuntakun tó mú Pope tó fi ránṣẹ́ lánàá ẹ mọ ohun tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Ọmọ Amẹ́ríkà sì ni Pope ẹ mọ ohun tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Ohun tán máa fojú Nàìjíríà rí lórí ọ̀rọ̀ religion ṣé bá ń sọ fún wọn. Àtọ̀lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní that malam wey go cut iron na one of the Dangote boys wey dem just bring from the north. Tán kó wá lọ́jọ́ sí ó lè jọ̀wọ́n náà ni wọ́n fi kó lẹ́wọ̀n fẹ́ padà wọn. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ó dá abẹ́ Nàìjíríà ìlú Fúlàní ètò kò sí ọpọlọ kan àwọn oníjìbìtì. Mọ́mí Olúfúnkẹ́ Fájímólú ẹ̀mọ̀kújọ́ mẹ́ta wọ́n ní Bobby ìjọba Tinubu kò rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ sí ọmọ Nàìjíríà rò 2027 ni ó bá o kó sì máa wọlé lẹ́ẹ̀kejì. Ẹ̀mí tí ò ní dọ́là ẹmọ́jà lò bá mọ́ mi ẹ jẹ́ ń rí fígọ̀ rẹ̀ ẹ jẹ́ ń rí structure ọ̀rọ̀ yín ẹ jẹ́ á sọ wípé tọ́ra wa náà mọ̀ wá àìsàn lọ́hùn ẹ jẹ́ á sọ wípé ẹ̀mí tó lè má dọ́là torí bá ṣe sọ fún Tinubu nígbà tí ó wọlé tí bàbá ń ṣe yẹ́gbẹ́ náà nù ó mọ̀ ju ọ̀la lọ. Ọwọ́ Ọlọ́run ni gbogbo wa wọ́n ní kí Trump bá wa tilẹ̀kùn mọ́ àwọn olóṣèlú wa bó ṣe ká Nàìjíríà ní 2018 lásìkò Buhari náà nìyẹn. In fact tó bá tiẹ̀ fi mọ́ lórí àwọn olóṣèlú ìbádùn mọ́ èmi torí àwọn aláìṣẹ̀ wọ́n forí kò ṣùgbọ́n káwọn aláìṣẹ̀ náà jí pápápá kán rè fèsì àwọn olórí wọn káyé sọ ọ̀rọ̀ kò bá kún gbè sí Amẹ́ríkà kọ́ ló sẹ́yìn àwọn olórí yín ló sẹ́yìn. Ó dá o ẹ káàbọ̀ padà sálàáfíà ní Sáyọ̀ Lábáyín ẹ̀yin àtàyà ẹ káàbọ̀ gbogbo yín náà ni mò ń gé ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan fìdílé nǹkan ẹ wá nǹkan olómi tútù àti nǹkan panutẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjíjà kí wọ́n á mọ̀ gbé yín níbẹ̀ nínú àkójọpọ̀ ròyìn gbogbo òlérí tí mo ṣe mo fẹ́ mu ṣe báyìí ní ṣe politician Nàìjíríà tí ó ṣèlérí tí ò ní mú ṣẹ o. Mo ní máa gbé yín dé gbogbo bus stop wọ́n sì gbé yín débẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ dé ilẹ̀ Haúsá ní North East lọ́hùn-ún báyọ̀ bá pín kó kálé kó kákó according to your weather ní kẹ́ ẹ wá nǹkan panu àti nǹkan mímu o ẹ má mú nǹkan gbóná nínú weather gbóná o ẹ má mú nǹkan tútù nínú weather tútù o ẹ lè ta nǹkan àyà díẹ̀ ẹ má jù pọ̀ jù o béèyàn bá mú mi jù gan-an wàhálà ni wọ́n dá abẹ́ mọ̀ kó mímọ́ pààyàn bí ọtí mímọ́ pààyàn bẹ́ẹ̀ máa mú jù bàbá wa Orlando náà fi kọrin lówelówe là ń lòlò àgìdìgbò ọlọ́gbọ́n ló lè yé ọmọràn ló lè mọ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ ẹja débítà aláǹlọ́ ńlẹ̀ Haúsá níbi tí wọ́n ti dagboru ní inú ẹgbẹ́ APC wọ́n ń ju àga ju àpótí mo ní kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà mo rí Ganduje tó jẹ́ chairman ẹgbẹ́ wọn nationally pẹ̀lú agbádá rẹ̀ òun ìyé wa agbádá àzọ òun náà ló fi kó dọ́là lọ́jọ́ sí
wọ́n bẹ́ẹ̀ falulẹ̀ ọlọ́run ló yọ ìkànnù wọn náà ní ó gba máìkì tó pariwo wípé ààrẹ Tinubu làwọn máa fún ní tíkẹ́ẹ̀tì làwọn máa ṣe léyìí fún wọn nínú gbogbo wọn sì dùn wọn ó yé o ibà yé o bẹ́ẹ̀ kọ̀ náà ṣe ó bọ́ sí lẹ́nu ní o àṣẹwọ́ àṣẹyìnbọ̀ wọ́n wá ń retí kó pe Sẹ̀tìmà mọ́ bóòrò ó ṣe dá pé Tinubu gbígbìn olódò dẹ́bàfà ìkarahun Sẹ̀tìmà yóò tẹ̀lé ní fi orúkọ under my coat sí wọ́n ní lárákùnrin bá kọ̀ ló bá ṣe bí ẹni wípò ń gbàgbé iná bá rán létí pé mọ́ ṣe bí ẹni pò gbàgbé àti fún ọlọ́gùn sọ yìí báyìí fi ààrẹ Tinubu Sẹ̀tìmà ká tún wá pariwo yéé lárákùnrin bá kọjá lẹ̀ pé bíi ti Sẹ̀tìmà bó ẹ sì rántí pé mo amúròyìn kan wá fún yín èèyàn kan ìjáwàdé ń bí èwo ni mo múròyìn kan wá tó ń sọ amúròyìn kan wá fún yín lọ́jọ́ sí nípa tàwọn ẹgbẹ́ mùsùlùmí kan ní ilẹ̀ Haúsá tán sọ wípé ó tó gé ọmọ léèfì fún igbákejì ààrẹ wípé muslim ticket táwọn ṣe wáwọn kírísítẹ́nì faradà fáwọn nídìí èyí àwọn náà fẹ́ sacrifice fún wọn arùpọ̀ ń ṣeré lọ́jọ́ náà ni ara tó mọ̀ fà nìyẹn wọ́n ní ó ti tó gẹ́ wọ́n ní kí Sẹ̀tìmà náà jókòó wọ́n láwọn ò ti ẹ̀ríṣẹ́ rẹ̀ wọ́n ní kó jẹ́ kẹ́lòmíì náà ṣe nígbà ò jẹ́ pé olórí ẹni tó jọ́gà rẹ̀ náà ń dìbò yàn òun jẹ́ running mate ni dandan kọ́ ni kó jẹ́ àwọn méjèèjì ààrẹ Tinubu ni olórí náà fẹ́ dìbò fún anybody ló lè mú gẹ́gẹ́ bí running mate mo ní iye kan yín mọ̀ ni wọ́n ní kò kan àwọn ibi tíjà ti bẹ̀rẹ̀ nù o tó ti ń fara wọn lásọ tó ti ń ju kínní ní ọmọ Nàìjíríà bá bọ̀ dá sí wípé ó ní àga fúlẹ́fúlẹ́ tẹ̀ ń jù lura yẹn wá nǹkan tó tóbi nǹkan gbàǹkọ́ gbì nǹkan tó níláárí kẹ́ẹ̀fì fọ́ra yín lórí nígbà ẹ̀ wá da gbogbo ẹ̀rú nìsín táwọn àgbẹ̀ kankan àgbọ̀sáyìn rìn pé wọ́n gbé kankan nù yín lọ hospital kí wọ́n á ní ṣe gbà lélẹ̀ dàbùdàpọ̀ táwọn retí rè táwọn fi sọ pé àmọ́ fi wọ́n pa wẹ̀dẹ́ pé kò gba Ọlọ́run ní ìṣẹ́jú kan kì í ṣe ọjọ́ kan kì í ṣe 1 hour o ìṣẹ́jú kan láti dá gbogbo ẹ̀rù fún wọn táwọn ò fi rọ́nà lọ ẹ bá ń tẹ́sí ilé agbára ẹjẹ́ àgbọ́ ẹni tó sọ̀rọ̀ káwojú rẹ̀ káwo bó ṣe lọ ìdàrúdàpọ̀ nù ẹgbẹ́ APC ọjọ́ wo lààrẹ Tinubu tán sì ń fi àwọn ẹgbẹ́ opposition pàwọ̀ ẹ̀dẹ́ wípé inú àwọn ń dùn sí dàrúdàpọ̀ àárín wọn ta ni ó wàá fáwọn pàwọ̀ ẹ̀dẹ́ ní ìsìn ẹ wo nǹkan sì ń ṣẹlẹ̀ wọ́n kì í mọ́ra ni wọ́n fi pamọ́ wọ́n fọwọ́ tó ń dùn sábẹ́ aṣọ àwọn ẹrúfẹ́ ló ti mọ́ fi wọ́n ṣe ẹ̀yẹ ní ìsìn bẹ́ẹ̀ náà ni mo ti ẹ̀rí fọ́nrán kan bóyá lòyún náà níbi tí ẹgbẹ́ Arẹ́gbẹ́ náà tẹ́ ẹ bá gbọ́ orin ọ̀tẹ̀ tí Arẹ́gbẹ́ ń kọ mo ní ṣé òṣèlú náà ni orin òṣèlú náà lélẹ̀ àbí orin ìjà bẹ́ẹ̀ bá ti wọlé ìtàn ẹ bá ń tẹ orin Arẹ́gbẹ́ sí ní sísẹ̀ntẹ̀lé. Lastly, I will want all members of the Zonal Executive Committee that are statutory to please stand up so that we'll do the proper endorsement, because it is the Zonal Executive Committee that hold the ticket. So please, State Chairman, members of the Zonal Executive, please, wherever you are, you follow me to do this endorsement. We want to reaffirm and also adopt the endorsement earlier done by the National Working Committee on behalf of the National Executive Committee and the convention, that Asiwaju Bola Ahmed Tinubu is endorsed to be a sole candidate for 2027 election. Thank you very much. Thank you very much. Thank you, thank you, thank you. Yes, we are progressing. Madalla mun gode da Allah. A yi haƙuri. Da Allah ga gwamna yana magana, da Allah ya haƙuri. Yawwa, madalla, madalla, madalla. Thank you. I now have the singular honor to invite the Deputy National Chairman North. Àwọn eléyìí ò gbàgbọ́ ilẹ̀ Yorùbá ilẹ̀ Ìgbò náà ti ń sá tẹ̀lé ààrẹ Tinubu ń tán bá gbé fún wọn náà ń gbà wọ́n mú mi gan ni wọ́n mú mi gan ń tà ààrẹ Tinubu bá gbé wá síwájú wọn ni gbogbo pátì ilẹ̀ Yorùbá bó ṣe jẹ́ páwọn náà ń forí jánu lẹ́kọ̀ọ́ wọ́n ní bàbá àṣàlẹ̀ ń fojú àwọn gbolẹ̀ èèyàn làwọn náà ṣùgbọ́n wọn rí kan sí kò sí kò sáì ṣe wọn gbà fà rẹ̀ ṣùgbọ́n nílẹ̀ Haúsá gómìnà pọ̀ ń bí ibi tẹ́ ń wòye o
Ganduje wà ń bẹ̀ o lẹ́nu pé wọ́n kàn dárúkọ ààrẹ Tinubu àwọn tó yẹ pé àwọn ẹrùfà nǹkan gan-an wọ́n sì dárí wọn rú náà ń wá wọ́n kàn dárúkọ ààrẹ Tinubu ṣé kò yẹ kán ti mọ̀ wípé òun àti Sẹ̀tìmà náà ni ṣùgbọ́n wọ́n láwọn ò ní gbà wọ́n járí bẹ́ẹ̀ bá fi Sẹ̀tìmà sí àwọn òfà ààrẹ Tinubu. Silent! Please silent! Please silent! Please silent! Jama'a da Allah kowa ya zanna! Kowa ya zanna! Kowa ya zanna! Kowa ya zanna! Kai! Kowa ya zanna! Kowa ya zanna kai! Kowa ya zanna! Abẹ́rí bó ṣe ń gbé káìkáì bí ẹni pé ìwà màálù kò nù wọ́n lọ́wọ́ ní ìsìn dùn mọ́ mi ẹ wo kò tí ì dùn tó kán nara wọn fọ́ lórí láti àwọn wo ọjọ́ tán jà wrestling àti PDP àti APC gbogbo wọn kán kínú ọmọ Nàìjíríà dùn. ẹni tí ń ṣe káì gan ó ti sá lọ ó ti jápa òun gan wọ́n káì ẹ̀ kò yá dúró mọ́ ṣé rí nǹkan kan ni pé gbogbo àwọn tẹ̀ ń wò yìí àwọn tó ní ẹgbẹ́ APC nílẹ̀ Haúsá gangan rèé o àwọn tó dìbẹ̀ mú àwọn alágbára wọn rèé o àwọn gómìnà pọ̀ ń bí kọmíṣánná pọ̀ ń bí àwọn mínísítà wọ́n pọ̀ ń bí àwọn sínéètì wọ́n pọ̀ ń bí àwọn house of rep wọ́n pọ̀ ń bí àwọn tó di ilẹ̀ ní north east gangan wàá pàjùlọ ẹ̀rí pé gómìnà kan Zulum ní ń pariwo káì òun náà ó fẹsẹ̀ fẹ́ ó jápa àwọn èèyàn kò ń ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nínú wọn bì nídìí èyí àwọn ò gbàgbó nǹkan bá fẹ́ náà fẹ́ wọn dàbí àwọn tán ti palẹ́nu mọ́lẹ̀ Yorùbá àtàwọn tán ti palẹ́nu mọ́lẹ̀ Ìgbò nǹkan bá fẹ́ làwọn eléyìí fẹ́ wọn bá láwọn ò fà ààrẹ Tinubu wọn fẹ́nu nǹkan tó sì wà lẹ́yìn wípé wọ́n ní kó dárúkọ Sẹ̀tìmà ìtumọ̀ ẹ̀ náà ni wípé ààrẹ Tinubu ò já mọ́ nǹkan kan lọ́dọ̀ àwọn láláìsí Sẹ̀tìmà nǹkan kékeré tẹ̀sí rọra rí tó dàbí dírámà yìí tó dàbí comedy skit ó kọjá bẹ́ẹ̀ o ẹ̀rín tí ó dálẹ̀ láàrin ẹgbẹ́ APC o wọ́n ní eégún tó kọ́kọ́ jó ìran ní owó gbẹ̀yìn APC ti wòran PDP nígbà tí dàrúdàpọ̀ pọ̀ láàrin wọn àwọn sì ti ń wá báwọn ó ṣètò ẹgbẹ́ wọn ní ìsìn ṣùgbọ́n ní ìsìn tó ti wá bẹ̀rẹ̀ nú ẹgbẹ́ APC ẹjẹ́ àmọ́ wòran tèmi kan ní wípé kọ́lọ́n bá wa fẹ́ lójú kó burú gan láàrin wọn ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ temporarily wọ́n paná rẹ̀ wọ́n pàpà pariwo Tinubu Sẹ̀tìmà 2027. Alagawa kowa ya je zauna don Allah shaba ala gama da nan ne manajin wai da magana a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Your Excellency, the national chairman of our great party, Alhaji Abdullahi Umar Ganduje, you are welcome to Northeast meeting, sir. I don't want to waste my time. I don't want to do long speeches. I want to endorse Tinubu Kashim Shettima. Tinubu Kashim Shettima. Everybody endorse Tinubu Kashim Shettima 2027. ẹgbọ́n ṣe ń tẹ̀yìn wo ìsọjọ́ bí ẹni pé everybody ló endorse Tinubu Kashima ní àárín wọn bí àwọn kan náà sì ń juwọ́ lókè àwọn kan náà sì ń dàrú ń bì ẹ̀tẹ̀ra yín ń bọ̀ àwọn ti já mọ́ yín lọ́wọ́ àwòrán yín á fi ń pa ẹ̀dẹ́ mi ti sọ ẹ wo wọ́n sì já máìkì gbàmọ́ra wọn lọ́wọ́ ń bẹ̀ àwọn kan sì ń bára wọn fà ń bí o lága onírin ni. We are begging you, Tinubu Kashim Shettima as the next president and vice president of the Federal Republic of Nigeria. Tinubu Kashim Shettima. Northeast geopolitical zone, APC. Thank you. I have to thank you. And please, lend me your ears so that you give me the opportunity to thank you and to bless you.
It is my privilege on behalf of the National Working Committee of our great party to appreciate and thank our host governor, the governor of Gombe State, and the chairman, and also we are proud of his deputy. We are proud of his vice president. It is one ticket according to the Constitution of the Federal Republic of Nigeria. Ladies and gentlemen, we are here to examine the performance security persons how to assist the chairman of the party and the chairman of the party in the Northeast out of the venue of that particular event. Now, what does this say to us? What it says to us is that, look, the APC itself should be cautious. APC looks like the bride of the moment. Everybody is defecting into the political party, but they have to worry about their own internal democracy. It was Chinua Achebe who said that those who have their palm kernels cracked for them by the gods should learn to be humble. And I think that even as the APC keeps expanding as a political party, it should be cautious with issues of its own internal politics and dynamics. However, they will say, after a fashion, that, oh, it's a family affair. There is nothing, it's in the nature of politics for people to disagree. But if we place this in an historical context, many will remember that ahead of the 2003 election, this was how President Olusegun Obasanjo, who was president at the time, in the build-up to the 2003 election, his own supporters refused to mention the name of Waziri Adamawa Atiku Abubakar, who was his vice president. In fact, there were rumors that he was not going to run with him in the 2003 general elections, that he was going to choose another person. That, wrong-footed the PDP, leading to a situation whereby Atiku Abubakar decided that, he will go on his own. And he got some governors to support him. It was an issue for the People's Democratic Party. Well, President Obasanjo and his vice, they found a way of resolving the matter. They now both went into the election together, 2003, 2007. But Nigerians suffered because of the seeds of discord that have been sown in the People's Democratic Party at that time. And yet, the second time of President Obasanjo, it was division in the villa. I must have written about 15, articles, about a whole series. If and when President Bola Tinubu gets second term, and if they allow this to fester. However, there's also a second dimension to it. President Bola Tinubu has a reputation of not having, good rapport with his deputies. When he was governor of Lagos State, 1999 to 2007, he alone had 3 deputy governors. First, there was Madam Kufuorola Bokno-Akerele. After him, after her, we had Mr. Femi Pedro, who came in, I think, 2003. Mr. Pedro, he also did not complete his term. 2003, I think, around May or so, we had another deputy governor, Chief, what's his name now? Ogunleye, I think that's his name, Abiodun Ogunleye. So, within a space of 8 years, Governor Tinubu, as he then was, had 3 deputy governors. I don't think that tradition, that habit, should be taken to the national level. The argument in the stories that I read is that, maybe for the second term, President Tinubu will try a Christian to have some kind of balance. Well, he should pay more attention. He's a veteran politician. He's a master strategist. To learn, to pay attention to the implications and try to learn from history. In my own estimation, I think Vice President Shetima has been very loyal, has been very committed, and has been very productive. But I'm not part of their internal dynamic. Ndọ́bàjà náà nu o ká tó wá lọ Ìbàdàn lọ́dọ̀ bàbá Oriyomi ẹja sáré dé ọ̀dọ̀ òṣìṣẹ́ ọmọlẹ̀ kó ganu sí máìkì kí ló fà á tó fi lè fa trouble odidi senator tó lè fa trouble tí ò lè keep emotion rẹ̀ ní airport lọ́jọ́ sí nígbà tọ́rọ̀ sọ̀rọ̀ láàrin òun àti earpiece sọ̀rọ̀ pé òun lè fọwọ́ lálẹ̀ nítorí òun jẹ́ senator ni àti wípé a tún fẹ́ ga ẹnu ẹ̀ sí máìkì káwọn èèyàn lè mọ ẹni tó jẹ̀bi gangan torí òun làwọn èèyàn ń bú ẹ̀sìn mọ̀ pé ara ń kan àwọn èèyàn anything tó lórí bá tó bá ti involve olórí Nàìjíríà ní ìṣe senator ìṣe minister ìṣe governor kan tiẹ̀ tó gbẹ́jọ́ àwọn olórí yẹn náà kọ̀ bú ṣùgbọ́n ẹ mọ̀jà ṣe bẹ̀ ẹ jẹ́ agbọ́n tó fẹ́ sọ náà bóyá later earpiece náà wá sọ̀rọ̀ wọn lẹ́kùnrẹ́rẹ́
oníkálukú sì fi fáàtì lẹ̀ ẹ jẹ́ agbọ́n tó fẹ́ sọ. First is that it's not an issue between me, Adams Oshomole, senator or ordinary Nigerian. It is a matter between passengers of Air Peace and the management of Air Peace. And don't make distinction between management and staff. It's an Air Peace policy. Because the statement issued subsequently by the Air Peace management, I understand, was signed by even their chairman. And therefore, it's the management policy. It's not a case of some staff extracting money from individuals. Now, what did I say about the passengers? Maybe I am, if you like, the most well-known of all the passengers that were involved in this. Now, according to the statement they issued, they claim that I started disrupting activities of the airline at 10 minutes past 6. Assuming without conceding that that is a fact, it means I arrived at the airport before 6:30. Right? No, sorry, before 10 minutes past 6. And the flight was scheduled to depart at 6:30. The matter is, I checked in online as advised by the airliner, and I have it here to journalists to show to you at my office, as I did show it to journalists at my office at the Senate on Wednesday evening. And I don't have to do 2 checking in. The second allegation, which you didn't mention, and I'd like to add it, is that they claim I came with a team of security officers and I used the security men that accompanied me to block the gate. Again, complete falsehood. And this is not my word against their word. On that day, I was alone. I didn't have a personal assistant. I didn't have one policeman. I didn't have anybody with me. I only have my small hand luggage. Not even standard hand luggage, it was just a briefcase. And when they said, oh, we have finished checking, but except those but I said, people are checking in. They say, those ones are already checking online. I showed them, I checked it online. In fact, when I look at my phone, which I will show you, you will see that I checked it online at exactly 7:49 p.m. the previous evening. The night before. So how can you say I came late? Now, how can you say I came with a team of security men? Those security men were airport personnel who came either at their invitation or doing their routine job. Because as one of the videos I forwarded to you, and people have, which has been in circulation, is the testimony of a lady who came even before I came at 5:55 a.m. 5:55 a.m. She booked online and she paid 149,000 naira for the ticket. They deny her boarding. So when I approached them and they asked me, oh, we finished, and I showed them the fact that I've checked in, they said, okay, I think somebody went to inform the manager, it's Oshomole. The manager came out and said, we can, quietly sort you, just follow me to the office. I said, no, that is the problem of Nigeria. I could have been one of these people. So checking in is not a secret deal. Check me in here along with these other people. Don't do me any favor. Don't extend courtesy. Don't even respect me. Just respect my right and the right of these other travelers. So no fair-minded person can say that it's between Oshomole and Air Peace. Number 3, the lady one of the lady who spoke on camera, and it is everywhere now, said she was there when I walked in. The plane was already rowdy. Why was it rowdy? Because many of them who had checked in were denied boarding. They were now asked to pay more additional sum. Why people who were buying ticket on the spot were buying ticket at double of the price that they paid online, and they were told they can't pay, that's it. And so why the manager was trying to quietly manage me and sort me out, I said, you don't need to sort me out. Just respect my right to fly and the right of these other people. In fact, I will not go if these people are not going. And that lady admitted that they softly said, look, Oshomole, please, don't leave us here. Please, don't leave us here. Because if I allow them to quietly board me and leave these people, it's the typical case of Nigeria, that the big man look after himself and abandon his followers. In fact, at the point, I asked the security personnel when they said, look, if I stay here, these people are having courage. I said, exactly. The purpose of electing me is that those who elect me may have no voice. But they have elected me to give them voice. Senator. And let me say this is the last point I will make. If we trust you that when one of the passengers said, Oshomole, I'm from Edo State, please, don't leave us. If you leave us, this is how they be maltreating us. We will not fly today. And other passengers said, no, Oshomole is not a Edo senator. He's a Nigeria senator. He's a citizen of the Federal Republic of Nigeria. I asked the officers, I said, if you are in my shoes, if you are in my shoes, who should I obey now? Because the plane was already rowdy. Now they said I blocked the gate with my security men.
Let them provide the security men. I was alone. And one lady who has spoken on this matter spoke to the fact that I was all by myself. The only thing I refused to do is to allow the airline to compromise me by, quote, giving me privileges which I didn't need. I only needed my right because I have checked in. The truth is, it's institutional extortion. A woman who paid 46,000 for a ticket was asked to pay 109,900 naira to be able to fly at 3 p.m. They offer me, for me, they were not going to take extra money, which is an irony. If this ordinary woman can afford this extra pay, why should I be excused? And that is the point. I refuse just to be, isolated from the rest of the passengers. If I am wrong in doing that, I would like to hear from you. Senator, because next time, the problem of Nigeria is that, people are always being accused that the big men take care of themselves and neglect the people. I refuse to be taken care of, and the people who are the Nigerian public being isolated. So for me, it is not between me and EPIs, but I symbolize the frustration of those Nigerians. There was another woman, I saw it now in your video, who carried a baby of about 5 months old. And she was saying, this baby is stooling. Please, I need to get to Abuja. I take this baby to the hospital. The manager came in and asked her to come in. She went in with the manager. I thought they were going to help her. She came back and I said, madam, I hope you're okay now. She said, no. They said she has to pay over 100,000. That is this 109,900 naira for her to travel. And she asked me, where will she get the money from? So again, that video was recorded by people who were there. So it is not between me and them. And the danger I see is that if the few of us who are ready to defend the interests of the unknown Nigerian, of the ordinary Nigerian, we are being harassed, attacked, and sponsored publicity to despise our personality. The danger is that everybody try to find, I believe, I do not want to belong to a society that subscribe to everybody to himself, God for all of us. ó dá o bẹ́ẹ̀ bá gbọ́ òsì ọmọlẹ̀ yóò wà convinced ẹnu rẹ̀ dùn gan ṣùgbọ́n síbẹ̀ náà ó ṣe dáadáa tọ́ra wa náà ti bú o àwọn big men yìí ó ti wá ṣe láláì dáadáa báyìí question ti ṣe wọ́n bí ni wípé by standard of flying tán bá ní ẹ gbọ́dọ̀ gbéra ní 6:30 ó kéré jù ó ti gbọ́dọ̀ parí gbogbo check-ins ẹ ní 30 minutes to by 6 wọ́n ti gate torí ẹ ti board ẹ ti wà nù plane ẹ lè gbéra before 6:30 gan some few minutes before 6:30 ìtumọ̀ ẹ̀ náà ni pé at least 30 minutes ṣùgbọ́n ìwọ wa ń bọ̀ ní 6:05 kí ni lọ́ọ̀ sọ lọ́ọ̀ ń tó sọ rèé òsì ọmọlẹ̀ tí wàá fẹ́ dáhùn báyìí pé ní tí lọ́ọ̀ sọ rèé ẹ jẹ́ àgbọ̀. They stop checking in. They stop checking in passengers that have not been checked in at 6 o'clock. The purpose of checking in online is that you don't do double check-in. I have already checked in. And they will start boarding at 6:30. Not the plane to lift or to fly at 6:30. No, sorry. The plane leaves at 6:30. Yes, the plane is supposed to leave at 6:30. At 6:30, they are supposed to close the door to the aircraft. But let me hear this. When I ask one of the guys who is an executive director of Air Travel Association, who, according to his record and personalism, he said he's an award-winning journalist on human rights and air travel. Want something, Shegun, whatever. I have one of his, because everybody is now reacting to the situation. He was there. And he said, he wrote a statement saying, 1,000 plus lies of airpiece. The truth is, that guy said he got SMS message at SMS or email at 5 a.m. saying that on that occasion they were going to stop boarding at 45 minutes before, no longer 30 minutes before. That is checking in. When you have already checked in by international standard and you don't have luggage, you proceed to the boarding gate. It's at the boarding gate. It may be in going through security checks and other formality you have to do before you go to the foot of the aircraft or the boarding gate, the gate is closed. Then you have no choice. You don't need to check in twice. This is international practice. This is a local practice. Here you have traveled. Have you always find the gate closed 30 minutes before? Even for the airlines that, one of the most reputable airlines that depart strictly on schedule that I know of these days at about 3. Ibom Airline, they generally keep to time. At 6:30 on the dot, if you have not checked in, that's it.
ValueJet does that. ValueJet, that day I eventually came back. Allow me to name them. All right, I started naming them. I assist Airpeace, sorry, what an error. Ibom Air, they keep to time. ValueJet, they keep to time. Even Arik, whether they have 1 or 2 or 3 aircraft, whatever it is, they also generally keep to time. And in fact, I had earlier given instruction to my officer that if you are buying me a ticket, don't buy me Airpeace. Because even this one that led to this misunderstanding was not a fresh ticket. It was a ticket I bought for a 12 o'clock flight from Lagos to Abuja. It was later moved to 8:30. At 8:30, the flight was cancelled. So I was to reuse it on Wednesday. So it's not even a fresh ticket. So generally, I have even stopped by Airpeace because there's no peace in that airline. Ntáwọn èèyàn wá ń sọ nísìnyí wípé ṣé òsì ọmọlẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ àti kéèsì ṣé kò ní báyé Airpeace jẹ́ báyìí torí ó ti ní kò sí nǹkan kan tí ń jẹ́ àlàáfíà nínú bẹ́ẹ̀ ó ní wọ́n keep to time bó ti àjẹpọ̀ náà ó ṣe mistake ṣùgbọ́n ó sáré yí mistake rẹ̀ padà ṣùgbọ́n bá a bá fi ọ̀rọ̀ sí ọmọlẹ̀ lẹ̀ tá a bá padà sí ọ̀dọ̀ àwọn Airpeace láwọn airline lóòótọ́ wọ́n burú jáì ẹ wo orú ìyá yẹn ní ìsìn èmi náà wo fídíò yẹn ìjà tó gbé ọmọ kékeré tẹ́ ẹ sì ń wo ràn kí ló dé tẹ́ ẹ wá mọ́ sáré ní káwọn èèyàn wá mọ́ wá owó àlékún kán wá mọ́ fi lé owó tán ti san tẹ́lẹ̀ nǹkan ṣẹlẹ̀ láàrin wọn bẹ̀yẹn níbẹ̀ ó kàn dàbí kéèyàn fẹ́ wọ dáńfó ni kan ti sọ wípé láti Kétu sí Ìkòròdú 1000 ni ṣùgbọ́n nígbà tán wá rérò rẹ́gẹ́dẹ́ mọ báwọn onídàáfó yẹn ṣe mọ́ ṣe tán ti rérò rẹ́gẹ́dẹ́ ń bọ́ stop wọ́n á kàn yí owó yẹn padà ni wọ́n á ní 2000 ni àwọn ò gbà wọ́ 1000 mọ́ bẹ́ẹ̀ bá ti lọ ẹ mọ̀ wòra yín ràn. What is it? Look at what Michael Achimogo was quoted on responding to what the incident that happened. He's the Director of Public Affairs and Consumer Protection at the NCAA. Okay. And he said, aviation is not Molue. It is not run on vibes. He went further to say, if your flight departs at 0630 hours and you stroll into the airport at 6:12, you are late. And it's counted as no show. And Airpeace has denied everything that you have said, and they have facts to prove that you were actually, they don't have any facts. Politically, you were using your political influence to hound and intimidate their staff. Those were the words of the Airpeace. Those are their words, but the facts are better than that. The people you should interview, and I know you're capable of doing that, is all those guys who bought their ticket, who arrived ahead of time, even before 6. Those are made there, including a lady whose video clip you have. That said she arrived at 5 minutes to 6 a.m. 5 minutes to 6 a.m. And this Achimogo and people like him in the system, I told the minister, this is a cooperative society at the airport. The regulator becomes part of the problem. It's a Nigeria problem. The policeman, the guy you pay to watch over you becomes source of your problem. So this Mr. guy is asking for investigation. Excuse me. So that all parties... Wait. Ask him, right there at the airport. I think that's why they panically issued that statement. I showed it, I said, I have written while I'm here to the Honorable Minister to say that the irreducible minimum obligation of government to citizens is to enforce their rights. Ó dá o sí ọmọlẹ̀ right láwọn ibì kan ṣùgbọ́n náà wrong láwọn ibì kan torí 2 wrongs don't make a right. Ká ní òsì ọmọlẹ̀ náà tètè dé kó wá ṣẹ̀wá máa jà fún àwọn yòókù náà tán fẹ́ yàn jẹ́ kò ní sí excuse wípé torí pé kò tètè dé ló ṣe fẹ́ mọ́ yí wọ́n rò pé òun yí ọ̀rọ̀ yìí ní báyìí òun sì fẹ́ lo opportunity yẹn wípé ó dá nígbà tóun ti jẹ́ olówó ọlọ́lá wípé kàn lè dá nìkan treat òun kẹ́ dá nìkan fún òun ní VIP ẹ treat àwọn yòókù náà tó tún ṣáájú òun dé ẹ fáwọn náà VIP ó dá àti gbèsè ọ̀rọ̀ sẹ́yìn òsì ọmọlẹ̀ lónìí ó correct lónìí torí n tó mú yín dìlé àwọn tó ti dé irú ọmọ ìyá tó gbọ́mọ dání tó ní ọmọ òun yàgbẹ́ tó sì ti dé tipẹ́ tẹ́ ẹ wá fẹ́ torí ìyẹn deny ẹ̀ ní right ẹ̀ tẹ́ ní kó tún lọ wá àlékún owó sí i àwọn tó wá kó káàṣì dání tán yẹn ṣe ń wá tí ì ṣe pé bóyá wọ́n lọ sí online lọ register ẹ wá gbé owó yẹn sókè torí ẹ̀ lẹ́sìn wá fẹ́ mọ́ gba additive lọ́wọ́ wọn kàn ṣèwádìí tán bá ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n béèrè àlékún owó lọ́wọ́ àwọn passenger yòókù kàn fìyà jẹ Airpeace. Ó náà lẹ ti gbọ́ yẹn gbogbo ọ̀rọ̀ rẹ̀ náà bí ẹni pé òun ṣàwà lẹ́yìn mẹ̀kúnnù náà ni òun wà lẹ́yìn mẹ̀kúnnù náà ni ṣùgbọ́n bó bá ní àṣemọ́sí táwọn yẹn náà ń ṣe torí wọ́n máa fojú pásẹ́njà náà gbolẹ̀ wọ́n náà kàn lè dédé change flight time tán ní jẹ́ kẹ́ ẹ mọ̀
àwọn náà ní lọ́wọ́ wọn di ẹ̀rú ẹjẹ́ kó ń bẹ́ ọ ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ Sowore lákọ̀ọ́kọ́ yà níbi tó náà ti ganu sí àbí ká dọ́dọ̀ bàbá Wọlé Ṣóyínká náà ìjà dọ́dọ̀ bàbá Wọlé Ṣóyínká lẹ́yìn tí bàbá Wọlé Ṣóyínká torí bàbá Wọlé Ṣóyínká sọ̀rọ̀ wọn náà bá Babangida sọ̀rọ̀ kan mo ní ọ̀rọ̀ wo lẹ bá wọn sọ ẹja wá sí i àti pé kí ló dé tẹ́ lẹ́yìn náà fẹ́ gbé gba ààrẹ ńgbà náà kí ló dé tẹ́ gbé mọ́ akàn ọ̀rá gbọ́ lẹ́nu wọn ni ká tó wá lọ sọ́dọ̀ Sowore torí Sowore náà mẹ́nu bà wọ́n ẹ kọ́ bá ń tẹ́tí bàbá Wọlé Ṣóyínká sí. Till tomorrow we don't know factually who Delegiwa. We do not know who killed Bola Ige, but there are clues. Those clues exist. Thank you very much for raising that. Yes, let us enter this as a challenge for Tinubu. Bring up those files, dust them out, pursue those clues, reinvestigate, call back witnesses. There are many of us who have lots of clues to offer from our own modest investigations, and they're all over the world. Well, let me tell you what I told him. I called him, and I said, your memoir is not yet finished. Isn't it about time we name names in this matter? Babangida's book should be read side by side with. That way, everybody could judge how credible one version is rather than the other. I happen to know, and also in addition to Amaru's book, we did meet when he went into exile, and I know that one fact, one moment, which I want us all to seize as absolutely factual, because it's been corroborated in many instances, was that Babangida was a general without an army. That was a tragic moment for the nation, because he was there. Whatever he wanted to do inside, we don't know, but we know also certain moves which he made. We know those who visited him at the time, those who added their weight to the annulment, both within the military and within the civil. We know the royal fathers who went to see him and said, on no account were they going to accept the implementation of the results of that election. We know all of those, but it's not me who should write it. It's he who owes it to the nation, And so I told him, I said, you're going to write another book, because you haven't finished your memoirs yet. That's my position vis-a-vis his book. ọjọ́ tí Babangida bá dárúkọ gbogbo wọn ọjọ́ náà ni gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná kúkú tó sọ nǹkan ó ṣẹlẹ̀ torí àwọn orúkọ àwọn lọ́balọ́ba àfi bóyá ó ń dúró kí gbogbo wọn kú tán torí ẹ̀ ni ọmọ Abíọ́lá Àbùràkọ́lá náà ṣe sọ ní ìjẹta àbánàkọ́hún àbí ìjẹta wọ́n sá sọ pé nínú ọ̀rọ̀ àwọn náà wọ́n ní orúkọ kan wà tí Babangida ò tí ì mẹ̀ṣẹ́ sí mọ́ pé òun náà close mọ́ Babangida àìmọye àwọn èèyàn ńlẹ̀ Yorùbá tán dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ló sì mọ̀ wọ́n kì í ṣe bàbá Wọlé Ṣóyínká nìkan ló mọ̀ wọ́n àwọn tán lọ lẹ́yìn ìgbà náà tán kí Babangida láyà wípé wọ́n wá wọ́gilé gọ́ọ̀sán a sì dárúkọ kan nù wọ́n ń jẹta níjọ́ wò sínú náà àá náà sì mọ àwọn tí ò nífẹ̀ẹ́ Abíọ́lá dọ̀la tó yẹ pé wọ́n ṣèjọba gan-an wọn àdárúkọ Abíọ́lá nídìí èyí á mọ àwọn tó yẹ pé òun àwọn náà gbéjọba fún gan-an nígbà tàbíọ́lá kú tán mú wọn kó lẹ́wọ̀n àwọn tí wọ́n align pẹ̀lú ìjọba ológun gbà náà wọ́n pọ̀ o tán gbàbọ̀dé o bóyá Babangida wà fẹ́ bà nǹkan jẹ́ ni ò sì fẹ́ dárúkọ wọn ṣé ká mọ̀ retí mẹ́mù mi látọ̀dọ̀ rẹ̀ ṣé tó bá kọ́ sí òní purọ́ ṣé kò ní yí orúkọ kí ló dé táwọn yòókù tó mọ̀ tán sọ tán bá àdí ẹ̀ mọ́ irú bàbá náà ní ìsìn kí ló táwọn náà kúkú sọ pé báyìí ìṣẹ̀lẹ̀ ṣàlẹ́ǹjì ẹ̀ tó wá lóhun ò kọ́ mí ìmọ̀ tó gbé lọ sàárè nǹkan kí ló dé tọ́mọ Abíọ́lá náà sọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ kán bí wọ́n léèrè ọ̀rọ̀ àbò ti lọ bá náà ni ó mà ṣe o ààrẹ Tinubu tẹ wá fẹ́ dìlé lórí pé kó bá yín ṣe gbogbo investigation ṣé àwọn náà ṣe pẹ̀lú politics tán gbé dání pẹ̀lú orin mandate tán kọ́ tẹ̀lé wọn ṣe rò pé wọ́n ó lè ṣe. Uses of these honors, there's one day when you can throw it back and you could use it as a weapon and say, I no longer want your honor. And this is what happened on this occasion. We were marching from the labor headquarters in Surulere, there, to Tawabalewa Square.
And we marched all the way. We got to Tafawa Balewa Square, and we found it had been locked against us, or rather barricaded by the military and the police, and I was outraged. And somehow I had a fear that the march would be prevented. And so I brought along my Nigerian CO, what was it at the time? CO, yeah, CO, anyway, one of the other ones. And so, CFR, okay, thank you. And so I was able to use it. So I took it out and threw it on the ground and spat on it. And as I said at the time on BBC, I said, there was something else I wanted to do, but I didn't want to be accused of indecent exposure. So I limited myself to just matching it. And somebody picked it up later on and returned it to me. Now, what shall I do with it? I think I will add it to Becker's honors posthumously and give it to his family. Yes. Ọ̀nà rẹ̀ ti gbọ́ yẹn o, wọ́n ní ìdí tẹ́ ẹ ṣe gbà national ọ̀nà yẹn, wọ́n ní àwọn sọ ìdí tán ṣe gbà, wọ́n sọ wọ́n ní weapon làwọn fẹ́ fi ṣe padà fún àwọn tó fún àwọn èyí tán fáwọn lọ́jọ́ sí kó tó di pé wọ́n fáwọn lélẹ̀. Wọ́n jùlẹ̀ níbi ìwọ́de tutọ́ lé lórí, fẹsẹ̀ gbàmọ́lẹ̀ ṣùgbọ́n àṣẹyìnwá àṣẹyìnbọ̀ èèyàn kan dá padà fáwọn ṣùgbọ́n eléyìí tán wá fáwọn ìní ìsìn báwọn ò bá ti wá tètè rí lò bó bá máa fi di wípé ó ti bọ́ ó ti yọ lọ́kàn àwọn ò fún ìdílé bẹ́ẹ̀ kọ́ pé kán fi kún tà wọ́n. Ẹgbẹ́ àwọn ọmọ bàbá nǹkan náà bàbá Wọlé Ṣóyínká sí bàbá ò bímọ ni ẹ mọ́ bínú èmi ò mọ̀ ni òun ò gbọ́ káwọn fámìlì wọn jáde àbí wọn má rí ni. ó gbọ́ ẹ̀rẹ́ ẹ̀gbẹ́ lẹ́nu bàbá Wọlé Ṣóyínká àwọn òní sí ní fígbà kan bọ̀kan mẹ́nu sòwò rẹ̀ láti wá gbọ́ tó sọ wípé bàbá Wọlé Ṣóyínká ń gbà tán sọ̀rọ̀ nípa national honour tán fáwọn wọ́n ní national honour yẹn wọ́n ní nǹkan ìjà làwọn fi ṣe wọ́n láwọn ọ̀bà fẹ́ wọ́n ní nǹkan ìjà làwọn fi ṣe làwọn ṣe gbà lọ́wọ́ wọn wípé ìyẹn ò lè dín standard àwọn kù kọ́mọ́ rò pé torí pé àwọn gba national honour ó tọ́ sáwọn lóòótọ́ níwọ̀n bá ìgbà táwọn bá sì wà láyé kò sí ọ̀rọ̀ national honour tán bá fún àwọn jù bẹ́ẹ̀ lọ tí nǹkan bá mẹ́ẹ̀ àwọn ó sọ torí ẹ̀ ní àwọn ṣe gbà á àwọn sì rí gẹ́gẹ́ bí weapon bí nǹkan ogun pé òun náà làwọn fi ṣe kíni làwọn ò fi bọ́n ọjà tán bá kọjá ààyè wọn ìyẹn ìjọba ẹjẹ́ àgbọ̀n lẹ́nu sòwò rẹ̀ ohun tó sọ tó fi wá gúnlẹ̀ síbi tó ti sọ wípé òun ò ní wẹ̀yìn wò ibùn ní ń lọ ìrìn àjò gan-an ní sòwò rẹ̀ pọ̀lẹ́ tó fi ní òun ò ní dàbí aya lọ́ọ̀tì tó bójú wẹ̀yìn tó diyọ̀ òun ò fẹ́ di pillar of salt tó tún sọ àwọn nǹkan kan tá a tún kẹ́kọ̀ọ́ lára rẹ̀ ẹ mọ́ fojú agídí wo sòwò rẹ̀ já gbọ́rọ̀ ẹnu rẹ̀ tán nta bá a ṣe rí láàrí bí sòwò rẹ̀ ṣe yà ń ti ẹnu agídí rẹ̀ sì ń pay ẹ̀ off kọ́lọ̀ ń wá jọ lọ́jọ́ kan pẹ̀lú inú òótọ́ tó náà fi ń ṣe kọ́lọ̀ ń ṣàánú ẹ̀ kọ́lọ̀ ń jẹ́ ó tètè ríran wípé Nàìjíríà yìí anyway revolution ló náà béèrè fún ṣùgbọ́n revolution wo ló lè ṣẹlẹ̀ nínú Nàìjíríà ẹ̀yin Nàìjíríà ni revolution gidi ti lè ṣẹlẹ̀ òmìnira táwa ń béèrè fún ẹ bá ń tẹ ohun rẹ̀ sí ká gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Well, I'm not trying to build my CV on the back of National Honor Award. I am not interested in a national award because I did not fight the struggle that I fought, and I continue to fight because I'm looking for an award. I did it because I want to be free. I want a country where people are free to pursue their desires and aspirations in life. I want a country where people can flourish, not a country where national awards are handed over to people to patronize them. But more importantly, which is a valuable contribution I can make to this, is that a national honor granted anyone is as good as the person honoring the person. And I do not believe some of these men are honorable people. Sowore ò lè mọ̀ ju òkú ọ̀rọ̀ ó ní ẹni bá fẹ́ fún ni lásọwọ̀ tọrùn rẹ̀ làkọ́ wò pé gbogbo ọ̀nà tán pín kiri pé ọ̀nà èèyàn ẹni tó fún yàn ní ọ̀nà pé ọ̀nà tó fẹ́ fún ò lè ga ju ọ̀nà tó ń gan ni ìtumọ̀ ẹ̀ náà ní gbogbo àwọn tí ń fún wọn ní ọ̀nà náà tó jẹ́ àwọn olórí Nàìjíríà tán corrupt ó ní gbogbo ọ̀nà tán bá fún wọn ní corrupted minded ọ̀nà ni wọ́n ní Sowore ń ju òkú ọ̀rọ̀ láyé yìí ó sì mọ́ tágẹ́ẹ̀tì ẹni tó bá ju òkú ọ̀rọ̀ lóra yóò bá lágbárí ni. I don't remember. I even heard that some people got national award some 12 years ago. They repeated the same award for them this time around. Like Professor Bolaji Akiyemi. Yeah. So he has CFR in 2011. They are giving him CFR again in 2025. So you are right on that score. Maybe they should add a G in front of the CFR just for an upgrade. But I do not need a national award. I don't need it from the government, and I've never sought or asked for an award. Generally, I do not seek
ask to accept awards. It's just my own personal preference. Up until this day that I'm sitting in front of you, I don't have an NYC certificate because we challenged Abasha, where I served in Yola, Adamawa State. Finished my NYC, I was about to receive the certificate. I was arrested by DSS, kept for 7 days. And that was the end of my career in the NYC world. It was because of June 12th. So, and for us, the struggle for democracy has not ended. So why are we awarding ourselves? I still have issues based on my struggle for democracy. As of 3 days ago in Ondo State, Akure, I was attacked by thugs sponsored by the governor of my state. I'm from Ondo State because I was protesting peacefully on the streets of Akure over June 12th. Because we had, in my view, a transition from military rule to civilian rule, but not for democracy yet. So maybe for those of us who are still fighting, award is not what we are looking for. We're looking for liberation. We're looking for fundamental shifts in our movement towards progress in the country, particularly democratic progress. No, the struggle for democracy, the struggle for the betterment of this country is still on. I am not going to look back so that I don't turn to a pillar of salt. ṣùgbọ́n one beautiful question tí Dr. Abati bí tó ó dùn mọ́ mi nínú ni kódà tó bá lò fẹ́ tó sọ wípé àwọn tó ń fún wọn láwọ́ọ̀dù ìwọ̀n ní honour ṣùgbọ́n wọ́n ń fún àwọn èèyàn ní àwọ́ọ̀dù honour wọ́n ń pè ní honour àwọn tán wá fún tó jẹ́ bàbá rẹ̀ ńkọ́ irú bàbá irú Wọlé Ṣóyínká irú Fẹ́mi Fálànà tó ti jẹ́ agbẹjọ́rò rẹ̀ láti jọ́ yìí àtàwọn míì irú ìyàwó Abíọ́lá Kudirat ṣé owó nìkan náà kán wọ́n gbà ní kí ló dé ẹja gbọ́n tó fi dáhùn. I can't diminish Fálànà, who's been my lawyer since 1992 at the University of Lagos when I was first expelled, without whom I may not have ever graduated from the university, my loyalty today. Pro bono, by the way. I can't diminish Kudirat, Abiola, Alex Ibru, and Wole Soyinka, for instance. You know. But I am also entitled and at liberty to decide what I want and don't want in my life. And one of the things I want is liberty. One of the things I do not want is honor done to me by dishonorable people. And that's my position. So I haven't seen the list, but I know that there are a lot of people who embrace the list because for them, like you said, it looks good on their CV. For so many of them, it's validation of their own authenticity or the struggle they fought for. Some of them, it's just one of their partners remembering that they were together. And you know, there are different levels of the struggle for June 12th. There were people who were in exile, there were people who were at home. We were like field people. And I've seen so many student leaders in those days who are complaining that they were not featured, or people complain on their behalf. That is why it came to my attention, because a lot of people kept mentioning my name. They were mentioning Dele Mamodu, people like Olusegun Mayegun, who you and I know, very bright, vibrant, student leader of NANS in those days. They said his name was not there. I think Abakoba's name was not even there. No, they almost blinded Abakoba the day we did 5 million man march. Ujudu. I was not there. So there are a lot of names that are not there. But I'm just not the person who is interested in who is there and who is not there. I only address my own part of it for those who might be interested because my name was being bandied around as somebody who should have been there, that I don't need the award. I don't need the national award. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá sáré dé ká tó lọ sí Benue lọ́rọ̀ àwọn tí ó sọ̀rọ̀ Benue pọ̀ irọ́ ẹja lọ Benue ẹja fi ti bàbá wa Oriyomi tàbí ṣe eégún láti kẹ́yìn ìgbàlẹ̀ tiwantiwa nù tèkísà ń ta àtàn ẹja lọ sí Benue níbi tó ti pààyàn rẹpẹtẹ gómìnà wọn sọ pé 59 náà pa ṣùgbọ́n gbàtà fi jí láàárọ̀ òun náà sọ ó ní àwọn sì ń retí update o wọ́n ló ti lé ní 100 mo ní ibole tí wàá rí 200 tẹ́ pé fún wa lánàá wọ́n láwọn aráàlú ló sọ bẹ́ẹ̀ àwọn gan ló sì mọ ibi àwọn náà wọ bàtà àwọn náà mọ ibi tó ti ń ta wọn ní gbogbo ilé ìtànṣẹ́ ń gbé jáde wọ́n ní rìpọ́ọ̀tù ìjọba ni pé ṣé káwá dúró lórí ti 59 tí gómìnà sọ lánàá pé ṣe bí láàárọ̀ ìní àwọn nema àwọn nǹkan kan ló ti 100 pé yóò sì wọ̀ jù bẹ́ẹ̀ lọ bí ó bá fi dìrọ̀lẹ́ pé update upon update ní bó ṣe ń rí àwọn èèyàn bó ṣe ń dictate wọn pé àti pé àwọn tí wọ́n jóná mọ́ná bó làwọn ìjọba ṣe fẹ́ kà wọ́n bí ìbá sàwọn èèyàn wọn ló lè kà wọ́n ní fígọ̀ táwọn èèyàn sọ ló kọ̀rẹ́ kí wàá ní gómìnà wọn sọ láti ẹ̀dúpẹ́ lọ́tẹ̀ yìí ó dárúkọ sàn án Fúlàní mo ní ó ti dáa kọ́kọ́ bá ń tẹ́tí gómìnà wọn sí bá a bá kú ní ti ọ̀dọ̀ gómìnà wọn tó wá tẹ́tí gómìnà wọn sí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́n tí Àtìkú àti ààrẹ Tinubu sọ lórí ọ̀rọ̀ tó gbogbo alẹ́ là ń pa ipá ààrẹ Tinubu sọ wọ́n ní ààrẹ Tinubu ti bá àwọn èèyàn ìpínlẹ̀ Benue kẹ́dùn lẹ́yìn ìkọlù àwọn afurasí darandaran tó mú ẹ̀mí èèyàn tó lé lọ́gọ́rùn-ún àwọn nema gan ti sọ pé ó lé lọ́gọ́rùn-ún báyìí àlòsí ń ọ́pdéètì sí ni ní abúlé Yelewata tó wà ní ìjọba ìbílẹ̀ Guma nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ náà nàrán kì í sàn náà sọ̀rọ̀ kí wọ́n lè jáde
ọ̀gá ò Tinubu ké sí àwọn adarí iléeṣẹ́ ọmọ ogun máa ké sí wọn náà ní ìwé jápò lórí ọ̀rọ̀ wọn àwọn agbẹnusọ náà ṣùgbọ́n Àtíkù ti tẹnu àbùkù lù wọ́n ó ní ṣé bọ́ ṣe ń ṣèjọba rèé ó ní bẹ́ẹ̀ bá lè ṣe ìjọba gbé ìjọba lẹ̀ pé agídí kọ́ ẹ jẹ́ àfàwọn méjèèjì lẹ̀ politics náà fọ̀rọ̀ ọmọ Nàìjíríà play ẹ jẹ́ àlọ́ sọ̀rọ̀ gómìnà àti ẹ̀dùpẹ́ pọ̀ ń dárúkọ pé Fúlàní herdsmen ṣùgbọ́n náà yọ sọ ni ẹ bá ń tẹ́tí gómìnà sí bá a bá wá dé àwà dé ọ̀dọ́ ìkànnù wọn gangan tó jẹ́ sẹ́nítọ̀ tó fìbínú sọ̀rọ̀ sí ìjọba. We lost quite a number of lives. When I say the official figures we have include those who are right on the ground, the DSIs, the military, and the police. We also try to do some head counts. So once we get from those angles, we target official report. And as we speak, the official reporting we have all received, and we compare notes. We had some meeting all through the night yesterday, and then this morning with a physical meeting as well. And the official figures, all security heads, gave us 59 with the head counts, with enlistment of the affected families and individuals. That is the basic. Now that the report is in, we'll move very quickly to set up a 5-man panel to produce a white paper that would take up the recommendations in the report. So the report, and particularly the 5-man panel that would produce the white paper, would enable us now to know who the culprits are, to know who the sponsors are, to identify the victims, and to see where justice would be applied. ó dẹ̀ káàbọ̀ padà ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu gómìnà yìí o ẹ bá ń tẹ́tí sẹ́nítọ̀ yẹn sí níbi tó ti sọ̀rọ̀ pé directive nìkan la gbọ́ ẹ mọ̀ ní presidential directive ààrẹ Tinubu ti pàṣẹ àtìgbà tán ti ń rí directive báyìí directive yóò so èso rere kan directive yóò mú àwọn Fúlàní tí ń pa àwọn èèyàn àwọn yìí wọ́n rí wọn mú àwọn aráàlú lẹ̀ tún mú lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ tán pa àwọn èèyàn wọn àwọn tó ṣẹ́kù àwọn náà fìbínú wọ́n fi mú àwọn tírọ́ọ̀kì kan mọ́lẹ̀ wọ́n fi iná sí i dírẹ́bà náà gbọ́ pé wọ́n ti dírẹ́bà mọ́ bẹ́ẹ̀ wọ́n fi iná sí i nígbà táwọn ọlọ́pàá ó débẹ̀ wọ́n sọ nǹkan kan pa àwọn wo ló pa yín àwọn tí wọ́n fi iná sí mọ́tò tán náà fẹ́ hijack protest àwọn náà lọ́ọ́ mú wọ́n fẹ́ bà protest jẹ́ àwọn tó pààyàn gangan kí ni iṣẹ́ yín torí ẹ̀ ní senator ìfín sọ wípé wọ́n kàn wà reactive ni wọ́n wà proactive túmọ̀ ẹ̀ náà ni wípé àyà ti lóhùn sọ fún wa ẹ̀jẹ̀ ń sáré sátótónu rẹ̀ kò ká tó gbọ́ lẹ́nu ẹ̀ téèyàn bá wà proactive kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí òyìnbó máa ń sọ wípé prevention is better than cure túmọ̀ proactive nìyẹn ó ti máa lúgọ̀dẹ ìṣẹ̀lẹ̀ burúkú wípé ibi tí ó gbà rí ó ti ṣe àmúyẹ rẹ̀ lẹ̀ tí ó fi mú ọkọ̀ kò dé abó bá wá ṣẹlẹ̀ pàpà ṣẹlẹ̀ náà tó lè dẹ́kun rẹ̀ nítorí pé o ti ń sọ tó ti ń retí rẹ̀ tó bá wá lè dẹ́kun rẹ̀ yóò mọ níwọ̀n ṣùgbọ́n wọ́n ní Nàìjíríà wà proactive ìjọba Nàìjíríà wọ́n náà kàn wà reactive ni wọ́n máa ń fààyè gba ìṣẹ̀lẹ̀ burúkú kó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà wọ́n wá máa sá kiri tó bá ń sá kiri náà tán àwọn mẹ̀kúnnù tí wọ́n pa àwọn èèyàn wọn àwọn náà tún máa fi reaction wọn mú gbogbo directive ìjọba wọn ní kò dá nǹkan kan ẹ bá ń tẹ̀sí ilé agbára ó sọ̀rọ̀ tó pọ̀. I want to also use the opportunity very quickly to thank His Eminence, the Pontiff, the Pope, for even responding quicker than our president and our governor to the event that happened, to the massacre of our people. And I want to use the opportunity to inform the international public, the Vatican, the well-meaning people all over the world that Benue State is under siege. This is a pogrom of our people. A genocide is taking place. There's a war against our people. And Mr. President, I want to use this opportunity to emphasize the fact that there's a war against people in a part of your country. Let me say that yesterday, there's an age-old adage, even in several cultures, that you cannot beat people up and stop, or cannot beat a child up and stop the child from crying. When our people cried out, when we embarked upon our legitimate constitutional duty to protest, we were confronted with tear gas, with scores of personnel who from nowhere came out, who are not able to confront these killers, but are able to confront protesters. We saw helicopters hovering over protesters, helicopters that we did not see go to Yelwata and intercept the people. So we are concerned about what is happening. Some of us have waited and have given the president, the governor,
the benefit of doubt to intervene. But after 2 years, we cannot keep quiet anymore, including those who were declared as representatives of the people. 2 years later, and nothing seems to be happening. I have to point out immediately now what was shocking and of a concern to me in the statement made by Mr. President. And let me quote very clearly. Mr. President, first of all, mentioned that he has asked that an implementation of his earlier directive, meaning he gave an initial directive that apparently was not followed. He has to now give a follow-up directive. That is one. Number two, he is saying that in the latest round of reprisal attacks, Mr. President, it appears as if some people are not giving you the right information. Mr. President is being misinformed and ill-advised. There is no such thing as reprisal attacks going on. Our people are under siege. Mr. President asked the governor to convene reconciliation meetings and dialogue among warring parties. Those are the words used by Bayo Onanuga. And then seek harmonious existence between farmers, herders, and communities. I'm aware that there seems to be a lot of sycophancy in the country right now. So, Mr. President, with all due respect, if you need to be told the truth, you can ask us, the people. Some of us can come and tell you what is actually going on. You can liaise with our governor. I believe he should be honest enough to tell you the truth. There's no such thing as reprisal attacks. If you say seek harmonious relationship and have reconciliation meetings, that means, Mr. President, you know who has attacked us. That means the governor knows who has attacked us and is supposed to call them together for a meeting. Okay. Is that what is being told? Because that is what I deduce from that statement. And that, I believe, is disingenuous to the situation. There is no such thing as reprisal attacks, I'll repeat for the 18th time. These are premeditated, unprovoked attacks against the people. I know that recently, Mieti Allah made a public statement claiming that 1,000 of their cows or so were rustled. Immediately I heard that, I knew that something like this was going to happen. And I wonder where our security agents are. Where is the intelligence when they do not know? It is always reactive and not proactive. And when it happened, I said, this is exactly what I knew would happen. Because maybe this is the wrong narrative that Mr. President is being fed. Ó lẹ́ti gbọ́ yẹn o lẹ́nu sẹ́nẹ́tọ̀ òótọ́ tí gómìnà wọn ò lè sọ òótọ́ tí àwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ ò lè sọ gómìnà náà mo ti rò pọ́n sọ pé ó dárúkọ Fulani S-man èmi ò gbọ́ lẹ́nu rẹ̀ gbogbo wọn ń pa gọ́lọ́gọ́lọ́ wọ́n ń fi irọ́ wọ́n fi ń bo tọ́mọ́lẹ̀ wọ́n ń fi ọwọ́ kan wọ́n fi ń bojú sóṣèṣe ìka kan wọ́n ń sápamọ́ sẹ́yìn ìka kan tí ọ̀rẹ́ ní gbìyànjú láti sọ náà ni wípé àwọn kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Pope wípé Pope tó wà ní ilẹ̀ òkèèrè lọ́hùn tó wà ọ̀dọ̀ wa ń bì ní Pope wà pé ó ti sáré dá sí ọ̀rọ̀ Benue kí ó tó di wípé ẹ̀ntán fi joyè gan tí ò lè tán fi joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ ààrẹ Tinubu gan kó tó wá di pé wọ́n sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tán sì sọ náà directive ni àwọn agbẹnusọ wọn náà rán pé ṣé Pope rán agbẹnusọ tiẹ̀ ẹni tí ìṣe pò ń gan ló ní country ìwọ tó wá jẹ́ olórí country agbẹnusọ lẹ̀ rán sírú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ tún wá sọ̀rọ̀ ẹ tún sọ̀rọ̀ rìpàràsà bí ọ̀rọ̀ Oromi wípé àwọn èèyàn take law into their hands ni ẹgbẹ́ helicopter tẹ́ ẹ gbé wá nígbà tí àwọn Fulani wá ń pa àwọn èèyàn ìgbà tí àwọn ọmọ wá ń protest lẹ̀ wá ń gbé helicopter wá pé ìtumọ̀ náà ni wípé ẹ̀yin Fulani lẹ wà àti wípé àwọn wo ló ń fún yín lọ́wọ́ àwọn wo ló ń sọ̀rọ̀ fún yín tàn sòótọ́ fún yín ẹ gbóyè fígọ̀ tí kinní náà ní head of service fún àwọn sàn head of service wà ń bẹ́ẹ̀ ńgbà tán pa wọ́n àwọn security head of service wà ń bẹ́ẹ̀ ńgbà tán pa àwọn èèyàn ẹbẹ́ nu àwọn èèyàn lẹ́tì gbọ́ iye àwọn èèyàn ẹsẹ̀ wà ń wá white paper tán ti fi ẹ̀jẹ̀ tán ti fi stain ẹ̀jẹ̀ àwọn aráàlú yín tán ta sílẹ̀ àwọn èèyàn ọmọ túmọ̀ wọn ìgbóòórùn ẹ̀jẹ̀ ni ẹ̀rù ìbá wọn ni pé wọ́n ta ẹ̀jẹ̀ àwọn ọmọ aráàlú wọn sílẹ̀ wọ́n ń ṣe díọ̀díọ̀ èmi ò fẹ́ bílíìfù nínú kinní yẹn mọ́ gbogbo ìgbà tó fi jáde àwọn tó wà lára ń di ààrẹ àwọn tó wà lábùjá àwọn tó wà ní senate àwọn mọ̀ sí kí ni ààrẹ tí ì ṣe sọ sọ̀rọ̀ yẹn kí ni àwọn tó wà ní senate náà ti àwọn ìgbésẹ̀ wo náà ti gbé kẹ́ bá mọ̀ pé wọ́n ń kọ script fúnra wọn ni ó yá lọ sọ báyìí tó bá ti sọ tán jẹ́ kó look bí ẹni wípé àwa ló ń bá wí tó bá yá wọ́n jẹ́ káàrẹ mọ bí ṣe ń lọ dáadáa ààrẹ náà sì rè wọ́n ti láwọn ògbọ́n news mọ́ ibi tó wá burú sínú torí wọ́n ń bú àwọn sọ̀rọ̀ nìyẹn kéèyàn ní òun ò ní gbọ́ news mọ́ torí pé wọ́n ń bú òun ń criticize òun tó bá wá gbọ́ news sí àwọn tẹ́ ẹ fi yí ara yín ká tán bá gbé irọ́ fún yín bó lẹ́sẹ̀ fẹ́ mọ̀ èèyàn ò sì lè tí yóò fi tọ́ inú ọ̀gá rẹ̀ ó fi dùn sí ni ó mọ̀ gbé fún un tí ò ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ gan tán ṣiṣẹ́ pẹ̀lú bóyá manager company tó bá máa report tí ọ̀gá rẹ̀ ó fi yìn pé òkú iṣẹ́ ó ní ó sọ fọ́gà rẹ̀ pé ẹ ṣe dáa o
àwọn ò take law into their hands o. Ẹ wà reactive ni, ẹ wà proactive. Ó níbi tó ń ti mọ̀ pé ó wà predetermined premeditated, ibi tó ń ti mọ̀ pàṣẹ wọn máa tú, tó ń ti mọ ìgbésẹ̀ tó máa gbé ní sísẹ̀ntẹ̀lé náà ni wípé nígbà tí agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà tó ti fi síta wípé ẹ kàn lọ make peace láàrin àwọn pátì méjèèjì, ó dá ẹ dárúkọ àwọn pátì méjèèjì torí ẹ fẹ́ dárúkọ àwọn pátì méjèèjì tẹ́sí dárúkọ náà wọ́n ju àgbẹ̀ àti àwọn Fúlàní herdsmen lọ. Ó yé yín pé àwọn kan ń jà, àwọn kan ló wà ń dì kíní ìtàn bára wọn jà, ẹ dárúkọ wọn. Gbogbo orúkọ tẹ́ ẹ fẹ́ dá látijọ́ ibo lẹ́tì ibi lẹ́tì mọ̀ pa alábòsí làwọn ará bí. Bóyá nǹkan sì ń sọ fáàrẹ ni pé àwọn àgbẹ̀ wọn náà bóyá àwọn náà ń wájà àwọn Fúlàní ní tó wá wà ń di ọ̀rọ̀ yìí tí wọ́n ìṣe fẹ́ mú àwọn Fúlàní. Ìkànnù wọn sọ̀rọ̀ mi yétí àlà wọn ló sọ wípé tí wọ́n bá pa èèyàn àwọn kan pé iye ẹ̀mí táwọn ò fi rọ́pò pé wọ́n pa àwọn màálù àwọn náà. Kì í sọ nìkan ló sọ̀rọ̀ ẹjẹ́ agbẹ̀rọ̀ lẹ́nu analyst náà ọ̀rọ̀ wọn jọra wọn. The yearnings of the people. These directives should not just be on document or paper. These directives should settle the problems, ensure that it gets targeted to the reoccurrence of insurgency in these areas. The families that have lost their loved ones, that lost their loved ones in Yelwata a few days ago, 2 days ago, will not be talking about president directives. Why are we always reactive and reactive in a negative light? We have never been proactive that Mr. President gives directives, so numbers of terrorists have been arrested, and then based on these directives, the area is safe, is cool and calm, people now go back to their farms. Why must we wait until people are until we begin to give new directives? Maybe I can do that. Just like the same way the people responded, come to the streets today in Makurdi, starting from the Burokun roundabout, and then say enough is enough. You see the way and manner our security agencies responded, gassing these peaceful protesters. And so if we can have that kind of response, emergency response, even seeing helicopters flying over in all the places, if we can have that emergency response mechanism to peaceful protesters, and then so what happened? That we cannot respond to people that comes to maim children in their sleep. Kálàyé gbà wá ní ìròyìn ẹyọkan ìgan ti tó fún tòní. Wọ́n wá ti ń tún pèpàdé jọ bó bá ti ṣẹlẹ̀ báyìí náà wọ́n pèpàdé jọ. Ẹ rí pé ọ̀rọ̀ wọn jọra wọn wípé nígbà tó bá pè wọ́n wípé wọ́n àtàkì ń bí ẹ wá dóòlà ẹ̀mí àwọn èèyàn wọ́n ní wọn ìwá. Ṣùgbọ́n táwọn ọmọ bá ti wá tú jáde wípé wọ́n pa àwọn èèyàn àwọn ó ṣe protest àwọn ó ṣe ìwọ́de ìgbà náà lẹ́rìí àwọn ọlọ́pàá. Tán kò gbó gájẹ́ẹ̀tì wọ́n ń bọ̀ nù wọ́n tún ju tear gas lu àwọn ọmọ yẹn o. Wọ́n jù lu àwọn tó wá pa wọ́n o. Wọ́n tún ju tear gas lọ àwọn yẹn o. Bí eléyìí bá tún ti die down báyìí wọ́n tún padà wọ̀yẹ̀wò wọn lọ́nà ó dìgbà tí wọ́n bá tún pa àwọn èèyàn kan tún tó rojú ráàyè padà wá síta. Ẹjọ́ náà sì máa rò bí ti àtàkàrà ẹjọ́ wẹ́wẹ́ ni ẹ lọ ṣèpàdé alálàáfíà ìpàdé ìsọnù tí ò ní ìbọn wáyé lọ́jọ́ mi àwọn ìkà ẹni bí onímọ̀nà fìkì aninilára sí ọ̀ atútọ́ sí hàn lára odidi pope lọ́hùn ló wá ń sọ̀rọ̀ wá pé ló ń kọ̀ndẹ́mù kílín káàrẹ Tinubu tó sọ̀rọ̀ ààrẹ Tinubu tó ní ìlú tó jóun ni Ọlọ́run gbé kọ́kọ́rọ́ Nàìjíríà lé lọ́wọ́ nísìn àwọn ẹni tó wà ní pope ẹ̀rí ń tójú wọn ò rí ṣé USA ló sì bánu wọn kàn bánu everybody mẹ́yẹn kó rí wọn pé kí àwọn aráàlú gan kó rí wọn pé kán síta pé n tó ń ṣẹlẹ̀ ní Benue ó yẹ káwọn ìpínlẹ̀ míì náà bá wọn dá sí ọ̀lẹ wọ́n ti fẹ̀rù wọ́n ti fi báyé wọn jẹ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ bá láwọn ọmọ òle wọn lè ṣèwọ́de fún ebi wọn lè ṣèwọ́de lòdì sí gọ́ọ̀mẹ̀ntì ṣé nígbà tó máa ń pa àwọn èèyàn wọn tún lè ṣèwọ́de ẹ̀yin ìkà ẹni bí kì í ṣèjọba nìkan lẹ́ni ìkà ẹ̀yin ìkà ìtẹ̀yìn gbé síjọba lẹ́yìn náà ẹni bí níyìn ẹni bí òṣì. Ó dẹ̀ káàbọ̀ padà jẹ́ wá sáré dé ọ̀dọ̀ ti Dalong níbi tó náà ti ganu sí Mike mínísítà ó náà jẹ́ mínísítà tẹ́lẹ̀ ó náà ní nǹkan kan táwọn ọmọ Nàìjíríà ń dúpẹ́ fún nǹkan ẹyọkan ṣoṣo tán rí gbà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu náà ni wípé àwọn sán wà láyé ibi ń pa àwọn ìyà ń jẹ àwọn ṣùgbọ́n àwọn wà láyé. Mínísítà tẹ́lẹ̀ fún ọ̀dọ́ àti eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà Solomon Dalong ó ti ṣàpèjúwe ọdún méjì ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí èyí tí kò dára rárá fún orílẹ̀‐èdè Nàìjíríà. Dalong sọ eléyìí níbi tó ti ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ lórí àyájọ́ ìjọba àwarawa ìyẹn Democracy Day àti ayẹyẹ ọdún mẹ́rìndínlọ́gbọ̀n ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà 26 years of democracy. Ó ní ohun kan tí àwọn Nàìjíríà lè sọ nípa ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu ni pé àwọn dúpẹ́
àwọn wà láyé. Ọ̀wọ́n gbogbogbòde ìṣẹ́ ebi ìnira àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ń jìyà tiwọn náà, gbogbo èyí ló ṣokùnfà ìnira fún aráàlú o. Solomon Dalon ní àwọn tí kò rí ọwọ́ mú lọ sí ẹnu lórílẹ̀ Nàìjíríà ń pàdánù ẹ̀mí wọn nítorí ebi tí ìjọba Tinubu mú wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé òun náà wà lára àwọn tí wọ́n ń ṣe conspiracy o. Dalong tún bu ẹnu àtẹ́lu bí ìjọba Tinubu ṣe yọ owó ìrànwọ́ epo bẹntiró láì pèsè ọ̀nà láti fi dí fún àwọn aráàlú tí yóò mú nǹkan rọrùn fún wọn. Ó lóun sọ pé kí wọ́n yọ, ó ní ṣùgbọ́n wọ́n ṣe yọ náà pèsè ọ̀nà míì yẹn soft landing. Ó ní ẹ fẹ́ dóòlà ọmọ látòrí 3-story building tí wọ́n ti ń jó, ẹ lè gbẹnu ọ̀nà jáde, ẹ lè gba orí bákónì, kò sì sí ládà, ẹ wá fẹ́ ju ọmọ sísàlẹ̀. Kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe? Ẹ fẹ́ dóòlà ẹ̀mí ọmọ ni o. Ẹ wá fẹ́ ju ọmọ sísàlẹ̀, kí ló yẹ kẹ́ ẹ ṣe? Sórí yanrìn, orí òkúta, orí yangi lẹ́ẹ̀jú ọmọ sí, ẹ fẹ́ dóòlà ẹ̀ nínú náà ni. Àbí ṣé yóò wà tún jẹ́ kéèsì from fry pan to fire ni? Ẹ kọ́kọ́ tẹ́ bẹ́ẹ̀dì lẹ̀, bẹ́ẹ̀dì tí ó ga tìmùtìmù, ẹ tẹ̀lé, ó lè jẹ́ orthopedic mẹ́rin lẹ́tò lera wọn tí ó fẹ́ ga débi tí ọmọ yẹn wà. Bàdí tá à ń tẹ́lá fi ju ọmọ yẹn bẹ̀, àgbàlagbà gan kò tún ní wá kún sàlẹ̀, kò ní jẹ́ pé ibi tẹ́ ẹ ti ń torí ọmọ ṣe lẹ́ti yọ orí ọmọ kúrò lára rẹ̀. Ó ní táàrẹ Tinubu òṣèlèyàn mú lórí eléyìí sọ. Ó ní ìjọba Tinubu kì í ṣe fún aláìní rárá, wọ́n mọ̀ láwọn ti fa aláìní àrírísí ti invoice ẹ̀. Solomon Dalong ní ìṣèjọba Tinubu fún ọdún méjì fi hàn báyìí pé ìjọba náà kò sí fún àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ aláìní, àwọn olówó, àwọn ọlọ́rọ̀ ní ìjọba rẹ̀ wà fún, pé bí ó bá fi di ọdún kẹrin pé kọ́lọ́run jẹ́ kí àwọn mẹ̀kúnnù kán pọ̀ mọ́nú Nàìjíríà, pé àwọn èèyàn ń kú tẹ́ ẹ̀ mọ́ o, yàtọ̀ sí ti ná, yàtọ̀ sí ti táwọn Fúlàní ń pa, wọ́n ní yàtọ̀ sí ti jàǹbá mọ́tò, wọ́n láwọn èèyàn ń kú gan o, wọ́n ní ìrònú gan ń pa àwọn èèyàn. Gbogbo ìṣẹ̀lẹ̀ tẹ́rí tó ń ṣẹlẹ̀ yẹn, tẹ́lómi ń kó sí kànga, tẹ́lómi ìjàmbá mọ́tò lọ́tún lọ́sì, pé gbogbo àwọn tá a rí nígbà tí táǹkì epo bá dànù tán lọ ń fa epo, tán lọ ń gbọ́n epo, sí ẹ̀ mọ̀ pé ìyà ni. Nítorí kálukú bá ní owó lọ́wọ́ dáadáa, tán rí jẹ rí mu, orí wọn á pé wọ́n lè ronú straight, wọ́n lè mọ̀ pé ewu ni, pé ọ̀pọ̀lọpọ̀ ronú straight mọ́. Wọ́n ní ṣùgbọ́n àwọn sáà ń dúpẹ́ wípé àwọn wà láyé, pé ọjọ́ kan ó jọ kan Ọlọ́run rántí àwọn. Mo ní èrè mọ́ gbàdúrà, ẹ kún fún àdúrà ẹ̀ tí gbàdúrà dáadáa, Ọlọ́run gbàdúrà. Ẹ jẹ́ àpò mẹ́ja wá lọ sílé ìta àmọ́ fi káde ìròyìn lẹ̀ lónìí o. Eégún láti kẹ́yìn gbàlẹ̀ ọ̀dọ̀ bàbá Oríyọmí là ń lọ o. Àti kọ́kọ́ gbé news wípé Ọ̀yọ́ ń pè ọ́, àwa náà rí gbogbo pósítà, a rí arákùnrin kan náà tó ń sọ wípé Ọ̀yọ́ ń pè ọ́ bó bá fi lè jẹ́ ìpè Ọ̀yọ́, Ọ̀yọ́ ń pè ọ́ Oríyọmí bó bá fi lè jẹ́ ìpè Ọ̀yọ́, àwọn ó dìbò fún ọ, àwọn nífẹ̀ẹ́ rẹ débẹ̀ ní ibi tí àwọn èèyàn bá ti ń pòǹgbẹ èèyàn gidi, tí aninilára ti pọ̀, tán ní àwọn aráàlú lára. This is the best time for me, this is the best time fún Oríyọmí tó bá fẹ́ ṣe politics. Kò kàn sí kò sí àmọ̀ pé báwọn politician kọ̀ọ̀kan rìn gbà kan, ṣùgbọ́n kò fi gbogbo ara ṣe, kò sí ìdí politics. Nídìí èyí táwọn èèyàn bá pè wọ́n pè náà nù o, ṣùgbọ́n àwọn tó ń pàkíyèsí bàbá náà sí pé kán sọ́ra o. Wọ́n bá ń pè èèyàn bẹ́ẹ̀, ó lè jẹ́ orin erin kárelé wá jọba o, erin yẹ́yẹ́ o, erin yẹ́yẹ́, ó lè jẹ́ orin tán kọ fún wọn. Wọ́n ní àwọn nìkan kan sáwòlẹ̀ kan wò gbogbo ẹni tán tẹ́lẹ̀ ṣé ìṣekòtò ló wà lábẹ́ ẹ̀bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìyẹn ò sọ wípé kán mú kọ́lọ́run mọ́ sọ wọ́n di tí Ọlọ́run fẹ́ sọ wọ́n dà. Wọ́n nínú prógráàmù kan lánàá lèèyàn kan ti pè wọlé látàbúrọ̀dù tó sọ wípé ẹ má dá àwọn èèyàn kan tí wọ́n ní Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat lóhùn o. Oríyọmí náà ní ṣe prógráàmù ó sì mọ̀ọ́mọ̀ gba ìpè yìí ni, ó ní irọ́ ni wọ́n ń pa owó ló ṣe mọ inú wọn. Èèyàn lè advice pé ọ̀pọ̀lọpọ̀ àwa náà advice wọn, àmọ́yé àwọn ìyá wa tó advice wọn lórí ìkànnì, ṣùgbọ́n advice ẹ fi advice sípò advice, ẹ mọ́ advice èmi náà bí tó bá wù mí mọ̀ mọ́ gbà. Ó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ 90% inú advice yìí mọ̀ mọ́ gbà, èmi náà mọ́ ṣe tinú mi o. Èyí ò lè wà kó mọ́ ṣe tinú rẹ, ó ní ṣe tinú rẹ bó o iṣẹ́ èèyàn nù, ó wà ní ṣe tinú rẹ. Ó dáa kò dá, èmi tí ẹ̀ mọ́ láì kì í ṣe tinú mi, so that at the end of the day gbogbo tí n bá ń di ẹ̀ máa tẹ́ra mi lọ́rùn, mo tẹ́ra mi lọ, ṣùgbọ́n mo máa gba advice, ṣùgbọ́n kì í ṣe gba advice mo máa tẹ̀lé. Wọ́n fetí gbọ́, èmi náà lọ jókòó, wọ́n bẹ̀ lọ́ǹtì gbogbo advice kan. So téèyàn bá advice mi tó bá ti wá kọjá advice tó ti sọ pé mọ́ lọ wọ́n ní dìbò fún ọ, wọ́n ní ṣe irọ́, fi advice mọ́ ní téèyàn bá fẹ́ advice yẹn ò ní sọ
bí ìgbà tó jẹ́ wípé nǹkan yẹn ó ṣẹlẹ̀ ní àmúdẹ̀ advice ní ẹ̀bá consider ẹ̀bá má lọ ṣùgbọ́n tọ́lọ́run bá sọ èèyàn ní sí sọ̀rọ̀ yìí náà tọ́lọ́run bá ní dandan kó lọ ó lọ a lè mọ gbà yànjú pé ẹ wo bàbá Sunday Igboho gan nígbà kan tí wọ́n fẹ́ lọ Nàìjíríà wọ́n lọ Nàìjíríà láìpẹ́ yìí náà tán lógùn state tán ṣe píkì òun àti Koiki àwọn èèyàn pè mí títí wò ó kìlọ̀ fún Sunday Igboho kó jọ ó kó mọ́ gbé ọkàn wa sókè o kó mọ́ lọ nìkan advice ni ń bó sì yà àtàwa tẹ́ ẹ ní ká kìlọ̀ fún àti àwa náà tí à ń wò pé kí bàbá ìmọ̀ lọ bì kankan ṣe ìdàdédé kọ́ lájọ́ sọ fún agbóhùn lọ mọ́ so tá a bá ń advice èèyàn jẹ́ àmọ́ fi mọ́ advice bẹ́ẹ̀ bá ní opportunity láti advice èèyàn yẹn ẹ jẹ́ ká fi mọ́ advice oníkálukú lọ́lọ́run fún ní ìtọ́nà lọ́lọ́run mọ́ bá sọ̀rọ̀ bí ṣe ń mọ́ tọ́nà ẹ má fi confuse ibi tí Oríyọmí ti bínú nù ẹ jẹ́ agbọ́n tí ẹni ìsọ ó ní bó tilẹ̀ jẹ́ wípé òun ran ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́ má gbé ara lé wọn pé wọn yóò dìbò fún ẹ lásìkò ètò ìdìbò wọn kò ní dìbò fún ẹ ibi tí ẹni tó pè yẹn tó ti get it wrong nìyẹn wọ́n ti sọ dáadáa ń bẹ̀rẹ̀ pé má gbára lé wọn good wọ́n lè má dìbò fún ẹ o ṣùgbọ́n báwo ṣe aláwo lẹ́yìn ni àbí ọmọràn àbẹ́yìn lọ́lọ́run tí máa ń ní wọ́n wá sọ emphatically wọ́n kò ní dìbò fún ọ wọ́n wá tẹ̀síwájú ibi tí inú ti bí Oríyọmí má jẹ́ kí wọ́n tàn ẹ́ jẹ kódà ní agbègbè tí ó ti ní iléeṣẹ́ rédíò sẹ́yìn pé ó ti kúrò ní advice ó ti ń dàbẹ̀ ni pé wọ́n ń ríran òdì kódà ní agbègbè tó ti ní iléeṣẹ́ rédíò tí olóṣèlú bá gbé owó lọ síbẹ̀ wà á pàdánù ìbò ń bẹ̀ yẹn ni pé gbogbo àwọn ọmọ tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ ìṣèjọba fẹ́ẹ́ wọ́n ti fẹ́ dárúgúdù lẹ̀ ẹni yẹn ó lè jẹ́ tó fẹ́ discourage ààrẹ wọ́n lè ràn pé kó lọ discourage ẹ̀ torí àwọn kan ti mọ múra lẹ̀ báyìí pé àwọn ní chance tí ó kàn wọ́n sì mọ̀ paráàlú nífẹ̀ẹ́ Oríyọmí ó tẹ̀lé jẹ́ pé Ìbàdàn nìkan kọ́ ni wọ́n ti nífẹ̀ẹ́ gbogbo everywhere ni sáwọn aráàlú míì lè lọ dìbò ń bàdàn wọ́n á ní ẹ̀rọ ẹni ẹ bí ìgbà tó ti lọ jókòó rò ọ̀nà wo ló ń fẹ́ gbà kan discourage ẹ̀ wọ́n discourage èèyàn níbi tó ti ń fún yẹn advice kò ní yí àwọn kan mú yín sọ̀rọ̀ yìí náà báyìí kò ní yí ẹ mú discourage èèyàn ìwọ kọ́ lọ lọ́hùn advice jẹ́ mọ́ limit advice ọ̀gá sọmọṣẹ́ ò lè máa pálàṣẹ fún un tó bá jẹ́wọ́ ló ní iléeṣẹ́ ṣùgbọ́n ìwọ tó fẹ́ advice èèyàn bó ló ṣe mọ̀ sínú advice náà ni àbò oríran pé àwọn tó ń bá a ṣiṣẹ́ wọn ní dìbò fún pé yóò lose constituency ẹ̀ ní tó ń sọ permutation sọnù òtítọ́ ni pé èèyàn dáadáa ni ẹ́ sì jà ń tọ́ ṣùgbọ́n àwọn aráàlú kò ní dìbò fún ẹ kò sọ pé wọ́n lè má dìbò fún ẹ nígbà tí Oríyọmí ó fèsì Oríyọmí wọ́gilé àmọ̀ràn náà tó sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n fáwọn náà lámọ̀ràn bíi náà àìmọye àmọ̀ràn táwọn mọ̀ fi dẹ́rù báyìí àìmọye mo blọ́ọ̀kì ọ̀pọ̀lọpọ̀ wọn ni láìmọye àmọ̀ràn ṣe kíní kan wò ó tó bá ṣe kíní kan tó bá fún mi lámọ̀ràn bẹ́ẹ̀ má bàa fẹ́ rù sí mi lọ́kàn irọ́ ẹ̀rù tí n bá tiẹ̀ ti kófìrí ẹ̀ báyìí àtẹni tó ń sọ máa díjú sí ẹni yẹn ni àwọn advice ló wà wọn fẹ̀rù sí ohun tí mo yé tìjú nìyẹn wọ́n dẹ̀rù bà mí o láyé nígbà tó ń fèsì Oríyọmí wọ́gilé àmọ̀ràn náà tó sì jẹ́ kó di mímọ̀ mọ́yé advice fún Sunday Igboho àìmọye àwọn tí ń pariwo Sunday Igboho lé ní àìmọye wọn ló ti fún advice pé wò ó mọ́ rèé sí olùgbàlà Yorùbá nìsan mọ́ rèé sí olùgbàlà fún Yorùbá máa ń dáàyàn ni o ṣé rọ́ wá ni kì í ṣe rọ́nà o ṣùgbọ́n mọ́ discourage mọ́ fẹ̀rù sí lọ́kàn wọ́n fi ẹ̀rù sí lọ́kàn nígbà tó ń fèsì Oríyọmí wọ́gilé àmọ̀ràn náà tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ọ̀rọ̀ ìtako ní báyìí kò lè mú òun yàbàrà nítorí òun gbàgbọ́ pé òun lè gbé ìgbésẹ̀ fún ara òun máàlù lòun náà ibi tó ń bá dé ìgbésẹ̀ yẹn tó bá fi dá ti yín gan ẹ mọ̀ sọ fún pé kó mọ́ ṣàánú ó ní ẹ má ní wọn kò ní dìbò fún mi ó lè jẹ́ ìwọ gan ló máa tì mí láti gbé igbá àdìbò yẹn lóòótọ́ òun òwò bẹ̀ tẹ́lẹ̀ ó ní mo ní ọpọlọ tèmi n kò fẹ́ gbọ́ irú àmọ̀ràn báyìí mọ́ láyé tí mo bá du ipò kò sí kankan tí yóò ṣẹlẹ̀ yeah I like that máa dúpò tí màá sì borí ẹ má sọ ìyẹn fún mi àwọn ọ̀tá rẹ̀ ni wọ́n lọ àwọn ọ̀tá rẹ̀ náà ránṣẹ́ for me òun sọ fún mi pé n kò lè wọlé kí ni túmọ̀ yẹn sí o mọ ọkàn àwọn èèyàn tó fẹ́ dìbò fún mi ni
ó ń fi àná dájọ́ òní. Oriyomi Hamzat. Má sọ pé wọn à ní dìbò fún mi. Ẹ má jẹ́ pé ìgbà ẹlẹ́jẹ̀ bínú jáde o. Mo ní làákàyè tèmi náà. Gbọ́dọ̀ advice báyìí mọ̀. Má jáde kò sí tó ṣẹlẹ̀. Má jáde má bẹ̀ wọlé. Don't tell me that. I dey choose not to come out. Ẹ sọ mi pé mi ní wọlé. What's the meaning of that? Ẹ lọ láì àwọn tó dìbò ni. Like you are using yesterday to judge today. Olóṣù ẹwà lábọ̀d. Ẹlẹ́kẹ́ tó wà lábọ̀d ló ń bẹ ṣe lómi ẹ̀. Tí Oriyomi Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò. Ẹ kàn ń gbọ́ mi abẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi. Ẹ má fi place me anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú, tí n bá gbọ́ mo ní tinú mi nú, tí ẹ bá advice yẹn tí o bá gbọ́ kò sọ́dọ̀ tá. Ẹ̀sọ́ kọ́mọ́ wọn pè é pé Ọ̀yọ́ ń pe Oriyomi Hamzat irọ́ ni mọ̀dà wọn lóhùn yọ̀rọ̀ ń pa. Ṣé o ní sọ kankan? Ṣé o ti rí àwọn aráàlú àwọn mẹ̀kúnnù wọn lọ́ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe rẹ̀ fáwọn yẹn o. But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò o. Má kan ara rẹ̀ jẹ́ mọ́tà kan gbé ẹ̀rọ ṣèdí ń pẹ́ irọ́ ni. Wo olóṣèlú wọn á ṣe show. Sórí àdúgbò bíi ti àgbègbè ẹ̀ka àdúgbò wa yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station. Torí pé àwọn ẹ̀kọ́ nípa ìròyìn ọ̀dọ́dá ní o, bó ṣe wọ́n àwọn tẹ̀ ń gbúmọ̀ lọ́wọ́ tẹ̀ pé ìyá ìbí ń pa àwọn ìyá ìjọwọ́ yẹn wọ́n á dìbò, wàláì wọn ò ní dìbò fún ẹ. Tó o bá kó dáadọ́ yẹn pé wọn yóò bá Oriyomi Hamzat pátápátá jíde ní ó ti jìyà gan, àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn, ayé àṣàánú wa, wọn ò ní ìdí fún ẹ o. Tó o bá kó dáadọ́ yẹn kó o wọ́n pé ẹgbẹ́lẹ̀ kẹ́ fi ra oúnjẹ kẹ́ ṣe bẹ̀rẹ̀ níjọ́ ìdìbò gan o, wàláì wọn ò ní ìdí. So wọ́n yẹ ká lọ sọ pé aláàjì wọn ń pè irọ́ ni. Ṣé wọ́n yẹ pé ẹ̀yin ṣe nice torí pé ẹ̀yin ti ní radio station ló gbé àwọn tẹ̀yìn ṣe jáde, àwọn ọmọ kan ṣe nǹkan dáadáa gan táwọn yóò tẹ̀ mọ̀. Gbogbo pé ọ̀rọ̀ àdùn tó máa ń pè ojú ayé ti pọ̀ jù ó wà lájọ Oriyomi àwọn fẹ́ẹ́ rí ẹ̀rọ pẹ̀lú sàánù ẹ̀rọ pẹ̀lú ìrọ̀ gbogbo ẹ̀ ó wà so ridiculously ignorant. Wọn ò ní dìbò báyìí pé wọ́n fi Oriyomi Hamzat ó kì í sẹ́ni bẹ́ẹ̀ lẹ́sàkó wọ́n gà nípa ẹ̀mí bí gàdúrà mi ṣe popular tó kẹ́yìn máa ti pé ìbò bóyá jáde ha wọ́n rò pé ayé wọlé ń dìbò Nàìjíríà ṣé gọ́ọ̀fù ní ni gàdúrà ẹ̀mí ó lù síbi sílẹ̀ wà kó máa báwọn yẹn ṣe burú tó àmọ́ sẹ́ni ìkọ́ ọ̀nà padà bọ́ọ̀lẹ̀ àti ìkọ́ pé Oriyomi wọ́n pè é jáde ìlú náà irọ́ ni mọ́ ìdá wọn lóhùn ó lówó tó fẹ́ fún wọn tó bá yẹ lọ́jọ́ yìí APC àbí PDP wọ́n á lọ gbé lọ ṣáì wọ́n á sún bẹ́rẹ́ ẹ pé tọ́wọ́ bí ọjà àkọ́mọ́ṣètò àkọ́mọ́ṣètò àwọn máa ń yẹ lọ́rùn so jókòó jẹ́jẹ́ máa wo bí tí Nàìjíríà lọ tí ọjọ́ tí o bá ti ní sọ́mọ́nì láyé ìṣòwò rẹ̀ bá wọlé ẹ̀ẹ́jẹ́ lórí nǹkan àti wọlé àmọ́ money politics tó play má jẹ́ kó bá ṣe ẹ̀ jẹ́ o má jáde kó o fẹ́ fa ẹ̀lẹ́ṣẹ̀ irọ́ ni àwọn aráàlú mẹ̀kúnnù yẹn làwọn ẹ̀kọ́ dìbò fún ẹ fún ọ ní ìdí láti mo sọ fún ẹ o tó bá wẹ̀ kó gbọ́dọ̀ ẹ̀ má gbọ́. Hello. Ẹ má lọ. Ẹ ṣe sọ̀rọ̀ dáadáa tó n tẹ́ fi parí ẹ̀yẹn ẹ ń sọ̀rọ̀ bí Ọlọ́run n tẹ́ fọwọ́ gbáyà fáàtì mo sọ fún ẹ ẹ ní sùúrù ẹjẹ́ mi náà sọ tèmi èmi náà láìkí yẹn máa advice mi ṣùgbọ́n ṣe é mọ yóò ṣe é ṣe kọjọ́ tó orí tèmi náà báyìí fáàtì mo sọ fún ẹ yẹn o I don't want to believe your fact leave me with God don't judge ẹ má fi mi ẹni tí sòwò rẹ ẹni ó dìgbà sòwò rẹ bá wọlé kí ló tẹ́ ẹni tí sòwò rẹ kó contest ẹni sùúrù ẹjẹ sọ̀rọ̀ it's high time tí màá máa sọ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ like fún anybody tó bá ti come up láti advice mi bí ọmọ kékeré think of my age think of my experience excuse me think of my experience as well ẹ má sọ pé wọn à ní dìbò fún mi ẹ má jẹ́ pé ìgbà ẹlẹ́jẹ̀ bínú jáde o mo ní làákàyè tèmi náà ẹ má gbọ́dọ̀ advice báyìí mọ́ ẹ ní sùúrù ẹ má lò advice yìí ohun irritate me no I will not take that anymore if you want to advise me there is way to advise me no ẹ̀yin kẹ́ dúró mo ẹ̀jẹ̀ sọ tèmi ẹ̀yin kẹ́ dúró ẹ̀jẹ̀ mi náà sọ tèmi ẹ má fi mi wé Gani Fáwẹ́hìnmí ẹ má fi mi wé anybody ẹ má fi mi wé Sowore tí Oriyomi bá lòun ò ní jáde kó ọmọ jáde ni tí Oriyomi Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí yóò dìbò yóò sì wọlé ẹ má fi mi wé anybody you don't know anything you don't ẹ kàn gbọ́ mi lórí rédíò ẹ kàn ń gbọ́ mi abẹ́ rí mi yẹn ẹ má fi. no ẹjọ́ tó bá apologize tó bá bí inú pé bí mo sọ̀rọ̀. ẹ sọ dáadáa rárá what are you telling me. no ṣé ẹni response èmi náà like ẹ ẹ jáde okay good. èmi kò sọ tèmi. má jáde kò sí tó ṣẹlẹ̀ má jáde má bẹ̀ wọlé don't tell me that I may choose not to come out ẹ sọ mi pé mi ní wọlé what's the meaning of that ẹ lọ láì àwọn tó dìbò ni like you are using yesterday to judge today olóṣù ẹwà lábúrò ẹlẹgẹ tó wà lábúrò ló ń bẹ ṣe romi yẹn ni ẹ tó wà lábúrò yẹn bó ti stop ó ṣe romi yẹn now don't think like that next time don't talk to me in that manner excuse me Oriyomi Hamzat what do you think you are telling me it's wrong you want to advise me reasonably be coordinated what are you telling me àwọn olóṣèlú wo ló ràn yín àwọn ẹlẹ́rú ń bà pé tó ń bá jáde wọ́n ní problem what are you telling me. Public analyst Oriyomi I know what I'm doing when I choose not to come out it's not because of your advice excuse me people have been advising me I see the way they are advising me the bá mi sọ pé ẹ jáde o mo sọ fún ẹ ìwọ jáde o who are you to tell me that who are you. ó ṣe mí náà ń ṣe jù bẹ́ẹ̀ lọ pẹ̀lẹ́ lápọ̀ ó lábo ó bẹ̀rẹ̀ dáadáa gbòòyà wa parí mo sọ fún ẹni Oriyomi ò bá ṣe politics náà òun náà wùwà politics ni
bó ṣe bí bíbélì ti wá ṣe sọnù wípé níwà tútù bí àdàbà ṣùgbọ́n bó bá ti ń bá wọn ejò tó bá ti ń bá wọn deal ìwọ náà ní ìwà bí ejò ẹ ń bá fẹ́ join politics ṣẹlẹ̀ yóò náà òun náà ó gbé ìwà politics wọ ni ibi tó bá ti ń náwó òun náà ó náwó ń bẹ̀ kò ní ná ojú àwọn èèyàn advice ọ̀rọ̀ bàbá yẹn dẹ̀ dáa ọ̀rọ̀ gidi ló fi bẹ̀rẹ̀ ó sì wà ó sọ fún ẹnìyẹn ó tún lérí èmi náà ń sọ pé ó lè jò lóṣèlú ẹ̀rù ti ń bà wọ́n nígbà tó ti ń rí ọ̀yọ́ ń gbé ó lò jò lóṣèlú kan ló ti wá. mi dùn jàre ṣé ẹ rí ìmọ̀ràn dá ṣùgbọ́n tó bá ti wá ń fún àwọn èèyàn wà kan ní nǹkan o ẹ má jà tán wọ́n wà kan ní nǹkan o wọ́n á máa fún ẹ láwọn ìmọ̀ràn kan pé kinní kan wọ́n máa gbé ẹ̀ wọ́n máa ṣe kinní kan wọ́n máa ṣe ọ̀rọ̀ kinní kan wọ́n fún mi mọ̀ràn tó bá tiẹ̀ ti mú bẹ̀rù èmi máa wá kinní yẹn mo máa look out fún ni nínú ọ̀rọ̀ anybody tó bá ń bá mi sọ̀rọ̀ ó wà máa bá mi sọ̀rọ̀ ó fẹ́ gbà mí mọ̀ràn good mo máa gbọ́ ìmọ̀ràn gidi ìmọ̀ràn gan ni mo gbọ́ dé ibi tọ́lọ̀ ń gbé mi dé lónìí àwọn èèyàn sì lè jẹ́rìí sí yá wákàtí ẹwà mú ní wọn láìkí mọ́ dárúkọ wọn wá ti pè mí báyìí pé Ọ̀gbẹ́ni Bobby bí tẹ́ ń sọ̀rọ̀ lọ ẹ bá ṣe báyìí ẹ bá ṣe. bẹ́ẹ̀ tí máa jà wọn kan wà tó yẹ kó wọn ní sọ bẹ́ẹ̀ wọ́n á tún wá máa kẹ́rù pa ẹni ibi náà máa jẹ́ káwọn èèyàn rí tiwọn. téèyàn bá fẹ́ ṣe project gan ìyẹn máa ṣe analysis ó ní nǹkan tó ń pè ní SWOT analysis acronyms ni SW 0T SWOT SWOT you say 0 SWOT SWOT analysis S yẹn stand for strength W bẹ́ẹ̀ ó stand for weakness agbára àti ibi tó ti lágbára O tó tẹ̀lé ó stand fún opportunity T tó kẹ́yìn ẹ̀ ó stand fún threat sẹ́rí threat yẹn tó o bá fẹ́ ṣe project wàá jókòó wàá fi measure kí ni mẹ́rẹ̀ẹ̀rin yẹn wàá fi ṣe yardstick tí wàá fi measure bó o ṣe fẹ́ tí bí negative méjì wà nù ẹ̀ positive méjì wà nù ẹ̀ strength positive ni opportunity positive ni weakness àti threat àwọn yẹn ni negative so negative méjì versus opportunity tó bá wá wẹ̀ tó gbé sórí scale tí positive yẹn tí strength yẹn àti opportunity yẹn tó bá pọ̀ ju threat yẹn àti weakness yẹn lọ dáwọ́lé project tó fẹ́ ṣe yẹn fọwọ́ sọ̀yà kó dáwọ́lé ní tó bá tẹ̀yìn ẹ̀rọ nígbà yẹn bóyá o ṣe mistake gbà á mọ̀ yẹn wọ́n ń ṣayé nìyẹn wọ́n á ṣe pé èèyàn kan wà mọ́ sọ àsọ́ọ́lẹ̀ burúkú mọ̀ ṣe kínní eléyìí àwọn tá a ti lọ kérúbù rí tán ti yan ìgbélé fún wa nígbà tá a wà kékeré wẹ̀wẹ̀ odò ṣe léyìí mọ́ lọ ibì kan mọ́ ṣe kìnnì gbó yálà jára wa mi ò sọ pé kérúbù ìran kérúbù dá o ṣùgbọ́n wọ́n máa ṣe ìgbà míì tó bá lọ bí tí òye ó lọ wọ́n lè ní ọmọ ìwọ tó jẹ́ báńkà tó bá wá jáde bó ló sì fẹ́ jẹun. This life is not about ìran nìkan o gbà míì gan Ọlọ́run ó fi hàn ọ́ tó jẹ́ pé yọ̀ọ́ ń retí pé bóyá wọ̀gbọ́n gbà pé bóyá òyìn sọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ ni wípé gbogbo ọ̀ràn tán bá rí sí ọ gbogbo advice tán bá ń fún ọ mọ̀ jẹ́ kán fi tó bá ti rí bẹ̀rù ń bẹ̀ kò sọ lọ́n bẹ̀ tó bá ti kó fi rí ìbẹ̀rù tó fẹ́ fi ìbẹ̀rù tó ti rí pé ìran ìdá lóòótọ́ àwọn ìran sí ẹ lọ ẹ má ṣe léyìí o ẹ má rìn sí bíi lọ́jọ́ mélòó ẹ má ṣe o torí n táwọn ń wò yìí kò dáa o kìnnìkan tó bá wá béèrè lọ́wọ́ ẹnìyẹn wípé kí ni ọ̀nà àbáyọ tó bá ti ní èmi kàn ní sọ fún yín ni o kò sọ̀nà àbáyọ ṣáàgbọ́ tí ẹ̀mí ń sọ o ti mọ̀ pé rọ́ ló ń pa ó fẹ́ dẹ́rù báyìí gbọ́ bàbá ọba Solomoni oníṣẹ́ tó bá ti fẹ́ gbowó lọ́rọ̀ àwọn ìjọ òun ló mọ́ rí ìran kú sí wọn kò sí ìran kan tán rí sí ọ tí ò sí solúsàn rẹ̀ nínú Bíbélì bí ìgbàgbọ́ rẹ̀ bó bá ṣe gbé e mọ́ sí àìgbọràn mọ́ dẹ́jà ṣùgbọ́n báyìí mi inú rẹ̀ sọ̀rọ̀ tó bá ní o ṣe tó ṣe làkìtìyàn ṣe. So bọ́sẹ̀ mọ́ sí nǹkan náà ọ̀gá mi pè mí ní ẹjọ́ wo ó sẹ́ni mẹ́sẹ̀jì sí mi ó ní wá sí nǹkan kan kí ní ìròdẹ̀ wù mí ṣe ní òdẹ̀ lọ́sàn bí tí mo ti ń rò lọ́wọ́
ẹ̀mí yẹn kàn sọ fún mi ni pé send message sí pé I don't want to do it. Odidi president pátápátá nínú iléeṣẹ́ wa àṣé ẹ̀mí Ọlọ́run ní bá mi sọ̀rọ̀ tí mo sì ti recognize ẹ̀ lẹ́mí kan náà sáré dé wo náà bá lè report ẹ náà bá ṣe kinní kan mo ti rí pé ìyẹn ti fẹ́ mọ̀ bà mí lẹ́rù mọ́ àgbà eléyìí bẹ̀rù eléyìí ó sọ kò dẹ̀ ràn mí mọ́ ó dúró ń bẹ̀ pé wá wù ẹ̀ pé ó ti mo kàn dájú ni fẹ́ wẹ́n tó fẹ́ report mo sọ náà nù mo sọ báyìí ó sì rí bẹ́ẹ̀ kò pè mí sí mọ́ mọ bọ́lọ̀ ń ṣe ń bọ̀ ṣiṣẹ́ mọ bọ́lọ̀ ń ṣe ń bọ̀ rìn ara tí ń kó Sunday Igboho yọnu kò sírò advice tó bá tẹ̀lé gbogbo advice gbogbo wa advice táwọn ò fún advice ẹlòmí ò fún advice tí wọ́n ò fún advice tí wọ́n ò fún wo òun gan ti kábàámọ̀ rẹ̀ ṣùgbọ́n yóò gbé gbogbo ẹ̀ yóò gbé sílẹ̀ yóò wá tọ̀ Ọlọ́run lọ pé ìwọ Ọlọ́run kí ló fẹ́ kí n ṣe ntọ́lọ́run bá sọ ní ó ṣe yóò dáa fún àwọn ohun oníkẹ́ mọ́ advice èèyàn o èmi náà mọ́ advice àwọn èèyàn ṣùgbọ́n èmi kì í advice èèyàn láti play role Ọlọ́run nínú ayé èèyàn advice tí máa sì fún ọ ó bá ti di wọn even kí n rí nǹkan sí ọ ẹni tí wọ́n ríran even kí n rí nǹkan kan gan tó jẹ́ tẹ̀mí tó bá yẹn lẹ́rù wọ́n ti sọ fọ́lọ́run wípé Ọlọ́run tó fẹ́ ń jẹ́ iṣẹ́ ìfún arábìnrin ẹni tó bá ti ní jẹ bóòlù ló ṣe fẹ́ kí n èmi máa ń béèrè nǹkan lẹ́sẹẹsẹ bóòlù ló ṣe fẹ́ kí n jẹ èmi ò fẹ́ gẹ́sẹ̀ ẹ̀rù o bó bá ní èrè jẹ́ ẹ̀rọ ọ̀bẹ ẹ̀ wọ́n jẹ tó bá ní wọ́n rán wọn kàn fi hàn ni tó bá sì ní tó bá sì wọ èmi náà wá bíbélì ẹsẹ̀ bíbélì tí wọ́n fi gbé lẹ́yìn pé mọ́ bẹ̀rù mo ní ní ìtumọ̀ sọ fẹ́ni ẹkú mọ́ bẹ̀rù ó sì ṣiṣẹ́ wọ́n jẹ́ kí èèyàn kankan dẹ́rù bọ̀ tó ti yẹ á pàdé lọ́la láṣẹ Olódùmarè ìbà aláyàbí ìbọn Ọlọ́run ní gbogbo nǹkan tèmi n ò mọ nǹkan kan Ọlọ́run la gbẹ́kẹ̀lé mi á pàdé lọ́la God bless you and I love you bá a pín kó kálí kó kákó bàbá wa Oríyọmí Hamzat Ọlọ́run bá ti ní ẹsẹ̀ ní kẹ́ẹ̀ṣe